mo tún kì í káàbọ̀ lónìí nínú ìròyìn ọlọ́mọlú ọlọ́mọlé ọlọ́mọ orílẹ̀-èdè níbi tọ́mọdé ti mọ ọwẹ́ta tí ń bá gbà jẹun ojú fèrèsé láti ń yọjú o lábala lérèfé náà la yọjú sí bó la yọjú sí lọ́dọ̀ Davido láti ìjẹta sí àná tí Davido ti sọ̀rọ̀ lórí wípé ẹ̀jẹ̀ Igbo ló wà nínú san ara òun tó sì jẹ́ wípé ó jẹ́ ká mọ̀ pé mọ̀mọ́ òun pé ọmọ Igbo ni èmi ò tiẹ̀ mọ̀ àwọn èèyàn wa ń bì ló sì ń sọ fún mi pé mọ̀mọ́ rẹ̀ Igbo mọ̀ ni ó nítorí ẹ̀jẹ̀ Igbo àwa náà ní lóòótọ́ ni mọ̀mọ́ rẹ̀ ló dẹ̀jẹ̀ sí lójú ló dẹ̀jẹ̀ sí lára tán fi bí ẹ̀jẹ̀ Igbo náà ni bó ti jẹ́ wípé ilé bàbá ni ọmọ mọ́ kílèmù ṣùgbọ́n ìyá ṣe púpọ̀ lọ́rọ̀ ọmọ bí DNA bàbá bá fèèlì lára ọmọ tí ìyá ò gbọ́dọ̀ fèèlì nítorí ẹ̀yà gangan ó ní ìpilẹ̀ṣẹ̀ òun lórísun ọmọ nígbà tó ti wá sọ̀rọ̀ ìlànà èèyàn ti wá ń jáde wípé ó jọ bẹ́ẹ̀ lára rẹ náà ìwà wọn wà lára rẹ nítorí ẹ̀ níwọ náà sì lọ fẹ́ Igbo ṣùgbọ́n mọ̀mọ́ kan tó jẹ́ lẹ́kítọ́rà ti wá jáde wọ́n wá sọ̀rọ̀ síta wọ́n tẹnu àbùkù bá Davido wípé ìwọ gan jọ àwọn àjòkúta mọ́mú mi lẹ́kítọ́rà sì ni mọ̀mọ́ yìí nìkan náà àwọn yunifásitì Nàìjíríà náà bá sọ wọ́n ní of course you are wọ́n ló ń hùwà bí wọ́n ní wà Igbo ó ń jẹyọ nínú ìwà rẹ̀ wọ́n sọ pé àwọn tàwọn o wọ́n ní ẹ̀jẹ̀ Yorùbá ni ó ń sàn nínú san ọrùn nínú san ara àwọn gbogbo san tó wà lára àwọn lẹ́jẹ̀ Yorùbá ní 100% wọ́n ní kò sí àmúlùmọ́lá kò sí dáìlúùtù kò sí àdàpọ̀ rárá wọ́n ní kì í ṣe Igbo lọ́kọ àwọn kì í sì ṣàwùsá ọkọ àwọn náà Yorùbá ni nídìí èyí gbogbo ọmọ tán bá bí ọmọ Yorùbá ní wọ́n láwọn ò sì kọ́ táwọn èèyàn máa sọ wọ́n láwọn ò fi tẹnu àbùkù bá ìran kankan àwọn ò sì ṣe ọ̀rọ̀ ẹlẹ́yàmẹ̀yà rárá wọ́n ní ṣùgbọ́n àwọn kan sọ táwọn fẹ́ràn oníkálukú náà lè sọ tiẹ̀ gẹ́gẹ́ bí Davido bó ṣe ní freedom láti sọ tiẹ̀ tó sọ wípé ẹ̀jẹ̀ Igbo ní ràn nínú san òun pé ṣé bí bàbá rẹ̀ ṣé bí Yorùbá ni ṣùgbọ́n àwọn o wọ́n láwọn ò tàbùkù Davido ṣùgbọ́n táwọn o wọ́n ní Yorùbá ń tààràtà rẹ̀ gbọ́ ẹ̀yìn ń kọ́ sí Yorùbá lẹ́yìn náà 100%. àwa náà fi tàbùkù èèyàn kankan ó ti ń dé ìkórìtà tí oníkálukú ó fi máa fira rẹ̀ hàn tí ó mọ̀ fi DNA rẹ̀ hàn yìí ṣe kéèyàn rè ṣe DNA táwa ní nínú ọmọ tó bí 50% Haúsá àbí 50% Igbo àbí no kò ìwọ tó bá fẹ́ jẹ́ Yorùbá kúkú jẹ́ Yorùbá ń tààràtààrà ọmọ tó bá bí náà kò jẹ́ Yorùbá wọ́n sọ wípé kéèyàn mọ́ rè nífẹ̀ẹ́ àjèjì o àníkọ́ ọmọ rè fẹ́ ní tó bá wù ọ́ ṣùgbọ́n rò dáadáa o rò kó tó ṣe ohun tó máa ń fà tí bí ìgbà téèyàn bímọ GMO ni ẹbí ìgbà téèyàn bímọ GMO ni torí yóò mú lára bàbá yóò mú lára ìyá n tó bá sì mú lára ẹni tó lọ fẹ́ láti àtìta tó bá ti pọ̀ ju ti ìwọ tó wá láti ilẹ̀ Yorùbá lọ a jẹ́ pé tí ẹ bọ̀ ọ̀nù wo bọ́mọ rẹ bá rìn sí wàwù tó ń wùwà bí Igbo tàbí tí ń wùwà bí Haúsá ó ti dé ìkórìtà yẹn bá a bá gbòmìnira tán tó ní kálukú lọ lọ́tọ̀ọ̀tọ̀ wá lè fẹ́ tó wù ọ́ nígbà náà yóò fojú hàn gbangba wípé ìlú òkèèrè ló ti lè fẹ́ ọkọ tàbí ló ti lè fẹ́ aya yóò kàn dàbí ẹni tó rè fóyìnbó ní ìsìn ojú bá náà lọ. ó dáa ní báyẹn jẹ́ àtàrà ṣàṣà dé ọ̀dọ̀ arákùnrin ìrìn àbúrọ̀dù ló wá o ó máa ń fowó ránṣẹ́ sílẹ̀ wá gbọ́dọ̀ àdàgbò ẹ̀yìn tẹ̀wá ní diaspora o wọ́n ń jí owó àwọn èèyàn ní báńkì o wọ́n ń jí owó àwọn èèyàn gan ni o gbogbo ọ̀nà àìtọ́nù ròyìn lónìí ẹ gbọ́ bí ọwọ́ ṣe bá àwọn mẹ́ta kọ́ ni wọ́n àbí mẹ́rin àbọ̀jú bẹ́ẹ̀ lọ àṣàgbọ́nú àkójọpọ̀ ròyìn lónìí tí ọwọ́ EFCC bá àwọn ọlọ́run lónìí wọn tí ì rí owó yẹn jí wọ́n ti ń lẹ̀dí àpòpọ̀ pẹ̀lú àwọn òṣìṣẹ́ báńkì ọwọ́ àwọn manager yẹn ò mọ́ o ọwọ́ àwọn òṣìṣẹ́ báńkì ò mọ́ o mọ́kòwó rẹ̀ rèé fi jógèlè dé owó inú snow owó inú ooru tún ti ń dé ní ìsìn ooru inú tó tún ní humidity nínú ìwọ wàá ṣe wàhálà ó wàá rè mọ́ àwọn kan mọ̀ ńlá owó rẹ̀ Nàìjíríà ni wọ́n ní arákùnrin ti kú wọ́n bá rè é ṣe gbogbo sabuké tán mọ́ ṣe wọ́n bá kọ wíìlì rẹ̀ wọ́n ṣe next of kin wọ́n lọ sí kóòtù àti ìmọ̀ kóòtù tán lọ ní ìsìn tán ti rè é ṣe affidavit àṣírí ti wá tú lọ́gbẹ́ni bá padà dé ló bá dé báǹkì rẹ̀ ní bá ní ẹbú yẹpẹ̀ wá àkúdá àyà ni o wọ́n ló ti kú o wọ́n ló ti kó lò ń bo ẹ bá ń kówó òun ẹ̀ ń ṣeré àbẹ́ ìṣàwàdà sí comedy skit ni wọ́n ní lọ́rọ̀ kan náà bá kó gbogbo òwe jáde tán fi gba owó òun jáde tá a lè léyìí tó gba owó òun kì í mọ̀ ṣeré kì í ṣàwàdà o ẹ ṣọ́ra yín o sórí tán bá ti mọ̀ pé wà ń lo òyìnbó tó ń fowó ránṣẹ́ àìmọye àwọn èèyàn lọ́dọ̀ tí wá ń bì náà tiẹ̀ ti kábàámọ̀ náà ti gé kábàámọ̀ jẹ tó jẹ́ wípé wọ́n wà sórí ẹ̀rọ ayélujára wọ́n wà mọ́ ebi kan ló lọ sí Bẹ̀rẹ̀kẹ̀tẹ̀ family lọ́jọ́ sí láti Italy bì náà ní tẹ́ bá mọ iye owó rẹ̀ tán kó jẹ ó jẹ́ ṣọ́ra rẹ̀ dọ́là fìdí jálẹ̀ ó fẹ́ sáré fowó ránṣẹ́ sílé ó fẹ́ sáré wo ẹ̀rín ẹ̀ ń pa mí ẹni tó mọ̀ rí ní ó claim owó rẹ̀ bọ́ọ̀ bá ṣọ́ra rẹ̀ crime náà lọ Nàìjíríà wọ́n sì scam àwọn èèyàn yìí sí àwọn ìwò nìkan náà scam ẹ̀jẹ̀ agbọ́rọ̀ lẹ́nu arákùnrin.
2023. Now they move all the money. Say I don't die. First, don't come claim the money. Don't they who can claim the money now? No, what you mean? As I can't say me they print the account when the money enter. May they give me the name who take the money. They say don't get that to ask them. Then they investigate them. I'll go with you. I'll make public. I'll go with you on Monday. Okay, sir. Thank you, sir. I'll go with you. If I don't go with you, my people are in Lagos. They will go with you. Sir. You cannot be going alone, so that they will know how serious the matter is. Very, very serious matter. No. Okay, sir. Thank you, sir. You put money for account, so you travel. Before you come back, 150 million wipe out from your account. In a year, I put minimum. Yes. I put maybe 4 to 5 times for the bank. If they put money for the bank. If person, for example, now send me who constantly put money for the account. Well, no problem. We'll handle it. Thank you, sir. Thank you. I will just do a draft of what happened. Then I'll make it public. I will send it to also the chairman too. Then on Monday we'll go together. I'm already recording our conversation. Okay, this is very important. Thank you, sir. Thank you. No problem. All right, now take the one that paid to me is with me here. They even accept the money is there. There's someone came to claim that I'm dead. I've took the money. They will provide. ó náà lẹ́sìn bọ́ yẹn o 100 million ló wà ní àkáǹtì ẹ̀ ó ní ó kéré ju ẹ̀mẹrin sí ẹ̀márùn lọ́dún ló mọ́ sẹ́ǹdì owó síbẹ̀ òun fi ń ṣe savings ó ní àfi bí wọ́n sọ fún òun wípé wọ́n ti wá claim ẹ̀ pé wọ́n lòun ti kú wọ́n sì wá sọ mí ti gbogbo sábùké lòun wá ní ẹ̀yin náà gbọ́rọ̀ nù tẹ̀ ń sọ ṣé tóun bá kú ṣé ẹ̀ rí pé òun máa ń fi owó síbẹ̀ ní orúkọ òun ní sì máa ń reflect wípé òun lòun sẹ́ǹdì owó síbẹ̀ directly mo ní ó lè mọ́ reflect orúkọ rẹ o ó lè mọ́ reflect orúkọ rẹ̀ àfi tó o bá ní domiciliary account kì í sì ṣe domiciliary account bá a ṣe ń gbọ́ domiciliary account ni ó kárí orúkọ rẹ̀ tí ó fi hàn wípé láti abroad ló ń sẹ́ndì owó sórí gbogbo àwọn app tó wọ́n lòun kì í ṣe orúkọ rẹ̀ ni wọ́n ń sọ ò lọ béèrè lọ́wọ́ àwọn tó ń sẹ́ndì owó sí o tàbí kó o lọ wo ìkànnú àwọn dítèlì bóyá tó fi sẹ́ndì owó last lọ wò nínú báǹkì rẹ̀ ó rí ẹni tí wọ́n fi ó rí nọ́mbà nàìjíríà nọ́mbà mi ń bẹ ó rí orúkọ ẹlòmíì gbogbo àwọn tẹ́ ẹ rí tí àwọn tó ń lo app tó fi máa ń sẹ́ndì owó sí nàìjíríà wọ́n máa ń ní àwọn tí máa ń bá wọn fi owó sí àkáǹtì èèyàn nàìjíríà ni o táwọn ó gba owó yẹn wọ́n ní àwọn tí máa ń bá wọn ṣe wọ́n ní partner àmọ́ partner àwọn àmọ́ bá ṣe jẹ́ kọ́lọ́ mọ̀ jẹ́ kéèyàn rákòbá gan látàrí áàpù téèyàn fi ń sẹ́ndì owó torí tán bá lọ involve nínú tí ò yẹ kán involve for example bóyá terrorism àbí nǹkan kan wo ọlọ́run mọ̀ jẹ́ kéèyàn rogun torí orúkọ èèyàn ó wà ní database èèyàn pé èèyàn ń sẹ́ndì owó láti bí kọ́lọ́ mọ̀ yẹn kéèyàn rákòbá nítorí ẹ̀ àmọ́ wọn àárí áàpù orí online náà gbogbo àti ń lé áàpù kiri tí owó ẹ̀ bá pọ̀ jù la máa ń lé kiri á tún máa ṣe promotion rẹ̀ ẹ̀yin ẹ kàn lọ wo dítẹ́ẹ̀lì náà ẹ lọ wò ẹ mọ̀ ní Bobrisky ló ń sọ ẹ lọ wo dítẹ́ẹ̀lì gbogbo tẹ̀sán látòrí tap ní o àbórí Remit ní o gbogbo tẹ̀yìn bá ń lò ẹ lọ wo dítẹ́ẹ̀lì yẹn ẹ rí i pé wọn kò ní sọ̀rọ̀ ibi orí app wọn ń bí tẹ́ fi sẹ́ǹdì ẹ̀ ní dítẹ́ẹ̀lì yìí máa wà ṣùgbọ́n tó bá máa fi wọnú àkáǹtì yín Nàìjíríà orúkọ ẹlòmíì ló fowó síbẹ̀ o mi sọ tèmi o ṣùgbọ́n àjọ ń lò náà ní o ẹjá kò ń bí ẹjá afurasá ẹjá dọ́dọ̀ ọmọkùnrin àti ìyá rẹ̀ mọ́mọ́ rẹ̀ ní òun bí ní question kan wípé só lè fẹ́ irú obìnrin bíi tòun ẹjá gbòòsì tó fún ìyá rẹ̀ ẹ̀yin mọ̀mọ́ ẹ̀yin náà mọ̀ bí àwọn ọmọkùnrin yín wípé tọ́lọ́mbà taari ìyàwó bíi tiyín bí oníwà bíi tiyín sí wọn ṣé wọ́n lè fẹ́ kẹ́ ẹ gbòòsì tán fún yín. David, can you marry a woman like your mother, like me? Can you marry a woman that behaves like me? I can actually go like you are intelligent, you are smart, you're beautiful. But you're a giver, but you're very masculine. You're too stubborn. I don't understand. You're too stubborn for me. David, I'm still stubborn for you. Yeah. How? So you don't pray for a woman like me? Not really, yo. sẹ́yìn náà ti gbọ́ èsì ìyá rẹ̀ lanú lẹ̀ ní ó dẹ̀ já sáré dé abẹ́ bíríìjì yóò ibi ìfẹ́ jọ ó fẹ́ jọ Abẹ́òkúta n ò mọ̀ ṣùgbọ́n kì í ṣe àdúgbò làwa fi hàn yín ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ tán fi pa ọmọ kan lánàá nìbàdàn tó lọ ṣe wáyẹ́ẹ̀kì tí bàbá rẹ̀ ń sá fún ọlọ́pàá ẹ wá wo ẹlòmíì tún lélẹ́yìí o wọ́n ní ká tún fi lé hàn yín o ọlọ́run ò ní iṣẹ́ mi wá légbodò lọ́wọ́ àwọn ọlọ́pàá wọn ní bá wa kẹ́dùn wọ́n ní tẹ́ ẹ bá rí wọn ẹ dúró
wọ́n ní gbò jẹ́ pààrin ìgboro náà ti ń da yín dúró pátápátá wọ́n á ní kẹ́ ẹ nìṣó station tàbí kí wọ́n ní kẹ́ ẹ mówó wá wọ́n ní ẹ dúró ẹ worú eléyìí tẹ́lẹ̀ tún ṣe ní ìsìn tọ́lọ́pàá yẹn bá rí rìlíìsì ìbọn àbọ̀tà àbọ̀ ńkọ́ ẹ wò àwọn ọlọ́pàá ló ní mọ́tò funfun yẹn o hàn ní o bó bá tún lè rí èyí ìbọn ńkọ́ ẹ jẹ́ àmọ́ sọ́ra wa àwọn ọlọ́pàá yóò gbàgbọ́ ìbọn tán kó lé wọn lọ́wọ́ wọn rèé èèyàn Boko Haram ló yẹ kán rèé fèsì ẹ jẹ́ kó bẹ́ẹ̀ jẹ́ àdọ́dọ̀ Àpábíò fọ́nrán yìí ti ṣẹlẹ̀ láti 2022 nígbà tí àwọn EFCC tán fẹ̀sùn kàn wọ́n wípé wọ́n jáwọ́ ilé ìkànnú àwọn gómìnà ìjẹta gómìnà ex gómìnà sá Okorota àwọn èèyàn wá ń replay ẹ̀ mo ní èmi náà ó replay ẹ̀ bóyá yóò tiẹ̀ wọnú àwọn EFCC pẹ̀lú báwọn yẹn ṣe ń fẹ̀sùn kàn wọ́n wípé bọ́ ṣe arrest àwọn èèyàn wọ́n arrest VDM náà bí wọ́n ṣe arrest ẹ̀ lẹ́nujọ́ mẹ́ta àwọn èèyàn láwọn ò fọwọ́ sí kí ló dé tí wọ́n ṣe báyìí ṣùgbọ́n àgbọ̀n kankan mọ́ láti ìgbà tí Àpábíò ti sọ̀rọ̀ ẹ bá yín ohun rẹ̀ òkè ẹ jẹ́ àgbọ̀n tí ń sọ náà bóyá yóò jẹ́ kí EFCC tún gbọ́ràn. I don't see how the EFCC will go and arrest a former governor and come through the rooftop as if they are taking Pablo Escobar. And for you, that is investigation. Because outside this country, sometimes they can follow somebody for 5 to 10 years until they establish evidence before they invite that person. But they keep embarrassing people's children, stigmatizing people because they had the opportunity to be in public office. And even within the FCC, properties that you recover, monies you recover are stolen. People's properties that are supposed to be in your care are stolen and sold out at ridiculous prices. Properties worth 5 billion are sold for 300 naira because it is EFCC. So for me, I don't EFCC, I have my own opinion about it. Ó náà lẹ́tí gbọ́ lẹ́nu Àpábíò yẹn o sẹ́ẹ̀rí ní tó fa fídíò yìí gangan táwọn èèyàn tó fi wú síta láti 2022 ọdún mẹ́ta lẹ́yìn ìgbà tó sọ̀rọ̀ yìí ó ní àbá tí wọ́n tún ń dá lẹ́gbìmọ̀ aṣòfin látànà wípé fẹ́ mọ̀ iye ọwọ́ EFCC wò gbogbo owó tó ń gbà lọ́wọ́ àwọn tí wọ́n fi ẹ̀sùn kàn eléyìí tán ti ẹ̀sẹ̀ gbà lọ́wọ́ Emefiele kì í ṣowó dúkìá ni àmúfọ́nrán rẹ̀ bọ̀ nínú àkójọpọ̀ ròyìn lónìí bí wọ́n ṣe handover ní sáìtì yẹn gangan òun ló wá ń dùn àwọn sínétọ̀ wọ́n nítorí ẹ̀ wọ́n ní Àpábíò ti sọ̀rọ̀ in 3 years ago wọ́n ní ìsìn tán á fẹ́ mọ̀ mú lè ríṣẹ́ lórí ọ̀rọ̀ yìí wọ́n ló ń dùn wọ́n bọ́n ṣe ń rí FCC àwọn náà wá ń wò wípé FCC náà ṣé ẹsẹ̀ mọ̀ ní láti 3 years ẹ̀ ṣe nǹkan kan o 2002 ẹsẹ̀ mọ̀ níwé EFCC náà bọ́n ṣe máa arrest èèyàn bọ́n ṣe ń ṣe pé kò bójú mu wọ́n kò dáa bọ́n ṣe ń ṣe fáwọn ọmọ kò dáa pé kò bójúmu rárá ẹ wà rí nǹkan kan sọ ẹ̀yin náà lẹ approve budget fún ọ ẹ ti pè wọ́n ti appear before you o nínú ọdún yìí o ẹ sọ nǹkan kan tó já o torí ẹ̀ làwọn èèyàn ṣe rán létí báyìí wípé sẹ́nu EFCC ń bí ọ ni bẹ́ẹ̀ bá rí àwọn àṣemọ́ṣe tán ń ṣe kí ló dé tẹ́ gbé gbèsè láti 3 years ago àwọn ọmọ Nàìjíríà mọ̀ rántí nǹkan wọn ìgbàgbé gbò jẹ́ pé àwọn náà kó níbi táwọn olórí wọn yàgbẹ́ sí ọwọ́ wọn ní rùn. Níbẹ̀ yìí ẹjẹ́ fún yín lọ́dẹ̀tì lórí ti Natasha sẹ́nitọ́ Natasha ọ̀rọ̀ pèsè jẹ́ ọ̀rọ̀ díhun ọ̀rọ̀ ti bẹ́yìn yọ o ẹni tí ò kàn ó ti ń rà ń bẹ̀ báyìí o ẹni tí ò jẹ́ ń bẹ̀ náà ti ń bi tó jẹ́ o wọ́n ní ìjọba àpapọ̀ gangan báyìí náà fẹ́ bá Natasha ṣẹjọ́ mu ni ní àwọn ọmọ Nàìjíríà bá ń bira wọn pé kí ló kan ìjọba àpapọ̀ ń bẹ́ẹ̀ gbọ́ ná àbí etí àwọn ń gbọ́ àgbòyà bí ẹ̀kọ́ làwọn ń gbọ́ ni mo ní kì í ṣe ẹ̀kọ́ mo lẹ́yìn ò mọ̀ pé ní tó bá ojú ó bá imú ẹ̀ka àjọba kan náà ni wọ́n tabà ìjọba níjọba ń jẹ́ àti judiciary o àti legislator o àti àwọn executive o àwọn náà make up ìjọba odidi ẹyọ kan Nàìjíríà tó ń jẹ́ federal government wọ́n ní abalajọ ta ló wá gbé ẹjọ́ lòdì sí Natasha o wọ́n ní Attorney General of the Federation ni wọ́n ní Nigerian government ti file criminal charges náà tún pé against Senator Àpábíò àpótí Uduaghan wọ́n sọ wọ́n ní Senator Àpábíò Uduaghan tó fi ẹ̀sùn kan Àpábíò àti Yàyà Bello àti Kogi gọ́vnà Kogi wípé wọ́n fẹ́ pa òun wọ́n wá ní Federal High Court l'Abuja ni wọ́n ti fáìlì kéèsì yìí o lórí ọ̀rọ̀ tó lọ sọ ní Channels TV wọ́n ní wọ́n sì tún bí ó tún sọ wípé I stand by what I said òun mọ n tóun sọ ó tiẹ̀ tún sọnù ọ̀rọ̀ rẹ̀ wípé táìmù kan báyìí wọ́n fẹ́ dènà dóhun wọ́n rò pé òun lòun ó wà ẹ sì mọ̀ pé ńgbà náà wọ́n rèé ṣe ọṣẹ́ nílé rẹ̀ nílé bàbá rẹ̀
tó sọ wípé wọ́n rò pé òun lòún máa wá nígbà ilé akọ nígbà ìtùnú. Wọ́n ní ìgbà yẹn ló sọ̀rọ̀ yẹn. Wọ́n ní nísìnyí wọ́n ní federal government gangan ló wá sọ wípé ó tàbùkù ìjọba pé ó fẹ́ fa ìjọba wálẹ̀ pẹ̀lú ọ̀rọ̀ rẹ̀ pé ó fẹ́ bà reputation ìjọba Nàìjíríà jẹ́ pé according to section kìnìkan of 1999 constitution as written in the kìnìkan wọ́n ní we hereby ìlẹ́jọ́ criminal cases ni. ṣùgbọ́n jẹ́rìí ọmọ Nàìjíríà ìjọba Nàìjíríà ni wọ́n ń tàbùkù wọn ní ẹ sáfẹ́ fa arábìnrin wálẹ̀. ṣùgbọ́n àmọ́ wo èsì tí àpótí ìdúràgà náà tí ó fún wọn o torí ẹjọ́ ti wá pọ̀ nílé ẹjọ́ báyìí àti ìmọ̀ ilé tí wọ́n kọ́kọ́ bẹ̀rẹ̀ tán mẹ́nulé àwọn mẹ́ta ló ṣàpè ìdúràgà lẹ́jọ́ mi báyìí o àpótí ìdúràgà àwọn mẹ́ta ló pè ọ́ lẹ́jọ́ o Federation of Nigeria àti Akpabio àti gómìnà Kogi. ṣùgbọ́n àwọn ọmọ Nàìjíríà wá ń dá ìjọba wọn lẹ́kùn wípé ẹ tún borúkọ yín jẹ́ sí ni mọbi tí Uduaghan ó tún gbà lọ tí ó tún rí ìròyìn lẹ́jọ́ wọ́n fẹ̀sùn kan odidi nọ́mbà 3 sọ nǹkan kan sí ṣùgbọ́n ẹ̀sùn míì tó tún wá jẹyọ kì í tí ẹ sí ẹ̀sùn pé ó fẹ́ mọ́ sásùsẹ́wà rẹ̀ lélẹ́yìí o ẹ̀sùn pé wọ́n fẹ́ pa òun lélẹ́yìí o sọ nǹkan kan nígbà tí ó fẹ̀sùn kan wípé ó fẹ́ sásùsẹ́wà òun ṣùgbọ́n lélẹ́yìí ní ìsìn kí àpótí Uduaghan náà ní ẹ̀rí o tóró sọ bí ìgbà tó jẹ́ wípé kámẹ́rà wà níbi tó ti mú wọn pé wọ́n fẹ́ pa òun gangan ni ṣùgbọ́n òun náà ti sọ pé ìdí tí ó lè yí mọ́ ìdí tí wọ́n ṣe mọ̀ pé wọ́n withdraw security agent ẹ̀ ó lè ní bóyá torí pé nígbà tán withdraw security agent òun náà ṣe fẹ́ pa òun náà sì ti kọ́kọ́ petition IG tẹ́lẹ̀ olórí àwọn ọlọ́pàá Nàìjíríà àwọn àmọ́ òbí tí ẹjọ́ yìí ó yí sí ń yí àmọ́ ibi tí ó yí sí o. Yet the cross-examination of the second prosecution witness was concluded today, and the court has adjourned the matter for 6 days. We're back on the 28th of May, the 29th of May, 6 June, 16 June, 18 June, and 19 June for the prosecution to continue to present their case. And that's good. ẹ wo pé ṣé bí ẹjọ́ yẹn ṣe lọ ní kóòtù bó ṣe fáìlì kéèsì rárá o tí ọ̀dọ̀ Kanu la tún já sí o. Nnamdi Kanu wọn láwọn DSS sì sọ wípé ẹgbẹ́ IPOB ẹgbẹ́ ESN pé ẹgbẹ́ tí ò wà lórí òfin Nàìjíríà ni kò fìdí múlẹ̀ sórí òfin Nàìjíríà wọn lẹ́gbẹ́kẹ́gbẹ́ ni mo ní ẹgbẹ́kẹ́gbẹ́ na bá society beast of no needs ẹjẹ́ kò mẹ́ ẹjẹ́ wá sáré dé ọ̀dọ̀ arábìnrin yìí o níbi tó ti gahùn sí máìkì á sí ohun rẹ̀ lẹ́ni ìsìn kíní sọ ń pa rẹ̀ nípa FESTAC mo ní sí FESTAC 77 wọ́n ní rárá FESTAC 27 mo ní lẹ́yìn ọdún mélòó ẹ bá ń kà á ṣe láti 1977 wọ́n tún fẹ́ tún FESTAC ṣe FESTAC táwọn kan lérò wípé torí ẹ̀ ní Nàìjíríà ṣe wà ní ògbèkùn wọ́n nítorí pé wọ́n ṣe àjọyọ̀ àwọn òrìṣà múlẹ̀ ń tanra yín mo láì mọye ìlú tó ti ń ṣe àjọyọ̀ àwọn òrìṣà tán sì dá àwọn olórí ni ò dá olórí yín ni ò dá kò sí nǹkan kan pẹ̀lú pé FESTAC 77 ló mú kọ́ọ̀sì wá irọ́ ni wọ́n ń bọ̀rìṣà láwọn ìlú kan dáadáa sẹ́yìn bọ̀rìṣà tó àwọn ìlú kan ni ìmọ̀ dárúkọ àwọn ìlú ẹ lọ sí Egypt wọ́n bọ ségènú òrìṣà ń bẹ wọ́n bọ̀ sàmọ́ ẹ tanra yín wọ́n ń bọ̀ sà káàkiri gbogbo àwọn orílẹ̀-èdè kan wà tó ti ń bọ̀ ẹ lọ Brazil ẹ lọ Cuba wọ́n sì ń ṣe dáadáa yìí sọ̀rọ̀ òrìṣà kankan ẹ̀yin lẹ̀ dá olórí ni ò dá ní ọmọ ẹ̀yìn gan òsùn ẹ̀já gbọ́rọ̀ lẹ́nu ẹ̀ wọ́n ti ń pè ló bọ́n sì gbé ìgbésẹ̀ lórí FESTAC 2027. Has been able to host a Pan-African cultural FESTAC that was as good as FESTAC 77. FESTAC 77 came with infrastructure, it came with roads, it came with the National Theatre, it came with hotels. So it was beyond just an event. And our hope is to commemorate that and remind the world that Nigeria is the leader in cultural diplomacy and cultural connections across Africa. ó dá wọlé tàbí káde gbogbo abala lérèfé ńlẹ̀ lónìí ó ní ti gómìnà Borno ó ń gbóhùn sókè sáání ó jáde lẹ́nu ọjọ́ mẹ́ta ó ní wọ́n ti gbalẹ̀ tán mọ́ ń lọ́wọ́ ó ní Mate local government ó ní nínú ìlú 30 kìíní kan ó lẹ́yọ kan ló ṣẹ́kù lábẹ́ ìṣèjọba àwọn Boko Haram kan ń gbalẹ̀ wọ́n ń wìn ní òun wọ́n náà ń pa ẹgbà òun náà ló tún wá jáde o ó ní àwọn ní Boko Haram láàrin àwọn iléeṣẹ́ ológun àti àwọn olóṣèlú àwọn èèyàn láwọn ti gbọ́ bẹ́ẹ̀ tẹ́lẹ̀ ìjọba ò ṣe nǹkan kan ààrẹ Tinubu wọ́n ní Boko Haram wà nínú ẹ̀yìn olóṣèlú àbẹ́ ẹ̀yìn iṣẹ́ olóṣèlú mọ́ wọ́n náà wà nínú àwọn sójà yín náà ẹ pé gbogbo àwọn èèyàn yín kẹ́ ẹ fọ̀rọ̀ wá wọn lẹ́nu wò ẹ tú ìfún ẹ̀túnú wọn
ṣùgbọ́n ibi tá a ti ń sọ náà nìkan nú àwọn ọmọlẹ́gbẹ̀mọ asòfin bá garun sí máìkì ó ní ẹ̀yìn Zulu lòún wà ó ní ìjọba ò ṣe nǹkan kan wọn gbé gbèsè ẹ gbọ́ kúlẹ̀kúlẹ̀ rẹ̀ nú àkójọpọ̀ ròyìn lónìí ẹ mọ̀ wulẹ̀ kánjú. Akitì ló lè jà ìjà ló lè jà akitì ló lè jà ẹni kí ni pamílẹ̀ ajá ní kọrin akitì kiri o látànà akitì ló lè jà mo ní ẹran wo ló ń kọrin fún bẹ́ẹ̀ bá gbọ́n tá àyà sọ ó náà ọba àwọn ọba bó sáwọn emir ó náà ọba lẹ́yìn àyákéyìn níta o ló wá ń kọrin akitì ló lè jà fáwọn ọba sáwọn ọba sọ fún ọgbọ́n fẹ́ jà ni ó nígbà tó sì mú wọn títí tó sì ń ká gírí borí mo ní mọ̀ sọ bẹ́ẹ̀ mọ̀ ságbàlagbà o àwọn ọba wọ́n sọ bẹ́ẹ̀ mọ̀ fún ọ ó ní kíni ó ní àwọn tí ń pariwo wọn kiri tí ń gbèsè lẹ́yìn kiri gan ni òun fẹ́ kọ́kọ́ fìjà pẹ́ta pé kàn fi àwọn ọba lẹ̀ pé kàn náà ṣe bí Portable àti Ọ̀gbẹ́ni tán jẹ̀sẹ̀ lọ́jọ́ sí káfí mọ ẹni tó jù lọ mo ní ilé ti pọ̀ jù that's a very expensive joke ó lóun ò fẹ́ kán ríra lọ́jà náà ni mo ló ti ẹ̀dá náà ló wọ́ra wọn lẹ̀ débẹ̀ àbíbò wa ni tó sì ń jàjà èmi lọ̀gá èmi ni àbíbò wa ni tí gbogbo wọn sì ń jàjà èmi ni superior èmi ni supremacy mọ́kọ́ mọ́ wáyá mọ́ kó sínú èmi náà bá ọkọ̀ sínú bó ṣe rí inú wọn fẹ́ dà wá lágbónú àsìní ìgbà ẹ wo ròyìn tá a mú àwọn ìlànà lórí bàbá Sunday Igboho tán Fúlàní pariwo lé lórí ààrí Yorùbá kankan kó jáde abálájọ mọ́mọ́ wa kan mọ́ kọ́ àti bàbá wa kan bàbá wa Hamzat Olúkáyọ̀dé kọ́nù wọ́n máa kọ́ sẹ́ wípé Sunday Igboho is not a criminal bẹ́ẹ̀ náà ni mọ̀mọ́ mi Sadé Ìbírónkẹ́ Sadé Lótò olórí Sadé Lótò náà máa kọ́ sínú kọ́mẹ́ǹtì wọn kò yé mi gbàmí mo máa fẹ́ bínú gan wípé kí lẹ̀ ń kọ sínú kọ́mẹ́ǹtì ṣé wọ́n sọ wípé Sunday Igboho pé ṣé wọ́n mú un lẹ̀ ni bàbá ò fẹ́ lọ lé ni bàbá ò kò tí ì àṣẹ àfìgbà tí bàbá sọ lánàá ṣé jẹ́ kọ́kọ́ kí yín káàbọ̀ jàre ìròyìn tò ní àkànrà ọmọdé ẹ̀ ìbárin gẹ́gẹ́ náà ni òun ó lè jú rìn gẹ́gẹ́ ni o bó ti bú ẹ̀rìn ní mo fẹ́ lè jú ayọ̀lá bí pọ̀ tí ẹ̀mí náà ní ibà Yọ̀mídé ibà múlùdùn náà rèé o ibà ọ̀pákọ̀kọ̀ pé kèmí náà ní ibà ọ̀pá parada àyà parada ó dọ̀gá rẹ̀ ọ̀gá rẹ̀ parada ó dá ìyanu abala kọ́mẹ́sẹ̀sán abilẹ̀yìn olólùfẹ́ wa èmi náà ní ibà àlẹ́jẹ́lì ibà rìpọ̀tẹ́lì gbogbo tẹ́ ẹ bá gbọ́ lórí ìkànnì lónìí kí ni o àlẹ́jẹ́lì àrìpọ̀tẹ́lì ni o àwa ò tẹnu àbùkù báyẹn kankan o bẹ́ẹ̀ náà ni àbàyàn ló kọjá o à ń pàkíyèsí à ń fìròyìn pàkíyèsí ara wa ni o bẹ́ẹ̀ náà ni àmọ́ tún sùdésàlẹ̀ kòkó àmọ́ wálẹ̀ jìn lórí ìròyìn wa àmọ́ fẹ́ ṣe àṣepé lórí rìsáàjì torí kéèyàn wá waste time àwọn èèyàn tó ń fi time wọn lẹ̀ tán wá ń gbọ́ ìròyìn èèyàn wà á mú àtàmọ́ irọ́ àwa iṣẹ́ torí ẹ̀ la ṣe mọ́ kọ̀ǹfàmù tá a tún mọ́ rí kọ̀ǹfàmù ìpele méjì nígbà téèyàn bá ń fọ ọtí bíà wọ́n mọ́ fìtà ẹ̀ wọ́n mọ́ fìtà ẹ̀ dáadáa wọ́n á nìkan wọ́n á kàn ra fìtà ẹ̀ ìkan ó ní kíní ó ní mọ́ọ̀tì inú dáadáa ilé àmọ́ fìtà ròyìn wa gan-an nígbà téèyàn bá ń ṣẹ́gi tó yọ gbogbo èrí gbogbo ìdọ̀tí ó yọ kó ń bẹ́ kó tó kan ògì kó tó kan omi dùn bá a ṣe wọ́n fìtà ìròyìn wa nù ṣùgbọ́n gbà míì báà náà bá wá mẹ́ẹ̀ á tún padà wá sọ adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run bẹ́ẹ̀ náà ni ẹnìkan ìjáwádé lórí ìkànnì yìí ẹ̀yin náà mọ́ bá wa confirm pàápàá jùlọ láti dọ̀rọ̀ déètì mo dúpẹ́ lọ́wọ́ gbogbo yín adúpẹ́ lọ́wọ́ Ọlọ́run adá gbogbo ọpẹ́ yìnyín padà sí ọ̀dọ̀ Ọlọ́run náà wá rí fáìní ẹ̀ ó wá dá padà fún wa gẹ́gẹ́ bí orí ọ̀fẹ́ àtàánú la rí gbà mo dúpẹ́ lọ́wọ́ yín gbogbo ẹ̀yin olólùfẹ́ wa pátápátá ńlẹ̀ lóko lẹ́yìn òdi ó dá pélé ìta ẹ̀rín abala lérèfé agbójú wíńdò yọjú ní o ojú fèrèsé níbà yẹn já mọ́ gbẹnu ọ̀nà ẹnu ilẹ̀kùn láàmú gbà wọlé báyìí níkọ̀ọ̀kan ìjèjì ká mọ̀ tẹ́ sí afẹ́fẹ́ ànípẹ́ lórí ìròyìn tó ní alákọ̀ọ́kọ́ ń bẹ̀ ọ̀dọ̀ ìròyìn ti bàbá Sunday Igboho á sọ̀rọ̀ lórí ẹ̀ lórí ó ṣe mí kàyéfì o pé Tinubu orúkọ bó lórúkọ Sunday Igboho ṣe lórí wanted list bó ló ṣe jẹ́ èmi náà pọ́nrọ̀ ti yanjú ni ó ṣe mí kàyéfì kan o á sọ̀rọ̀ lórí ẹ̀ lónìí o ìwọ̀nba bá lè sọ fún ìjọba náà kí ìjọba gbé ẹsẹ̀ kúrò lórí kíní wà á rí gbogbo àwọn aláìmọ̀kànmọ̀kàn
àti bàbá wa ò sọ̀rọ̀ látijọ́ yìí ni Sunday Igboho yóò sì dáa fún yín o àṣẹ mú nǹkan mọ́ra ẹ gbẹ́sẹ̀ lé àkáǹtì ẹni ẹlẹ́ni ẹ lọ ilé ẹ̀pà àyàn ńgbà náà a sì gbọ́ pé ilé ẹjọ́ ti dájọ́ bàbá ń gbìyànjú nínú gbogbo ẹ̀ náà wọ́n sì tún dáadáa òmìnira bọ̀dà Sunday yóò dáa fún yín o yóò dáa fún yín o kálẹ̀ lómìn ni yóò ti sẹ́ ìran rẹ̀ yóò ti lóhun òsè mọ́ pé ṣe fẹ́ pa òun ni àní mo máa ń kàánú wọn ń bá jókòó máa rò ńgbà mí báyìí pé ṣé ìyàwó wọn sì understand ìdílẹ̀dílẹ̀ àìmọye ìgbà níyàwó wọn máa jí wọn báyẹn lóyún òru wíwọ ọmọkùnrin jọ mọ́ sọ mí dopò ọ̀sán gangan jọ ṣàánú mi àwọn náà tún máa kì ìyàwó wọn láyà ẹni ṣé wọn mọ̀ wá ń bẹ̀ àwọn náà tún máa kì ìyàwó wọn láyà wípé mọ̀ wọrí ìwà arábìnrin ìran mi là ń jà fún ìran mi là ń jà fún ìyàwó wọn náà àwọn ìyàwó wọn náà sì kó pápá mọ́ra bí ó dáa ń sọ ń bẹ̀ ọkọ mi àwàlẹ́yìn rẹ̀ Ọlọ́run àdúrà ló yẹ ká máa ṣe fún Sunday Igboho wàláì tàláì súnmọ́ bí láì láṣẹ láwọ̀ lórí nǹkan gbogbo wa ó tún gbójú ẹ̀bí lé o à ń bọ̀ ń bẹ́ a sọ púpọ̀ lórí ẹ̀ ó ń dùn mí gan látàná tí mo ti gbọ́rọ̀ yẹn ó dùn mí. bàbá kò ń bẹ̀ ẹ jẹ́ àdàbùjá o lórí bọ́jẹ̀tì Àbújá gangan tí Wike ń ṣe gómìnà ní Wike kì í kàn ṣe mínísítà lásán ó lọ pírẹsẹ̀ntì bọ́jẹ̀tì 1.7 trillion wọ́n ní odidi Àbújá nìkan 1.7 trillion ṣé pọ́ wà l'Àbújá ni ṣé wọ́n wá góòlù ń bẹ̀ ni kí náà ń rí l'Àbújá gan kí lè mélòó ni Àbújá ń contribute wọ́n náà ń gba táàsì ń bẹ̀ gan ni wọ́n ní gbogbo owó tí Wike ti ẹ̀ gbà lórí ọ̀rọ̀ àwọn tí ò san owó sí ọ̀fọ̀ owó building owó gbogbo ẹ̀ ó revoke license ẹlòmíì ó revoke ìwé ìgbélé ó revoke ìwé ilé wọn wípé Wike make owó fún federal government wọ́n á ní 1.7 ti pọ̀ ju trillion ẹ bá rí bó ṣe lọ wọ́n gbéná wojú ara wọn bẹ́ẹ̀ náà ni àǹtí ìrètí king bẹ́ẹ̀ náà wà ń bẹ̀ ọ̀rọ̀ wọn mọ̀ ti wọ mo ní wọ́n ti ṣe pẹ̀kínpẹ̀kì bẹ́ẹ̀ ni àǹtí ìrètí ń yin Wike ní mẹ́sàn-án mẹ́wàá mo ní àǹtí ìrètí kọ́ rèé ni ọ̀rọ̀ àǹtí ìrètí ti wọ cruise yìí wọ́n ti wà ń kákọ́ọ̀sì wọn bóyá àwọn náà tó defect àmọ́ wo à ń bọ̀ bẹ́ẹ̀ náà ni àwọn sẹ́nẹ́tọ̀ kan náà dọ́gbọ́n gbéná ojú Wike náà dán lóhùn àṣẹyìnwá àṣẹyìnbọ̀ wọ́n mọ̀ yìn jáde ni mo ní ó dá o àbúrò nǹkan wá fún yín ní ó lo pẹ̀fíìmù ó rẹ̀ ẹja pò mẹ́ẹ̀ pápápá ẹja dé ọ̀dọ̀ Òbí níbi tó ti ń fẹ̀sùn kan Òbí wípé a ti rí pé afẹ́fẹ́ ti fẹ́ a ti rí fùrọ̀ adìyẹ o wípé Róòmù tó lọ àti mọ̀dí tó fi lọ sẹ́mọ̀ pé wọ́n fẹ̀sùn kan Òbí kò ń lò ní Fidelity Bank wá jẹ gbèsè kan 225 billion naira àwọn àrùn fún àwọn oníbàárà wọn sign gbogbo ẹ̀yin tẹ́ ẹ lákàntì bẹ́ẹ̀ mi ò ní kẹ́rì etí o ṣùgbọ́n wọ́n fún wọn sign pé lẹ́yìn ìgbà tí Supreme Court ti dájọ́ pé 225 billion naira yẹn tẹ́ ẹ jẹ ilé iṣẹ́ kan ẹ̀rì san fún wọn mọ̀ bá sanwó ìyàwó fìdí rẹmi wọ́n wá ní torí ẹ̀ lòbí ṣe lọ sí Róòmù pé kó lè lọ fojúkojú pẹ̀lú ààrẹ Tinubu kó lè rawọ́ ẹ̀bẹ̀ sí ẹ wípé ẹjọ́ ẹsẹ̀ kìíní kan ṣùgbọ́n òbí ti wá dáhùn o kí ló fi dáhùn àbọ̀ mbẹ́ lónìí náà ni kò ní dọ̀la ìròyìn eléyìí tún interest mi ò àyàbọ̀ bí àjọkà nítorí wọ́n ló kọ́ níbi tá a ti gbọ́ tán ní ìjọba Germany kìlọ̀ fún Nàìjíríà àtàwọn orílẹ̀-èdè kan ní West Coast níbí ní West Africa mo ní láìṣe Biggie láìṣe Tupac wọ́n náà ń kọ West Coast ó ní wọ́n ń kìlọ̀ fún wọn ní kíkankíkan mú níta nínú wọn náà ránṣẹ́ wọ́n ní wọ́n rán German Consular General sí ìpínlẹ̀ Èkó Mr. Wet Borna wọ́n lòun ló rán mo ní kí ló ń kìlọ̀ fún wọn fún mo ní kí ni kìlọ̀ tó mú wá wọ́n ló ka Nàìjíríà náà mọ̀ wọ́n ló wá ń fa etí báyìí wípé òun fà yín létí báyìí o àjọṣepọ̀ tí gbogbo yín tẹ́lẹ̀ lọ ní pẹ̀lú Russia tẹ́ ń sá tẹ̀lé Russia lẹ́yìn bí ìgbà tí ẹdìyẹ bá ń tẹ̀lé àgbàdo wojú ẹni tí ń da àgbàdo lẹ̀ ń tẹ̀lé wípé bẹ́ẹ̀ bá tẹ́bọ̀ ń bẹ̀ nítojú yín bá rí òun ò ní sọ òun wọ̀nù gbogbo yín ní ìsìn torí òun ti ń rí gbogbo moves gbogbo kùrùkẹ̀rẹ̀ tẹ́yìn ọmọ Africa move ní ìsìn pàápàá jùlọ lẹ́yìn ìgbà tí Burkina Faso Niger Mali tán ti kúrò nínú àjọ ECOWAS pé ìwọ tó sì jẹ́ olórí àjọ ECOWAS náà Nàìjíríà ààrẹ Tinubu ìwọ náà àtúngbọ́ pé ìwọ náà gbọ̀n ó sá lọ sí Russia lórí ọ̀rọ̀ ètò ààbò lórí bí àlàáfíà ó ṣe jọba ní gbogbo orílẹ̀-èdè yìí wípé ẹ̀ ń tanra yín ni o
ń táwọn ń wò kọjá bẹ́ẹ̀ o làwọn ọmọ nàìjíríà bá ní ẹgbẹ́ nu yín sọ̀rọ̀ mọ́dà sí ta ló kí ló kàn yín bẹ́ẹ̀ lọ́dún tí nàìjíríà ti ń bẹ́ yín ṣe over 50 years ago àbí jù bẹ́ẹ̀ lọ àtàwọn asọ̀mọ̀gbé yín míì ní Europe pé Russia ò fọjọ́ kan wá sọ fún nàìjíríà pé kó má bá yín ṣe èmi náà wá wò wípé kí nàìjíríà náà ṣọ́ra lóòótọ́ o nítorí ọ̀rọ̀ ààrẹ Tinubu ọjọ́ sí Russia yìí tètè forgive èèyàn o tán ní lórí ọ̀rọ̀ wọ́n sì wà lórí ọ̀rọ̀ yẹn o lórí ọ̀rọ̀ wọ́n ti fẹ́ mú gáàsì wọ Europe wọ́n sì àwọn kan sì ń kówó wọn sí o torí owó yẹn pọ̀ gan project yẹn ò ṣeé dá sí wọ́n wà lórí ọ̀rọ̀ yẹn o tán sọ pé àwọn ọ̀ràn Russia pé competition ni Russia will not wọn ní forgive wọn báwọn o wọn ní mójúkò ń bẹ o wọ́n wá sọ wọ́n ní gbogbo àwọn tí Russia tán tẹ̀lé tán gbọ̀n tí wọ́n ní wá sọ wọ́n ní gbogbo ẹ̀yin tẹ̀ ń gbọ̀n tí Russia yìí tẹ̀ ń wá ètò dáàbòbò wípé wọ́n ní àwọn àjọ security outfit kan tó jẹ́ wípé ìjọba Russia ló ń ṣe agbátẹrù rẹ̀ Wagner wọ́n ní mercenary outfit nìyẹn wọ́n níbi tán bá ti dé wọ́n ní ẹgbàgbé ẹ̀ wọ́n ní lè lé wọn kúrò ń bẹ̀ mọ́ pé ní ìsìn tí minister of pé ní ìsìn tí chief of defence àwọn army sì ti lọ ọbẹ̀ tán ti jọ bọwọ́ bọ́ tán ti jọ ní àjọmọ̀ lórí ọ̀rọ̀ wọn ṣe máa jọ kọ́mọlùbọ́ fọwọ́sowọ́pọ̀ lórí wọn ṣe lé Boko Haram wípé ẹ mọ́ fọwọ́ yín fàjọ gọ̀dì ṣùgbọ́n àwọn èèyàn ní àwọn ò fi gbogbo ara gba Germany náà gbọ́ wípé kí làwọn náà ń wò látijọ́ òṣàbò ò lè gbèmí fi mí lẹ̀ bó ṣe bá mi wọ́n ti bá yín Nàìjíríà bá yín ní àjọṣe wọ́n ti bá West lápapọ̀ ní àjọṣepọ̀ gidi ṣe nǹkan kan ẹ wá rí i pé wọ́n ń bá Russia sọ̀rọ̀ ní ìsìn ẹ wá fẹ́ mọ̀ tapo sí irọ́ o ẹ gbọ́ àjọsọ lónìí náà ni kò ní dọ̀la gbogbo tí ẹ̀yin bá ní lọ́kàn torí lórí ọ̀rọ̀ military base tá a sọ nígbà náà kò tí ì kan military base ní ìsìn o wọ́n kàn ń lo machinery fúnra wọn ní Germany ti rọra rànjú yìí o ẹjá kó mẹ́ ẹjá sáré dé ilé ẹjọ́ o à ń lọ sí ọ̀dọ̀ Abdulrahman àní súnmọ́ tán fẹ̀sùn kàn pó pa Fausa wọn ló ti ń jẹ́wọ́ bọ̀ wọ́n ló lóun gé ọwọ́ Fausa pamọ́ láti fi ṣe àjò owó ni ó ti ń jẹ́wọ́ bọ̀ tí ò sọ látijọ́ yìí wọ́n ló ti ganu sí máìkì ó ti ń sọ mo là ń bọ̀ ń bẹ̀ á fún yín gbọ́ ní kúlẹ̀kúlẹ̀ rẹ̀ lónìí náà ni kò ní dọ̀là bá wá kó ń bẹ àdé ọ̀dọ̀ chairman committee ilé ìgbìmọ̀ asòfin lórí intelligence ó náà ganu sí máìkì lórí ọ̀rọ̀ ètò ààbò náà ni ó ti sọ àwọn ará bí ó ti ń rẹ̀ wọ́n bọ̀ kì í ṣe ilé ìgbìmọ̀ asòfin red chamber àwọn house of rep là ń sọ báyìí o grey chamber ló náà bá ganu sí máìkì ló bá ń blame ìjọba mo ní òun blame ìjọba house of rep sẹ́yìn ìṣèjọba ni kí ni ẹ máa yà lẹ́nu o kí 3 arms of government la ní executive a ní legislative a dẹ̀ ní judiciary ṣùgbọ́n láti jọ́ yìí ni mo ti máa gbọ́ lẹ́nu legislative àwọn náà ń ṣòfin judiciary àwọn náà ń mòfin amòfin aṣòfin ṣé ẹ rí àwọn méjèèjì yẹn tán bá máa sọ̀rọ̀ wọ́n máa sọ wípé àwọn ti sọ fún ìjọba wọ́n máa wo executive arms of government tí ààrẹ Tinubu jó lórí wọn nìkan náà máa wò gẹ́gẹ́ bí ìjọba wọ́n á máa wò pé ìjọba lẹ́yìn náà ṣé ẹ̀mọ̀ tún wọn ìjọba ní ẹ̀mọ́rú system of governance tẹ́ ń lò Nàìjíríà ní lọ́rọ̀ kan ìkànnù wọn èyí olórí sì ní chairman committee ilé ìgbìmọ̀ asòfin fún intelligence lórí ọ̀rọ̀ security ló bá ganu sí máìkì ó ní ìjọba ló wo ọ̀rọ̀ yìí ran tó fi fẹ̀ lójú tó yìí pàápàá jùlọ ní Borno olójoojúmọ́ ìgbàdégbà ní gómìnà wọn máa pariwo síta pé wọ́n ti fẹ́ gba ilẹ̀ ọ̀hún tán pé àwọn Boko Haram ti ń wín ní òun àwọn Boko Haram ń rẹ òun ṣùgbọ́n wọ́n ní òwe tí wọ́n ń pa á fún ni wípé ẹ̀ǹtẹ́gùn lé kó mọ́ rọ́jú torí bó ṣe ń rẹ ara ayé ní ń rẹ ara ọ̀run pé sọ wá fi hàn pé ó ń rẹ àwọn ará ọ̀run báyìí àwọn Boko Haram lára ọ̀run báyìí ará ọ̀run kẹ̀kẹ́kẹ́ wọ́n ní kò rí àwọn eléyìí wọn lágbára sí ni o bẹ́ẹ̀ náà ni gómìnà yẹn ó tún ganu sí máìkì lánàá ó ní àwọn Boko Haram informant ó ní wọ́n pọ̀ nílé iṣẹ́ ológun ṣebí láìpẹ́ yìí ìwọ náà àti ti Yobe àti ti Bauchi ṣe bẹ́ẹ̀ kó àwọn repentant Boko Haram kan ó ní lóòótọ́ ni ó ní ṣùgbọ́n àwọn táwọn ń kó ó láwọn kọ́ ní informant ó ní ọ̀tọ̀ ní àwọn informant ó ní non-kinetic energy yẹn ó ló ń ṣiṣẹ́ gan ó ní ṣùgbọ́n àwọn informant wà nínú iléeṣẹ́ ológun àwọn èèyàn bá ganu sí máìkì pé kì í sóòní náà ti ń sọ kí ni ìgbésẹ̀ tá ààrẹ Tinubu gan gbé kí ni ìgbésẹ̀ tí gbogbo wọn gbé wọ́n mọra wọn wọ́n máa gbátẹrù
wọ́n mọ àwọn tí ń ṣagbátẹrù sponsor fún Boko Haram. á mú ọ̀rọ̀ Ọ̀gbẹ́ni ìwà bẹ́ẹ̀ náà láàmú ọ̀rọ̀ àwọn tó dá sí ọ̀rọ̀ gómìnà tó ganu sí máìkì àmúwa lónìí náà ni kò ní dọ́là bàbá kò ń bẹ́ẹ̀ àyá ni a tún sáré dé Àbújá o mo ní kí la tún bẹ́ẹ̀ lọ sí l'Àbújá nígbà tí kò ń bẹ́ẹ̀ ní ìsìgbà tá a ti sọ̀rọ̀ ti Wike lórí ọ̀rọ̀ bọ́jẹ̀tì ẹ̀ lóye kó o ti sọ fún mi kó o ti já mi ní èèkánná ó ní kí n mọ̀ bínú ó ní ó ń bọ̀ àwọn ládẹ́ẹ̀dẹ̀ múlòwé Yorùbá ni ó ní ṣùgbọ́n ti dé o mo níbo ló dé sí ó ní Àbújá ló dé sí o ó ní ọ̀pọ̀lọpọ̀ àwọn ẹ́sẹ̀tì tó wà l'Àbújá ó ní gbogbo àwọn agbébọn ń yalé wọn ni mo ní wọn jí wọn gbé ní títì mọ́ ó ní kìtì ẹ̀sà àwọn ajínigbé rere ó ní owó náà ń béèrè lọ́wọ́ wọn ó ní your money or your life owó ni wọ́n ń ya ilé ojúlé sójúlé mo ní ṣé kò sí security l'Àbújá náà ní olúùlú ládùúrú gbogbo bọ́jẹ̀tì tán fẹ́ bù fún Wike ládùúrú gbogbo ariwo tí Wike ń pa àádé bẹ́ẹ̀ gbọ́rọ̀ lẹ́nu àwọn ará Àbújá kán mọ̀ sọ wípé irọ́ ni bàbá pò ń bẹ́ẹ̀ fọ́nrán tànà ìròyìn tá a máa fi lánàá lórí bí alága àjọ EFCC bí wọ́n ṣe handover ilé tán gbà lọ́wọ́ Emefiele àmùfọ́nrán yẹn wá fún yín a kàn sọ ìròyìn yẹn ni àmùfọ́nrán yẹn wá fún yín wọ́n jọ pọ̀wọ́ ní ìdílé yẹn bẹ́ẹ̀ náà la gbọ́ wọ́n ní ìjọba ti bẹ̀rẹ̀ integrity test fáwọn ilé yẹn torí wọ́n ṣe kọ́ wọn pati ní òjò ti pa ọ̀run ti pa pé wọ́n fẹ́ ṣe test fún wọn wọ́n fẹ́ wò dáadáa kan tó bẹ̀rẹ̀ sí ní ta kan tó auction ẹ̀ àwọn kan ní kan mọ́ auction ní ẹ pé irú àwọn army àwọn ọmọ iléeṣẹ́ ológun tí ò nílé pé wọ́n lè sọ di barak tàbí kan fi ṣe iléeṣẹ́ kan mo ní estate náà kọ fún ilé ìgbé ni wọ́n ní kan fi ṣe barak fáwọn ọmọ iléeṣẹ́ ológun mo ní àwọn ìfẹ́ káwọn ọmọ ológun dúró l'Àbújá Àbújá ilé owó irú bọ̀nú yẹn náà máa fẹ́ kọ́ barak fún ọ sí lọ́wọ́ kan wọ́n ṣàkọ́wọ́ orin lọ ọbẹ̀ àmú kúlẹ̀kúlẹ̀ rẹ̀ wá fún yín lónìí náà ni kò ní dọ́là ọbẹ̀ náà níbi tí mo ti ń sọ̀rọ̀ ẹ láyà tó ti sáré wọlé tó ń pariwo ọ̀gá mi ìbílẹ̀ yìí wà ṣé ẹ̀gbọ́n tó ń ṣẹlẹ̀ sí jambu ni mo ní ṣe ìjàmbá ṣe jambu ni mo ní kí ló kàn mí pẹ̀lú jambu ó ní wọ́n mọ̀ tí ń pe ìpè wípé kí wọ́n scrap àjọ jambu lábẹ́ àmójútó Olóyèdè pé àwọn kan ní kí Olóyèdè lọ resign mo ní kí ló kàn mí pẹ̀lú Olóyèdè ó ní ṣe bí ọmọ Yorùbá ni pé ṣe bí orúkọ kan náà ṣe pé ṣe bí orúkọ Yorùbá ló ń jẹ́ wípé wọ́n fẹ̀sùn kàn án wípé ó ń gbèsè ìran kan lẹ́yìn láti bá ti ìran kan jẹ́ mo ní ìran wo ló ń gbèsè lẹ́yìn ó ní kò lè gbèsè ìran míì lẹ́yìn ju Yorùbá lọ mo lọ parọ́ mo ní Haúsá náà fẹ̀sùn kàn kó ń gbèsè lẹ́yìn àwọn Yorùbá ń kàwé àwọn Igbo ń kàwé Niger Delta ń kàwé àwọn gbogbo wa là ń kàwé àwọn Haúsá yìí nìkan náà ni ṣùgbọ́n bó o bá dé ilẹ̀ Haúsá wọn ní cut off mark wọn kò tó cut off mark tilẹ̀ Yorùbá àti tilẹ̀ Igbo wọn ni wọ́n ń sojú ṣáájú wa ní kémi wa máa gbèsè lẹ́yìn ó lóun rò pé torí orúkọ Yorùbá ti ń jẹ́ mo ní gbàgbé o wọ́n ń já orúkọ jẹ́ nísìnyí o èmi ò rí ẹ̀jẹ̀ DNA tí mò ń wò lójú bàbá yìí gan èmi ò rí mọ̀ bóyá ọmọ Yorùbá gangan tààràtààrà ni ó àbí mixture à ń bọ̀ ń bẹ́ẹ̀ àwọn tí wọ́n ń pè fún ìpè kan scrap UTM JAMB mo wá wò pé ṣé JAMB lẹ́ni kan scrap yẹn àjọ JAMB kó mọ̀ sí mọ́ àbí exam tán ṣe kọjá tó mẹ́hẹ̀ bẹ́ẹ̀ náà ni Olóyèdè fúnra rẹ̀ ganu sí máìkì ó náà dífẹ̀ndì ara rẹ̀ à ń bọ̀ ń bẹ́ẹ̀ àmọ̀ pa méjèèjì wá fún yín lónìí náà ni kò ní í dọ̀la o bàbá kò mẹ́tàn á dé Niger Delta níbi tí ìwọ́de fẹ́rẹ́fẹ́ kan ti wáyé wọ́n ní àwọn ọmọ Niger Delta ṣe ìwọ́de lòdì sáwọn iléeṣẹ́ epo rọ̀bì tí wọ́n ń ba ilé àti ilẹ̀ àti omi wọn jẹ́ wọ́n ní kàn padà wá clean yẹn kàn sì wá ṣètò fáwọn àmọ́ àfọyín akànyàn ni lónìí náà ni kò ní dọ̀la o ó dà pé gbogbo àkórí ìròyìn tá a ní fún yín lélẹ́yìí ó dà á ní rí jù báyìí lọ́nu gbogbo àkórí ìròyìn wa ní pápápá irọ́ ẹ̀ka tó lọ á fẹsẹ̀ kan yà ní ọ̀dọ̀ EFCC náà níbi tí wọ́n ti sọ wípé ọwọ́ ti tẹ àwọn báńkàsì kan mo ní kí náà ṣe sán jí owó ní èlò náà jí wọ́n ní wọ́n ṣẹ̀ṣẹ̀ fẹ́ jí ni wọ́n ṣẹ̀ ń ṣe arin jí wọ́n ṣẹ̀ ń gbèrò rẹ̀ ni wọ́n ṣẹ̀ fẹ́ mọ́ gbégbèsè rẹ̀ ni mo ní ẹ̀sìn mú wọn mo ní tá à ń sọ gangan lélẹ́yìí torí wọ́n ní a stitch in time saves 9 àbúrò náà ṣe ń ṣe ìbomù bẹ́ẹ̀ náà ni wọ́n ní prevention is better than cure bí ìṣẹ̀lẹ̀ láabi kó tó ṣẹlẹ̀ báwọn agbófinró àwọn àjọ elétò ààbò bó bá lè mọ tètè gbé ìgbésẹ̀ kan dẹ́kun rẹ̀ kó tó ṣẹlẹ̀ ìbá dáa kán ṣẹ̀ wàá mọ̀ wá bọ́n sì kó gojá lórí rẹ̀ mo ní à ń bọ̀ bẹ́ẹ̀ afẹ́ mọ ìgbésẹ̀ tí EFCC gbé sàn náà ti ń ṣe bí NDLEA ni bó náà ṣe mọ̀ pọ̀ fẹ́ jí owó àgbọ̀ lónìí náà ni kò ní dọ̀la ní rí jù báyìí lọ́nú àwọn àkórí ìròyìn wa o ní pápápá ká tó lọ pápápá ó kọ ẹyọkan ẹmọ bínú àwọn escapees nílẹ̀ṣà tán sá lọ lẹ́wọ̀n lánàá wọ́n ti fojú wọn síta àmójú wọn wá
ojú wọn náà lẹ̀ ń wò yìí bẹ́ẹ̀ náà ni a fún yín ní ìròyìn ibi tí ìròyìn bá dé lórí àbí ká mú wá nú abala Sanwó-Olé láti fi jẹ ó dáwọ́ àníríì jù báyìí lọ nú àwọn àkórí ìròyìn wa ní pápápá ẹja máa wọnú abala tí ó mọ̀ tẹ̀lé abala Sanwó-Olé ẹ̀sìn cheese ẹ̀sìn musin ọlọ́ọ̀sẹ̀ ẹ̀sìn pọ̀ọ̀rẹ́ pákà mú ti yà yín fọ́tò ayọ̀ yín náà nù ẹ káàbọ̀ bọ́ bá dilẹ̀ bá pín kó kálé kó kákó nú abala Sanwó-Olé àní pẹ́ńbì rárá alákọ̀ọ́kọ́ nú abala Sanwó-Olé tòní ẹjẹ́ adé Iléṣà o níbi tí wọ́n ti fi ojú àwọn ẹlẹ́wọ̀n tó sá lọ àpèfún ìlànà ní méje ẹran tí àwọn méjèèjì náà lẹ̀ ń wò yìí o alákọ̀ọ́kọ́ ń bẹ̀ wọ́n ló kọ́ wọ́n tiẹ̀ tí ní wọ́n ti gbé premium nìyẹn lórí wọ́n ní ẹ̀ ń bá wọn rí wọn 5 million wọ́n ní gbogbo wọn ló jápa mo ní àwọn àti lọ túnra ṣe ẹ̀sùn kí náà fi kàn wọ́n níbo ni ìlú wọn wọ́n wà mọ́ ká àtòkọ wọn àti ìlú wọn àti èjì wọn John Michael ọmọ 34 years wọ́n ní láti Ẹ̀mẹ́nẹ́ Enugu State ló ti wá ṣẹ̀wọ̀n Iléṣà ẹlẹ́ẹ̀kejì Tóbi Akin wọ́n ní age ọmọ 19 years ọmọ 19 years wọ́n ní DC school Òkè Èjìgbò Ọ̀ṣun State ló ti wá ẹlẹ́ẹ̀kẹta wọ́n ní Eze Nweze ọmọ 40 years làwọn àgbàlagbà náà wọ́n ní àdírẹ́sì tí wọ́n ní Ayégbajẹ́jẹ́ Ìkòròdú Estate Ìkòròdú Lagos State ìṣe estate o Ìkòròdú Lagos State bẹ́ẹ̀ náà ni ẹnì kẹrin o náà ni Ọlálékan Ajófóyìnbó òyìnbó ní máa ń jó fún orí ìjó lẹ́wọ̀n 45 years ìlú Péjú Èkìtì State nínú lówó Yusuf ọmọ 28 years number 1 Ìdòwú Close Ọjọ́ Lagos ẹlẹ́ẹ̀kẹfà Matthew Ògúnjìmí ọmọ 20 years wọ́n ní Owódé Street Ìkìrun Ọ̀ṣun State ló ń gbé o ẹni tó kòkò já ẹni tí ó jẹ́ last one nù wọn náà ni Kàbírù Oyèdùn ọmọ 39 years wọ́n ní oríta Àgùnlà Ọ̀mú Lagos wọ́n lòun ní òun àwọn lẹ́ni tó bá kófìrí wọ́n ní 5 million lẹ́gbàá wò bóyá èèyàn kọ̀ọ̀kan wà ní bóyá gbogbo wọn ń bá rí gbogbo wọn lápapọ̀ mọ́ níbo náà sì máa rí gbogbo wọn lápapọ̀ nkálukú ó ti fọ́n dàgbé wọ́n ti rìn lọ́tọ̀ọ̀tọ̀ nkálukú ó ti bá tiẹ̀ lọ ṣùgbọ́n pé wọ́n bá dé ṣùgbọ́n sẹ́yìn lérò pé wọ́n bá padà délé torí ilé náà fẹ́ padà sí ilé làbọ̀ sí ní oko tán bá padà sílé sẹ́rò pé wọ́n ní àwọn aráalé wọn ò ní torí 5 million rèé júwe pé wọ́n ti dé o àwọn náà sì fẹ́ túnra ṣe wọ́n fẹ́ change bóyá ẹni tó nírùngbọ̀n ó fẹ́ fáwọn gbọ̀n èyí tí ò ní irun lórí yóò fẹ́ wurun lórí pápá kíákíá kó n lè change ẹgbẹ́ bóun náà sì fẹ́ rí wọn àfi bóyá irú ilé ìtàn ọmọ ajínigbé tán mú nígbà tó fẹ́ lọ sí hajj torí iṣẹ́ rí ìkátà ń tẹ́ ní ìsìn wọ́n ti fi mú àwọn èèyàn bóyá tó bá fẹ́ lọ sí hajj wọ́n á fi ka bóyá wọ́n sì dónú oko wọ́n dò sábà àmọ́ tán sí bóyá pààyàn ni bóyá wọ́n jalè ní bóyá yìnbọn lu èèyàn ní àmọ́ iṣẹ́ ibi tí wọ́n ṣe tán fi wọ́n sẹ́wọ̀n. ó dá o ẹlẹ́ẹ̀kejì ń bẹ nínú ìròyìn Sanwó-Olé tòní àdé ilé ìgbìmọ̀ asòfin níbi tá a ti gbọ́ tí wọ́n ní wọ́n ti ń ṣe òfin wọ́n ti ń ṣàbádòfin wọ́n ti ń jíròrò lórí ẹ̀ báyìí o pé gbogbo àwọn tí wọ́n máa ń fi kẹ́míkà tán máa ń fi la oúnjẹ mo ló tiẹ̀ dáa mo lélẹ́yìí ó dùn mọ́ mi wọ́n ní àbádòfin láti sọ lílo kẹ́míkà láti jẹ́ kí èso tètè pọ́n di ẹ̀ṣẹ̀ wọ́n ní ẹ̀ṣẹ̀ kírímínà ní òkè kan ṣẹ̀ṣẹ̀ lásán wọ́n ló ti bẹ̀rẹ̀ ilé ìgbìmọ̀ asòfin o ẹ wá gbọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń lo káwáàdì fi pọ́n ọ̀gẹ̀dẹ̀ gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa ń lo kọ́lọ́rìn tẹ́ ẹ máa ń fi yí epo pupa kó lè túbọ̀ pupa sí i kó lè pọ́n lójú rẹ̀dẹ̀rẹ̀dẹ̀ wọ́n ní gbogbo ẹ̀yin tẹ́ ẹ máa fi kọ́lọ́rìn dín ẹsẹ̀ ṣíkìn tẹ́ ẹ máa tàǹtà gbangba ẹ máa fi dín pọ̀nmọ́ ẹ máa fi dín gizzard ẹ máa fi dín ẹlẹ́dẹ̀ wọ́n ní gbogbo yín pátápátá wọ́n ní wọ́n ń sọ yín báyìí ni o wọ́n ń sọ yín báyìí ìjọba ń sọ yín pé kí ló dé tẹ́ ẹ máa lo kẹ́míkà mo ní ó ti ẹ̀ dá bí n bá ń wo àwọn kinní yẹn ní bus stop báyìí ẹ ní àwọn bus stop náà ti máa tàájú Ọjọ́ta Kétu Ẹgbẹ́dá Ìdìmú gbogbo bẹ̀yẹn náà ti máa tà lálẹ́ nírọ̀lẹ́ báyìí náà ti lé síta tán fi pọ́n tí ó pọ́n rẹ̀ gẹ́dẹ́ wọ́n wò pé irú síkìn wò lélẹ̀ ìgbà míì ẹ̀ rí ẹsẹ̀ adìyẹ nìkan náà máa tó lẹ̀ máa wò pé ṣé ìsorí àkìtàn náà ti lọ ń kó ẹsẹ̀ adìyẹ torí ọjọ́ ta ti ń ra frozen chicken èmi ò rí ẹsẹ̀ adìyẹ pẹ̀lú rẹ̀ rí ìyẹn ọlọ́wọ́ ẹsẹ̀ tó máa ń níka yẹn tó máa ń ní ọwọ́ yẹn mi ò rí wọ́n máa ń gé sọnù níbúlẹ̀ tí ń sà wọ́n ní bóyá poultry náà ti ń tà fún wọn wọ́n á wá dín rọ̀bọ̀rọ̀bọ̀ wọ́n á wá fi kéde pupa ẹ̀ kọ́lọ́rìn wọ́n á fi
bẹ́ẹ̀ náà làwọn mọ̀mọ́ wa tẹ́ ẹ̀ máa ra ọ̀gẹ̀dẹ̀ ẹ̀yin ìyá olóúnjẹ tẹ́ ẹ̀ máa fi kábàdì pọ́n ọ̀gẹ̀dẹ̀ kí náà máa tún fi kíní ṣe èso oríṣiríṣi bẹ́ẹ̀ ṣe máa ṣe èso sá haúsá kan la rí lọ́jọ́ sí tó ń fi kọ́lọ́rìn yẹ́lò tó fi ń kun pẹnápù bí ọ̀dà gbà tí ó fi lé pẹnápù yẹn báyìí ṣe ni pẹnápù yẹn tó yẹ́lò yóò wù yàn jẹ ìrọ́sì ni bẹ́ẹ̀ náà ni wọ́n máa ń ṣe kinní náà bẹ́ẹ̀ wọ́n ti ẹ̀nà máa ń ìjẹ́ ti abẹ́rẹ́ náà máa ń fún watermelon gbogbo inú rẹ̀ ó wà pọ́n lódìlódì ẹ máa wò pé ṣé watermelon ló pọ́n yóò dùn o irọ́ ni o wọ́n ní ẹ máa sọ̀rọ̀ kinní ń pa àyàn sára o bẹ́ẹ̀yàn bá mọ bí tó ti jẹjẹ kú jẹ yóò lè tètè trace ti ń ṣe mọ bẹ́ẹ̀yàn ò bá mọ bí tó ti ń jẹ o jẹ́ lónìí o jẹ́ lánàá o jẹ́ lọ́la ọjọ́ tí ó bá lékún sínú àgọ́ ara yóò lé o. The Senate chamber once again served as a platform for urgent national debate, this time over rising concerns about the chemical ripening of fruits, a practice that experts say is endangering lives. Many of these fruit sellers are ignorant of the health hazards posed by consumption of artificially ripened fruits. If we don't send people to jail, this practice will not stop. ó tẹ̀ ń jẹ́rìí o wọ́n ń tà fáwọn ará Èkó dáadáa inú omi gọ́tà náà ti wọ́n fọ̀ alákọ̀ọ́kọ́ nù ẹlẹ́ẹ̀kejì wọ́n ti ẹ̀ nìkan wà tán mọ́ gun lábẹ́rẹ́ wọ́n mọ̀ ní tẹ́ bá fẹ́ ra watermelon kẹ́ mọ́ wo ara ẹ̀ pé wọ́n ti mọ́ gun lábẹ́rẹ́ eléyìí ní ìsìn wọ́n fi ọwọ́ ara wọn wọ́n fi bẹ́ẹ̀ wọ́n wá bẹ̀rẹ̀ èmi tí ẹ̀rọ pé ẹyin náà ń pò èyàn ò lè rà tó bá jẹ́ ẹyin ni tí ò ní gbóòórùn rẹ̀ èyàn ó gbóòórùn rẹ̀ yóò mọ̀ pé ẹyin ṣùgbọ́n àti ẹ̀mọ̀ bóyá kọ́lọ́rìn ni òun náà lẹ́tí bọ́ lẹ́nu ilé ìgbìmọ̀ asòfin wọn ni táwọn ò bá tí ì rán èèyàn lẹ́wọ̀n mo ní ibo náà forúkọ sí tẹ́lẹ̀ tán jẹ́ rubber stamp gbogbo àwọn iṣẹ́ tó yẹ kán mọ́ gbèsè rèé wọ́n fi egbò lẹ̀ wọ́n ń pa làpálàpá àmọ́sẹ́ wọn àmọ́ láríjà wọn. ó lẹ́ káàbọ̀ para ilé ìgbìmọ̀ asòfin náà láwa o níbi tí ilé ìgbìmọ̀ asòfin ti gbóhùn sókè mú ni àwọn òfin tó ń dá lábàá lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ó mọ̀ ń jọ bí ẹni pé wọ́n ti rèé wọ́n ti ṣéǹjì wọ́n ti ronú pé wàdà wọ́n ní wọ́n ganu sí máìkì nílé ìgbìmọ̀ asòfin olórí àwọn ọmọ Nàìjíríà tó ń lọ sí ilẹ̀ Àràbù mo lọ́jọ́ wo la sì sọ̀rọ̀ yìí kò sọmọ Nàìjíríà tó dé bóyá àákànrí péréte nú wọn tó máa dé tó máa ní òun soríire bọ̀ láti ilẹ̀ Àràbù ẹ máa dárúkọ ọbẹ̀ mi ò ní gbogbo ọmọ Nàìjíríà o àwọn tó soríire wà o Europe tá à ń sọ yìí náà tí ò soríire náà wà ń bẹ o gbogbo èèyàn tó bá wá sí Europe tàbí tó lọ sí Canada tàbí tó lọ sí kìnnìkan ló soríire o a sì fi bú èèyàn kankan a kàn fi ń ṣàlàyé ọ̀rọ̀ ibi tí orí bá dá àyàn sí ni àwọn èèyàn ń lọ aláwọ̀ èèyàn ní Libya tó ń soríire dáadáa a sì tún láwọn ọmọ Nàìjíríà tó pọ̀ ní Libya tí yà ń jẹ wọn in fact ní kí ló kọ rẹ̀ yìí Mali àwọn Nàìjíríà wà ń bẹ̀ tó ń ṣe dáadáa wọ́n pọ̀ ní Gambia a sì láwọn èèyàn tí yà ń jẹ ó dìpẹ́ǹdì bó bá ṣe rìnrìn rẹ̀ ṣùgbọ́n tá a wá ń sọ ni wípé ó kọ́mọ̀ lára ilẹ̀ Àràbù tán máa ń fìyà jẹ ọmọ Nàìjíríà wọ́n máa ń wò wá bí ẹrú bóyìnbó bá tiẹ̀ wá ń fojú kan wò wá so yẹ kí àràbù tán dúdú wọn pupa wọ́n sì máa ń wò wọ́n ní Europe nù wọ́n dúdú wọn pupa àwọn máa fẹ́ kara wọn mọ́ funfun ṣùgbọ́n àwọn náà wọ́n máa wò pé àwọn funfun àwọn ò jẹ́ níwò àwọn náà wá máa wo Áfíríkà bí ẹni wípé orí igi láti nínú là ń kọ́lé sí bí ẹyẹ náà wà máa fìyà jẹ Áfíríkà kò sí sàsálẹ̀ Àràbù tọmọ Áfíríkà dé yàtọ̀ sí kó lọ kàwé àbí bóyá ó lówó lọ́wọ́ ó lọ ẹwọ́rú Saudi Arabia ní ìsìn ọmọ Nàìjíríà pọ̀ nbẹ̀ tán wọ́n lọ sí ẹ̀ tán wọ́n bọ̀ yàtọ̀ sí pé wọ́n lọ fún hajj UAE àti ẹ̀lẹ́ka ẹ̀mọ́ Àràbù ṣùgbọ́n wọ́n ní wọ́n ṣe bẹ́ẹ̀ náà bẹ́ẹ̀ wọ́n náà máa fojú UAE ti ẹ̀fà ìgbà Nàìjíríà ṣùgbọ́n wọ́n láwọn Nàìjíríà kan náà ló bá bẹ̀ jẹ́ lọ́wọ́ àwọn oní àwọn cultist
àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn wọn náà bá UAE jẹ́ wọ́n ní wọ́n gbà wọ́n tọwọ́ tẹsẹ̀ ṣùgbọ́n ṣe rí àwọn ilẹ̀ Arabu yìí wọn kì í fáwọn ọmọ Nàìjíríà ń wè pàápàá jùlọ Saudi mo wá wò pé só ti ṣẹlẹ̀ sí kan nú àwọn aráalé àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin ni tán fi wá ń fi orúkọ Saudi tán fi ń pè tán fi wá rán orúkọ Saudi mẹ́nu wípé ó yẹ kí ìjọba kan mójútó mo ní kí ni ìjọba fẹ́ mójútó ṣé bẹ́yìn lẹ́sẹ̀ ìlú yín dáadáa bẹ́yìn náà bá níyì ilé láti kẹsàn-án ròde ni tán bá rí báwọn ọmọ yín ṣe ń wá tí ì ṣe wípé wọ́n fẹ́ wá tà wọ́n lẹ́rú gbogbo ọmọ Nàìjíríà tó bá lọ wọ́n máa parọ́ fún wọn àti wípé kán sọ̀rọ̀ kán mú àwọn ẹjẹ́ǹtì tán máa kó àwọn ọmọ Nàìjíríà tán máa parọ́ fún wọn kán àwọn yẹn nìkan dojúlé kì í ṣe ìjọba Saudi ló ní issue the only thing ni wípé báwọn ọmọ Saudi náà bá wá Nàìjíríà tán náà bá ń wá o mi ì mọ̀ tán ń bọ̀ wá sí o tán náà bá ń wá ẹ̀yin náà ẹ jẹ́ kó lera fún wọn láti ní wọ́n tiẹ̀ ní visa débi pé wọ́n níwèé ìgbélù mo sì gbọ́ wọ́n ní visa Nàìjíríà náà lè fáwọn ará àta lóòótọ́ àti ìwé ìgbélù wọ́n ní kò yìí sí fún wọn nídìí èyí ẹ lè sọ fún wọn mọ́ sì ṣe ṣùgbọ́n ẹ lè gbófin dìde o ẹ bá gbọ́ pé wọ́n ń treat àwọn ọmọ ìlú yín anyhow ṣùgbọ́n ẹ̀yin ń kọ́ bò lẹ́sẹ̀ treat àwọn ọmọ ìlú yín kó tó di para àtàwa ń bá yín treat ẹ̀ bẹ́ẹ̀ àbí bó lẹ́yìn ṣe ń tìrìtì àwọn ọmọ ìlú yín kó tó di para àtàwọn bá yín tìrìtì àmọ́ ògbésẹ̀ tán gbé òṣùwọ̀n kílẹ̀ ń lérò ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ ẹja wa tó tónu tán sọ lé lórí. Honorable Bello Shehu is quick to draw the attention of the House to unfolding events in Saudi Arabia affecting Nigerians living in that country. Saudi authorities in August 2024 introduced significant reforms. The reform have affected so many Nigerians living in Saudi Arabia for years with large families. The reforms had pushed some of them out of their jobs, while some of them are faced with high fees for renewal of their documents and other permits. They can't afford renewal and can't exit the country as they possess no means of paying accumulated overstayed. The prayers of the most. Ọmọ ẹlẹ́sìn gbọ́ yẹn o kì í ṣe Saudi nìkan o kàn dé Jordan kàn dé Lebanon kàn dé Kuwait kàn dé Qatar kàn dé Mali àti ẹ̀gbọ́n pé àrọ̀wọ́tó àrẹ́sẹ̀ pa ní Mali ilẹ̀ adúláwọ̀ ló wà kàn bá wa dé ibo tún ní náà Libya kàn bá wa dé ibo tún ní ṣùgbọ́n àwọn èèyàn ní wọn lágbára láti lọ ibì kankan ní tó wo àwọn èèyàn náà ń fọ ọmọ Nàìjíríà ṣe UAE náà wọ́n rí ní tó wo àwọn èèyàn náà ń fi ọmọ Nàìjíríà ṣe ń bẹ̀ Egypt náà wà ń bẹ̀ ẹ gbọ́ kí lẹ rò pé wọ́n lè ṣe sàn lé wọ́n fẹ́ ṣòfin fún Saudi ni ṣùgbọ́n àwọn èèyàn náà ní ìka o wọ́n ìgbà káwọn ọmọ Nàìjíríà fọmọ wọn wọ́n ìgbà kan ní ìbáṣepọ̀ kankan pẹ̀lú wọn ju pé kán sàmọ́ mú àwọn èèyàn lẹ́rú lọ wọ́n á sì kọ́kọ́ sí sí pásítọ̀tì wọn ṣùgbọ́n ìjọba lè gbé ìgbésẹ̀ o ní international court kí náà mọ̀ criminal court international wọ́n lè gbé ìgbésẹ̀ wípé kí ló dé ICC kí ló dé tẹ́ ẹ fi mọ́ sí sí passport ṣé mọ́ kọ́ sẹ́yìn ẹ̀ wípé property Nàìjíríà ní passport kí ló dé tẹ́ ẹ kọ́kọ́ mọ́ gba passport lọ́wọ́ àwọn èèyàn wọ́n yìí ṣe bẹ́ẹ̀ ń bì í tó bá yà wọ́n mọ̀ bú Europe gbogbo ẹ̀yin tẹ́ ẹ mọ̀ bú Amẹ́ríkà láṣejù Amẹ́ríkà ò sí ọ̀pọ̀lọpọ̀ ẹ̀ mọ̀ iye àwọn ọmọ Nàìjíríà tó gba ìwé ìgbélùú l'Amẹ́ríkà wọ́n gbà káàkiri Europe wọ́n ṣe bẹ́ẹ̀ o UK ẹ̀ mọ̀ bú wọn wọ́n ṣe kinní kan ẹ̀ ń yọ̀ ẹ lọ àwọn Arab country kẹ́ lọ orí nǹkan fojú ọmọ Nàìjíríà rí ẹrú gidi ni wọ́n sì ní gbà wọ́n láàyè kan padà mọ́ wọ́n á kàn gbé owó kan lé wọn ni wọ́n á ní wọ́n ti tà ọ́ iye báyìí lówó rẹ̀ tó o bá lè rí pa láti san padà fáwọn nítòsí lè fi rí pa náà ni wípé kó o mọ̀ fi bọ́dì rẹ̀ kó o mọ̀ fi ṣe exchange fún iye tí wọ́n fẹ́ tán gbélé ọ lórí ìwà ìkànnì kí ló dé tán treat àwọn èèyàn bíi ẹranko ṣùgbọ́n bá a bá wo bá àwọn ará àta ṣe ń treat ọmọ Nàìjíríà bó o ní àwọn olórí yín náà ṣe ń treat wọn kí ni máwọn èèyàn sá lọ kí ni máwọn èèyàn ròpin pé ẹ wò ó ti sú àwọn kàkà táwọn fi dúnú Nàìjíríà kàn jẹ́ àjápa kàn fi jíjápa bo àṣírí. ní báyìí ẹja sáré dé South Africa olórí orílẹ̀-èdè South Africa lẹ̀ ń wò yìí Ramosa ó ti wá gbéra ó ti lọ sí Amẹ́ríkà lọ́dọ̀ Trump White House náà ni wọ́n ti gbà lálejò ẹ̀sìn mọ́ gbogbo àwọn tí Trump bá gbà lálejò ní White House ìmọ̀ fi ojú wọn ráre ni Prime Minister ti wá ń bì nìkan ló lọ ọbẹ̀ tọ́jọ́ ń bú sẹ́rìn wẹ́kẹ̀ bóyá torí pé jóbìnrin ṣùgbọ́n ọ̀pọ̀lọpọ̀ àwọn tó lọ ń fi wọ́n wọlé ní Zelensky lọ ìyẹn President Ukraine
ó fẹ́ fojú ẹ̀ gbolẹ̀. Bẹ́ẹ̀ náà ni South Africa president tó fẹ̀sùn kàn nípa àwọn minority white tó wà ń bẹ̀ tó ní wọ́n ń gbalẹ̀ lọ́wọ́ wọn, wọ́n ń fìyà jẹ wọ́n wípé so yẹ kó jóun ntójú wọn rí ní appetite pé so wá yẹ kó jẹ́ òun náà ló yẹ kó máa fi ojú àwọn èèyàn ráre. ẹ sì mọ̀ pé láìpẹ́ yìí ló sílẹ̀kùnlẹ̀ gbayàwó fún àwọn èèyàn wípé kán máa bọ̀ kán wá sàtìpó ní Amẹ́ríkà bó ti jẹ́ wípé kì í ṣe gbogbo wọn náà ni wọ́n lọ. Àwọn náà sì fi ẹ̀rí kọ̀ọ̀kan lélẹ̀ picture àti fídíò wípé wọ́n ń pa àwọn ṣeré, wọ́n ń já ilẹ̀ gbà lọ́wọ́ àwọn ọmọ ní àbó ṣe ń sọmọ eku ní sọmọ ẹyẹ. Ó tún dé South Africa náà pé ó fẹ́ẹ̀ jọ ọ̀rọ̀ àwọn àgbẹ̀ àtàwọn Fúlàní ní Nàìjíríà. Lọ́rọ̀ kan Trump sá ti sọmọ̀nù ẹ̀ wípé kó wá sọ tẹnu ẹ̀. Bẹ́ẹ̀ ni Trump náà ń yọ àwọn fọ́nrán ẹ̀ àti àwọn àwòrán ẹ̀ jáde, ṣùgbọ́n àwọn èèyàn kan sọ̀rọ̀ wọ́n ní ó dá lóhùn dáadáa, ìyẹn ààrẹ orílẹ̀-èdè South Africa wọ́n ló dá lóhùn dáadáa, àwọn kan ní ó dá lóhùn dáadáa, wọ́n ló ń ṣe bí ẹ̀gọ̀ níwájú Trump. mo ní White House wọ́n jù sáàrin ní gbogbo ayé ló sì ń wo fọ́nrán yẹn, ṣùgbọ́n lọ́rọ̀ kan ìjọba South Africa ní kò rí bẹ́ẹ̀ o. Wọ́n ní kí wọ́n parọ́ mọ́ wọn, wọ́n ní kì í ṣe pé wọ́n mọ̀ọ́mọ̀ pa wọ́n, wípé lára ètò ààbò tó mẹ́hẹ ló fà á, kì í ṣe pé bóyá ìjọba ló ń dojú kọ àwọn funfun tí wọ́n ń pa wọ́n, wípé gbogbo eléyìí tó ń sọ yẹn wípé kò bójúmu, kò sì rí bẹ́ẹ̀ sì mọ̀ wípé èmi ò tiẹ̀ mọ̀ pé ìjọba South Africa lè lọ ọbẹ̀ ìyẹn ààrẹ wọn nítorí wọ́n máa gbéná kojú wọn gidi ni. Ṣùgbọ́n ó ń jọ bẹ́ẹ̀ ni pé àárín Trump àti Putin wọ́n wọ̀ díẹ̀, bóyá Trump ti fẹ́ jọ South Africa sùn Putin ló ṣe wá di wípé wọ́n kàn ń pa fún wọn wípé kan lọ. Wọ́n sá ti lọ, wọ́n ti bọ̀ wọn bọ́mọ jẹ́ o. àwọn àmọ́ wo relationship àárín wọn, bóyá wọ́n tún ṣe àwọn tí wọ́n gbà fún àtìpó wọn náà lẹ̀ ń rí tán kó flag dání o. Ṣùgbọ́n ara táwọn èèyàn wá ń sọ ni pé ó ṣe wá jẹ́ wípé ṣe ni wọ́n sọ́mọ̀nù ẹ̀ sí Amẹ́ríkà tó náà wá lọ bẹ̀ pé òun ò ṣe sọ́mọ̀nù Trump sí South Africa. mo ní àbírin bá kanrin èèkàn àtẹ̀ fún kan kí ilẹ̀ mọ́ fi ilẹ̀ ń fi Amẹ́ríkà pé wọ́n bá ní world power ní ọ̀sẹ̀ rò pé kékeré ni, kì í mọ̀ ṣe kékeré, kì í mọ̀ ṣẹnu lásán. wọ́n ní agbára, wọ́n ní fọ́n o, wọ́n lè kanna o. Amẹ́ríkà. Ó rẹ̀ káàbọ̀ padà ẹja sáré dé Èkó. Ìròyìn kan tá a mú wá fún yín lánàá, update wà lórí ẹ̀ o, lórí ti arákùnrin tí ó kó ilẹ̀ lọ sí Alápẹ̀rẹ̀ bridge tó ń da ilẹ̀ síbẹ̀. wọ́n ní ọwọ́ sìnkún òfin ti bà á báyìí. wọ́n ní wọ́n gba béèlì ẹ̀, wọ́n ní kàn fi sí Kirikiri, wọ́n ní kàn fi sí kí kàn rí máa ń díẹ̀ sí Kirikiri. Mr. Láwálé Ògúnbádéjọ ni orúkọ rẹ̀ ń jẹ́, tó ń da Yorùbá tiẹ̀ ni, tí mò ń retí pé bóyá ọmọ Ìgbò ni ó jẹ́. wọ́n lọ ní ó ń kó ilẹ̀ tó rè kó sí orí bíríìjì Alápẹ̀rẹ̀. wọ́n ní ṣùgbọ́n wọ́n ti wá rí máa ń díẹ̀ ní ìsinyìí o, títí di on the 26 June. wọ́n ní kó máa gbatẹ́gùn ní Kirikiri, orí bóòrùn bẹ̀ sí rí kẹfọn bẹ̀ jẹ́. tó bá ti di June 26 yóò padà wá sí ilé ẹjọ́, yóò wà jẹ́jọ́ bóyá òun jẹ̀bi àbóhun ò jẹ̀bi. ó sì da kámẹ́rà mú báyìí ni, kò sí bó ṣe lè escape ẹ̀, kò sí atótónu tàbí àwáwí tó fẹ́ wá, kò sí atótónu àbáwáwí kan tó fẹ́ wá mọ́, ọwọ́ bà lójú kámẹ́rà ni. ó dá ilé ìta mọ̀ fi káàdì abala sanuwọlé ńlẹ̀ inú àpérò yìí láti mú wá tẹ́lẹ̀, inú àkójọpọ̀ ròyìn láti fẹ́ mú wá tẹ́lẹ̀. ẹjá sáré dé Niger Delta níbi tí àwọn ọmọ Niger Delta ti gbóhùn sókè tán ṣe ìwọ́de lòdì sí àwọn iléeṣẹ́ epo rọ̀bì tí wọ́n ń ba ilẹ̀ àti omi wọn jẹ́. mo ní ariwo yìí náà lẹ ṣe ń pa látijọ́, àwọn olórí yín náà ń kọ́ wo àwọn tó pera wọn militant, wọn sọ nǹkan kan pa rẹ̀ mọ́, wọ́n ń fọwọ́ wẹwọ́ pẹ̀lú àwọn iléeṣẹ́ Shell, irú iléeṣẹ́ Shell ní ìsìn náà ń pariwo lé lórí. mo ní Shell nìkan pé mi ti rò pé Shell tí kò Nàìjíríà ni wọ́n ní ń bo tí wọ́n lè fi Nàìjíríà lẹ́nu. mo ní kọ́rẹ́ báwọn olórí wọn, àwọn olórí wọn ní ń jẹ wọ́n máyé, àwọn náà ń jẹ wọ́n mẹ́bọ, àwọn olórí wọn ń gbowó, wọ́n á pariwo síta ebi jàjà táwọn militant jàjà rèé. ó ṣe wá jẹ́dà ilẹ̀ tó ń pariwo lé Shell lórí, wọ́n pín owó kan ẹ̀yìn àbí kílẹ̀ ìlérò ẹ̀ bá ń tẹ̀sí ilé agbára.
that they cannot divest without cleaning up the Niger Delta. Shell cannot divest without restoring our ecosystem, because the women of the Niger Delta are going through a lot. All we got from Shell, right from 1956, that they started oil exploration in the Niger Delta, is a youth can no longer have a good, better work. Our women can no longer go to farm. Shell, you must clean up your mess before you leave the Niger Delta. Shell understood divestment as another company to come and continue to suffer from the effect of them. That's why we're here today to demand that Shell shall own up, Shell shall pay, and Shell shall restore the environment that was degraded before they think of their way of divestment. I speak for the students out there who also witnessed the cost and the impact of this oil exploration in Niger Delta. What we gather here today is validation in what is happening in Niger Delta. So what we are demanding for them to pay reparation of the impact that is happening in Niger Delta. Shell's PLC sales of its Nigerian subsidiary SPDC to the Renaissance Group without any public commitment or funding to clean up the vast oil pollution caused by decades of Shell's operation in the Niger Delta. ṣùgbọ́n ìbéèrè táwọn ọmọ Nàìjíríà ń bi wọ́n náà ni wípé bẹ́ẹ̀ ṣe máa pariwo náà rèé ẹ lọ bá àwọn mílítàǹtì yẹn lọ bá Tompolo, ẹ lọ bá Sàrídòkúbọ̀, ẹ lọ bá àwọn àgbààgbà Niger Delta bẹ́ẹ̀ ṣe máa pariwo rèé bá àbátún gbariwo díẹ̀ a tún gbọ́ pé wọ́n ti pa yín lẹ́nu mọ́ àwọn àgbààgbà yín ó ti gba owó wọ́n ròyìn wọn wọ́n ní báwọn àgbààgbà ilẹ̀ Yorùbá ṣe rí náà àgbààgbà Niger Delta náà rí wọ́n ní wọ́n ń fi àwọn ọmọ wọn rúgbò ní mú láàmú sí nǹkan o yín àwọn àgbààgbà Niger Delta mo ní nílẹ̀ Haúsá náà àwọn àgbààgbà wọn náà ń fa àwọn ọmọ wọn rúgbò ní ẹ̀rí àlùmọ́ńjèrì bó ṣe pọ̀ tó ni mo nílẹ̀ Igbo ńkọ́ àwọn làwọn ti ń gbìyànjú díẹ̀ ló dáa o. ó lẹ káàbọ̀ padà ní ìrìjù báyìí lọ́nà abala ti sáà ń wọlé ní pápá àpẹjẹ ní invite àyáká àyẹ̀wò gbé wa débẹ̀ nínú abala ẹ̀yin olólùfẹ́ wa kó gbé ohùn yín sórí amplifier kó dún dùn létí gbogbo aráyé ká gbọ́ èròǹgbà yín nínú ìròyìn ọlọ́mọlé ọlọ́mọlúwì. mo máa tún kí n káàbọ̀ sínú abala ẹ̀yin olólùfẹ́ wa abala comment section àtọ́láwùmí olùkọ́yà wọ́n ní materials are so cost Bobby tenant ṣe pé 1 year rent use it for 3 years without pay claiming to be sued to court bí wọ́n ṣe mọ́ sínú àwọn tenant. At Amazing Grace, one it's unfortunate that a young life was wasted. 2 wrongs had claimed an innocent life. Abẹ́ẹ̀rí àṣìṣe méjì gbáà ni. Bẹ́ẹ̀ ni àtìyẹmí Ige wọ́n ní aláìlójútì ni wọ́n ìwé sábùké wa wà ní ìsàlẹ̀ leather box wa kò wúlò láì ṣe pé we update it here. Èmi náà ò gbọ́ gbogbo ohun tó sọ o torí ẹ̀ ni mo ṣe ya àtètè kọ́ tiẹ̀ kó ń bẹ wọ́n tẹ lọ́ọ̀bù sí ayọ́dà fún ìwọ̀n mi o. At IK, one of Ogbeni Bobby attended the mayorship inauguration ceremony of London Borough of Southwark on 17th May 2025. Dr. Sunny Lambe, another Yoruba man, well done, OB and Aya, Yoruba nation going back. Another story of the exemplary achievement of Yoruba people's diaspora. Diaspora, our people that were in diaspora, we excel anywhere in the world, regards to Aya. In fact, immigrants excel pẹ̀lú prepare plural tẹ̀sán yìí. Ẹ jẹ́ àrẹ́rọ̀ mọ́ mi Ọláwùmí Olúkọ̀yà wọ́n ní one Yorùbá ẹ jẹ́ ká rọ́nà lọ one Yorùbá ẹ jẹ́ rọ́nà lọ o. At Nicky Jackson wọ́n ní none of those Nigerian politicians are intelligent, none wọ́n ní none kò sí kankan nù wọn. At Ọ̀kẹ́ńlá Adédọ̀tun wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi ọ̀wọ́n Ọ̀gbẹ́ni Bobby tí a ọ̀wọ́n ẹ kú ìgbéwa débẹ̀ ojoojúmọ́ yìí o wọ́n tẹ lọ́rùn sí ẹ bá wa advice baba Aláàfin kí ó jẹ́ kí kòkòrò ilé rẹ̀ máa ta nídìí o mélòó nínú àwọn kábíyèsí ilẹ̀ Yorùbá tí ó wá síbi ìgbádé wọn ni wọ́n ti lọ kí sílé kí wọ́n tó gbọ̀nà Sókótó lọ pẹ̀lú àwọn ẹmẹ̀wà wọn ṣé olóyè owó rìbá orí staircase Àbújá yẹn ò bá wọn lọ sí Sókótó ṣá ẹ tún pàkíyèsí wá sí èmi náà kúkú rí Bobby tíá ìwọ ni yóò jẹ́ Minister of Information ní 2027 irrespective of any ó ti bójú rẹ̀ bójúbójú. Ẹjá dọ́dọ̀ báàmì Adélékè Kẹ́hìndé wọ́n ní ẹnikẹ́ni kò lè pa obìnrin tó di Christian ìyẹn freedom of religion wà ní 9 democracy Nigeria ní democracy Nigeria democracy lọ́dọ̀ àwọn onísàríà ìbára kó bá tán fẹ́ wá sí ńlẹ̀ Yorùbá nìyẹn. Ẹjá dọ́dọ̀ mọ́ mi Davidare wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú iṣẹ́ ìlú àjọ ń ṣe ní ẹ jọ̀wọ́ ẹ là wá lọ́yẹ̀ ìdí tí àwọn ọba wa lọ máa fi orí balẹ̀ fún Sultan of Sokoto. This is ridiculous. Yorùbá nation no going back wọ́n mọ̀ lọ́ forí balẹ̀ àbí ṣé ká pè bẹ́ẹ̀ ni.
At Isaacson, one of these tenants can go to court. The judge shouldn't have granted the new owner the right to evict without the due process. Mi ò rò pé kóòtù ló fún wọn ní eviction kìíní. Mi ò rò pé kóòtù fún wọn lágbára. Wọ́n lọ́wọ́ agbára wọn ni. Bẹ́ẹ̀ ni Atfasa Garba mọ́ mi ní ìbàlẹ̀ jẹ́lì kò sí ọ̀rọ̀ nínú ohun tí obìnrin yẹn sọ. Ara ló ń ta wọ́n àwọn ilé ìgbìmọ̀ asòfin wọ́n dábàá tó dára kí wọ́n jẹ́ kí ẹ̀ka mìíràn máa mójútó àwọn nǹkan tí wọ́n bá gbà lọ́wọ́ àwọn òjẹ̀lú Nàìjíríà. Ìsọkúsọ ní agbẹnusọ gómìnà Ọ̀yọ́ sọ ṣe bí òun náà bímọ bó lè jẹ́ pé bàbá ọmọ yẹn náà wá ìwàkuwà. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn ní Paul ẹ bá mi kí àyà wọ́n ní Paul rẹ o. Báàmì Ọlá Adéwálé wọ́n ní competence, character, capability and capacity, but who of all the Egbekegbe card carrying PDAPC members in Nigeria at those qualities mentioned, or is it not supposed to be about good governance? Sure, àwa náà ṣe sure. At AY Copper, when the uniform men shouldn't be dismissed from service but get demoted to the bottom of the rank, depending on how heavy the offense. But if it involves life, then he has to face life in prison or death penalty. Àbí nínú onídìí kan lè kú o kó fèsì ẹ̀sùn tí òun náà ṣe kórè ìforíkó. At Ọmọládé Akínjọ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby, in fact mo really gbádùn ẹ̀kọ́ kíkà Yorùbá ronú that you recited from legend prince Pastor Alhaji Olúwogbénga Adébóyè. Yorùbá gbọ́n Yorùbá sì lóye tó pọ̀. Great Oscotec, I greet wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn from Oscotec àwọn tèmi nù. Ọmọládé Akínjọ yóò dà fún yín bàbá mi wọn ò ní wáyé tì. Yorùbá nation must stand. Níbàyà ti wà lọ́dọ̀ at Bumi Crystal wọ́n ní ìdájọ́ Ọlọ́run máa farahàn lórí ìwà ìkà àwọn àti màálù wọn àbẹ́ẹ̀rí àwọn ló kù báyìí ó ti kan màálù ó kà wọ́n náà. Ẹjá lọ́dọ̀ mọ́ mi Sade Ìbírónkẹ́ at Olórí Sade Lótò wọ́n ní Sir Bobby bàbá ganu sí ìròyìn ayọ̀ àánú Olúwa kí ó máa wà pẹ̀lú yín àmì àtẹ̀yìn náà kàyéfì ńlá lélẹ̀ ìjẹ́ o gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá wá ń tẹríba fún Sàtánì Ọ̀ṣọ́kótó gẹ́gẹ́ bí olórí wọn èyí tí ó ti ní lójú gbà. CSI is not a criminal, leave him alone, you evils. Yorùbá nation no going back. Àyà máa bá iṣẹ́ rẹ̀ bọ̀ ire o ẹ̀ ń bá lọ ló bá kú wọ́n tẹ lọ́ọ̀fù sí a wọ́n kó nǹkan panu sí mórí fúláwà tẹ̀ fi ránṣẹ́ sí a. Àtìbáńjẹ́ Adébáyọ̀ wọ́n ní orí gbogbo orí àwọn tí wọ́n bà oko wọn jẹ́ ló mú wọn Ọlọ́run ló mú wọn ìdájọ́ Ọlọ́run tí àwọn Fúlàní bá gbọ́n kí wọ́n má kó màálù wọn wá sí ilẹ̀ Yorùbá mọ́ rárá. Satan sọ fún àwọn ọmọ rẹ̀ kí wọ́n má kó màálù wọn wá sí ilẹ̀ Yorùbá mọ́ o. Mọ́ọ̀mí Ọlápẹ́jú Okos wọ́n ní egbìnrin ọ̀tẹ̀ bá ṣe ń pa kan ní ọ̀kan ru Yorùbá nation no going back wọ́n tẹ love sí a bẹ́ẹ̀ náà ni wọ́n kó nǹkan panu sí i. Mọ́ọ̀mí Yẹmí Ìgè wọ́n ní oríjàjò ogun Ọlọ́run yóò máa jà fún Ìgbòho ní gbogbo ọ̀nà àmì o mo ṣe ó ẹ̀kọ́ Yorùbá nation no going back wọ́n tẹ love sí a. At unique baby girl wọ́n ní Aláàfin wá togun tìjàtìjà ní o I just don't understand all these obas in Yorùbá land what a shame wọ́n ní nǹkan tìjú gbà ní o. Ìyàwó Yẹmí Ìgè wọ́n ní àánú ọmọ yẹn ṣe mí lábẹ́ bí ó ti wù kó rí ó yẹ ká tẹ̀lé òfin bẹ́ẹ̀ ni kò yẹ kí ọlọ́pàá máa yan ìbọn fún ènìyàn nígbà tí kì í ṣe olè tàbí ajínigbé láàrin ìgboro ó mà ṣe o. At Christiana Ọlọ́pàdé wọ́n ní Ọlọ́run ti dá sí already Ọlọ́run yóò ṣe àtúnṣe àmì o. Àti mo dúró dolúwa wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby kí o tó sọ̀rọ̀ lórí owó ilé ẹ bá wa pariwo fún ìjọba Nàìjíríà kí wọ́n rí sí ọ̀rọ̀ gbogbo material ilé tó wọ́n gógó kí owó ohun kọ́lé kó wá sílẹ̀ dáadáa kí ìjọba ṣàánú mẹ̀kúnnù wọn mọ̀ lágbára lórí ìyún tí dọ́là gan tí ò mú wọn lágbára lórí náírà tí dọ́là ná náírà lójoojúmọ́ wọn lágbára lórí ìyún o excuse táwọn èèyàn sì ń give nù pé náírà ń gòkè sí gbogbo ohun tó sì fi ń kọ́lé yàtọ̀ sáwọn yanrìn tàn kó nú odò àtàwọn sìmẹ́ǹtì ọ̀pọ̀lọpọ̀ ìwọ̀n rà láti ìlú òyìnbó ní ẹjá dọ́dọ̀ ọmọ mi Ọlábọ̀dé Ọlájúwọ̀n wọn ní ẹ jọ̀wọ́ ẹ bá wa sọ fún wọn wípé a ò fẹ́ ìṣọ̀kan Nàìjíríà mọ́ o a fẹ́ máa lo Oòduà nation la fẹ́ wa Aláàfin àti Ọ̀yọ́ lè máa bá wọn àwọn tí Sókótó lọ o ayọ̀ǹda o. Mọ́mí Tina Parker wọ́n ní Bobby if you ever have an encounter with these road safety people and the police you would run away from them if you can. The father should not be blamed. Why did they shoot at a car with children inside? It was a reckless disregard for human life. Wọ́n tẹ lọ́ọ̀fù alárànbarà sí mi 100% wọ́n bá ń kó fúláwà mi lé níta ń sọ náà ni wípé ó náà mọ àwọn ọlọ́pàá àtàwọn tán dà sí títì tẹ́lẹ̀ ó mọ̀ wọ́n ìbá ti rọra anyway ó náà mọ̀ pé yóò ṣẹlẹ̀ ṣá
wọ́n sá ti ń ask fún justice fún ọmọ yẹn báyìí, ọmọ ọlọ́mọ wọn ti pàdánù, irú justice wo náà wá fẹ́ fi ra padà wọn, so ṣe ra ẹ̀mí rẹ̀ padà. mọ́ mi ò yẹ mísàlá wọn ní ẹkú iṣẹ́ ìlú Ọ̀gbẹ́ni Bobby, ọlọ́run á ṣàánú wa, má jẹ́ kí wọ́n bá wa kẹ́dùn àmì o. àti àmì Nick Elegance wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby mi, a máa ń pè ọ̀rọ̀ ìlówè ó fẹ́ máa láró nínú o, àwa kan ń gbé òṣùbà káre fún ọ̀wá adé pé ó sọ̀rọ̀ Yorùbá nation níwájú olódò idẹ, ó gbéra ó gbọ́dọ̀ Sàtánì Sókótó lọ, àjọṣe wo ló yẹ kó wà láàrin ọba Yorùbá àti Fúlàní, kò dàbí ẹ pé ọ̀wá adé fẹ́ kógun omi o, níbo ló fi gbogbo ọba ilẹ̀ Yorùbá sí, ta ni olùdámọ̀ràn ọ̀wá adé gan-an. àti Emmanuel Adé Èso ti wá bá mi ní Ọ̀gbẹ́ni Bobby jẹ́ kí ọmọ Igbo gba Èkó àti Ògùn, kí Fúlàní gba Ìlọrin, Ọ̀yọ́, Ìwó àti Ọ̀ṣun, kí àlàáfíà lè wà nílẹ̀ Yorùbá, kí ló ń bà ọ́ lẹ́rù? wọ́n ní ó dẹ̀yìn gbìn ká tó fi ìkarahun ìkòkò, ọ̀rọ̀ ńlá, ọ̀rọ̀ yín kúkú yé mi. kọ́kàn mọ́ kó bá wọn àrọ́mọdọ́mọ wọn. at Adésínà Ọládẹ́ǹdè bá mi ní Ọ̀gbẹ́ni Bobby, ò ní bá a láyé fi ọwọ́ tí àmì o, Olúwa gbé ẹ lékè àbínú ẹni àmì. inú mi dùn pẹ̀lú àlàyé tí o ṣe lórí ìbéèrè mi o, ó gbé mi débẹ̀, bá mi ọ̀dà fún Ọlọ́run ló gbé adébẹ̀. báńkì àyáwó ọlọ́pọlọ pípé Olúwa kò ní padà lẹ́yìn ẹ̀ o, àmì o, òbí àti àyá yóò dà fún bá mi, kò ní padà lẹ́yìn tí náà. at more Adéyẹmọ wọ́n ní ibà various talents, I don't know you also good in a with citation. Kùndùsì wọ́n tẹ lọ́ọ̀sì àwọn kò nǹkan panu sí ewì eléwì mọ̀mọ̀ kàlánà ewì bàbá Gbẹ́ngà Adébóyè. at Mohammed Halis Amina wọ́n ní terrorists are working freely and they want to arrest Igboho for what? kò yá wa náà o, bá a ṣe ń bira wa rè látàná o. at Captain Mike Adesanya bá mi ní OB, can you now reason with me when I said Oduduwa nation is what we want? Mo ti reason. Look at it yourself, how things is going. I laughed. To achieve this with the present situation is only by God's grace, because ọ̀tá pọ̀ ju enemy lọ. Wọ́n tẹ lọ́ọ̀ sí let Oduduwa nation come with speed. Wọ́n kó nǹkan panulé. Oduduwa nation, Yorùbá nation, ó sì wà lórí ahọ́n mi. ìyá mi ìyá àfi Fáláyé wọ́n ní ibà òtítọ́ lójú, bàbá wa Ògúndé sọ pé Yorùbá sọ ara wọn di bọ́ọ̀lù táráyé ń gbá, tí a bá gbá lọ sókè wọn á tún gbá sílẹ̀. Yorùbá ronú o, kí Olúwa gba Yorùbá nation fún wa o. Yorùbá nation no going back, wọ́n tẹ love sí from Canada. Ìyáwó Stella o, wọ́n ní Yorùbá nation no going back, ní agbára Ọlọ́run àwa yóò dé ilẹ̀ ìlérí wa ní àṣẹ Èdùmàrè, bọ́tà fẹ́ bọ́tà kọ̀, kò sí bí ìjì ṣe lè le tó àdélẹ̀ ìlérí wa ṣẹ́. Ọlọ́run ni ó sì mú adé bẹ́ẹ̀. at bàbá mi Ọ̀stà wọ́n ní in continuation of your ewisa, ọjọ́ tí mo lajú sáyé tán sọ fún mi pé Yorùbá ni mí, inú mi dùn, ṣẹ̀ṣẹ̀ ayọ̀ mi kún. ìgbà tí mo gbọ́njú tí mo rí wa nínú adágún mi, mo béèrè ọ̀rọ̀, wọ́n kálàyé palẹ̀, àyà mi lágàrà, mo fi gbogbo ẹ̀pàrònú rẹ̀, mo gbójú sókè fún ọjọ́ iwájú rere, ṣùgbọ́n kàkà kó rọ̀ lára ìyá àjẹsẹ̀ ló fi gbogbo ọmọ bí obìnrin. ewì ẹ̀yìn gan ni ẹ̀ṣẹ̀dá ewì yìí o, bí a ṣe ń pàkan nìkan ń rí ilẹ̀ Yorùbá náà ń pè bẹ́ẹ̀. ó dẹjẹ́ àfihàn bẹ̀rẹ̀ yọ̀ọ̀dà fún bàbá wa akéwì ògo kẹnu Yorùbá nation. Ìyárọ̀dọ̀ bá mi Ọláyẹmí Johnson wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tèmi, ẹjọ́ mo ní ìdí fóònù nọ́mbà yín tàbí WhatsApp nọ́mbà, mo fẹ́ fi nǹkan yín ẹ ṣeun USA New Jersey ẹ ní nọ́mbà mi kẹ̀ ládùúgbò live show tá a mọ̀ ṣe. ó dá nọ́mbà mi nù ẹjẹ́ àdọ́dọ̀ Remi Koka wọ́n ní Luma will not come and pack beans 3 to 4 weeks and some house don't pay. Okay, Loma, Nigeria is not a serious country for cleaners. wọ́n mójútó ètò ìmọ́tótó ló sì borí gbogbo àrùn mọ́lẹ̀. at Adégbọlá Kúnlé bá mi ní Ọ̀gbẹ́ni Bobby tíatíà ọ̀rọ̀ rẹ o, ọ̀tẹ̀ ń bọ̀ rẹ o, àbẹ́ẹ̀rí orin ọ̀tẹ̀ náà ń kọ́ fúnra wọn. We are in new era. Oyo people still believe they can be trusted anymore. This is another way of selling Yoruba to Fulanis. Ẹ kú iṣẹ́ ìlú o. Mọ́mí Olúfúnkẹ́ Fájimọ́lú wọ́n ní Bobby, mo fẹ́ kí gbogbo ìdílé aláyọ̀ yìí gbàdúrà fún rálì ilẹ̀ Yorùbá fún àṣeyọrí rere. Maradona ní Tinubu, ẹ má fọkàn tán rálì rẹ̀ ní UK. Northerners ti kọ́ fún 2027, South East ti kọ́, ó wá fẹ́ faramọ́ South West, kò lè ṣe ohun tó tọ́ lórí ọ̀rọ̀ Sunday Igboho sà. Yorùbá nation no going back.
àfọlásáré fàbíọlá mọ́ mi ní àkú iṣẹ́ takuntakun Yorùbá nation la fẹ́ o. mọ́ mi Olúfúnkẹ́ Fájimólú wọn ní Bobby majority ọba ilẹ̀ Yorùbá ní mùsùlùmí àwọn náà nìṣòro Nàìjíríà díẹ̀ ní ti kìrìsìtẹ́nì ọwọ́ adé ló lọ kí Sultan Sokoto Sultan kan náà ló fẹ́ fi gbárígẹ sí ènìyàn rẹ̀ jọba Ọ̀yọ́ abẹ́ẹ̀wá rí ọ̀dọ̀ Sultan náà ní gbogbo wọn padà sí báyìí. wọ́n ní wàhálà ní ọwọ́ adé bá dé ààfin rẹ̀ láìpẹ́ oṣù méjì tó jọba wọ́n ti ń bá a kánú kó jẹ́ tètè yá ṣe àtúnṣe ó dáa. Mọ́ọ̀mí Motolani Martins wọ́n ní ọ̀gá Bobby ṣe Yorùbá kò tún ti wọ one chance by multiple chance lẹ́fẹ̀ẹ́ kọ mo bá yín ṣe ń jẹ́ continuation ìsọnù wo ni Aláàfin ń wá lọ́dọ̀ Fúlàní. àwa sẹ́yìn ní àwọn ọba yìí ń wá ọkọ̀ òmìnira ilẹ̀ Yorùbá lọ àní ìgbà fún àlè kò ń di steering. àbá fi steering lé Ọlọ́run lọ́wọ́ Ọlọ́run nìkan mo ti sọ pé ẹ ń bá gbọ́kàn léèyàn nú ìrìn àjò yìí yóò wà disappointed multiple times. mọ́ mi tẹ̀síwájú wọn ní Ifá ṣé ìwọ ni o tún yan ọba tuntun yìí fún wa wọ́n béèrè lọ́wọ́ Ifá ni o ṣé kìí ṣe wípé eégún ó ti wọnú ẹran ó ti yípọ̀ mọ́ra wọn kọjá bí a ṣe rò báwo ni ènìyàn ṣe máa fẹ́ ìbáṣepọ̀ ìran tí ń pa àwọn ìran tirẹ̀ ọ̀rọ̀ yìí ti ń ba èmi lẹ́rù o kìí ṣẹ̀yìn nìkan o. Báàmí Olúfẹ́mi wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby Oòduà gbé gbogbo wa àmì kò ní gbọ́dàlẹ̀ àṣẹ wa kíyèsí pàtàkì tí mo rí lórí ọ̀rọ̀ tí Nàjàtù sọ ni wípé ẹlẹ́nu méjì ni nínú ọ̀rọ̀ rẹ̀ àkọ́kọ́ tó lọ bá Tinubu ní London kí ó tó di ààrẹ Nàìjíríà ó ní òun béèrè lọ́wọ́ Tinubu pé kí ni blueprint tó ní fún àwọn ènìyàn òun àti northern region bẹ́ẹ̀ ni ó sọ bẹ́ẹ̀ yóò sì dáa fún yín bẹ́ẹ̀ ṣe bá ń kọ́ lẹ́ẹ̀mejì wọ́n ní please turn over PTO àpàṣemọ́ ọkọ̀ nígbà tá a wà ní primary school wọ́n ní ìgbà tí Tinubu dáhùn ó ní kò sí blueprint kankan tí òun ní fún wọn fún ìdí èyí ó ní òun kò lè fún ní sọ́pọ́ọ̀tì kí ló wá ń sọ nísinsìnyí ó ní òun bí pé kí ló dé tí kò ní blueprint fún country ṣé ẹ rí wípé ó ti yí nǹkan tó sọ ní bẹ́ẹ̀ ni o blueprint fún àwọn ilẹ̀ Haúsá ni woman yẹn béèrè lọ́wọ́ ẹ wá lóhun ò ní òun á yí wípé blueprint tí ó ní country ni ò ní blueprint fún onírọ̀ ni ẹja lóòótọ́ onírọ̀ ni wọ́n fẹ́ blueprint wọ́n ṣe máa gbowó tán máa fi Boko Haram ṣe business. ìyá mi Motolani Martins wọ́n ní diplomacy my foot jàre ní ohun igbákejì ààrẹ ìmọ̀tara ẹni nìkan ní àrùn tí ó ṣe àwọn ọba ilẹ̀ wa ẹ jẹ́ ká fi ojú sùnùkùn wo ọ̀rọ̀ àwọn ọba wọ̀nyí o. Báàmí tani fọlọ́nsọ tani mọ̀lá kò sí èèyàn kan wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ̀kú ètò Ọlọ́run ní tò wọ́n ní ilé tó lọ fún àwọn ọmọ aládé àwa ò ṣẹ́rú mọ́ tó gẹ́ ilé kókó ń tagbé òtútù kì í mẹ́ja lálẹ́ odò iléyá Yorùbá nation no going back wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn wọn kó nǹkan panu lé. Mọ́mí Dorcas Jalo wọ́n ní Nàìjíríà ti tán porogodo ẹ̀bà kọ́kọ́ fi pátápátá síwájú kẹ́ tó fi porogodo sí ní Nàìjíríà ti tán pátápátá porogodo. Wọ́n tẹ̀ wájú wọn ní tẹ́nàntì wá gbé owó ọdún 3 sá lọ ó ti mọ̀ pé ìlú èbó lẹ́wà yóò lẹ́ẹ̀ ní ìdí owó wọ́n sì máa ń ronú nù owó sì ní Lárìnlọ́ọ̀dù fi kọ́lé àní bó ṣe wà ní líìkì ló wà ní gbàǹjà àní Lárìnlọ́ọ̀dù díẹ̀ rù tẹ́nàntì dì sọ́wọ́. Mọ́ọ̀mí Sadé Ìbírónkẹ́ olórí Sadé lótò wọ́n ní sa Bobby bàbá ganu síròyìn ayọ̀ ẹ̀yin Fúlàní ẹ kú àdánwò tí yín o èyí tí ó ju eléyà tún ṣẹlẹ̀ sí yín àti àwọn màálù yín àmì o àwọn là ń retí kó ṣẹlẹ̀ sí báyìí gangan Yorùbá nation no going back ire o. Mọ́ọ̀mí Olúfúnmikẹ́ Ayọ̀rìndé wọ́n ní Yorùbá náà ní agbára tí wọ́n jọ̀wọ́ gbogbo ẹni tó ní nǹkan àmúṣagbára ẹ jọ̀wọ́ ẹgbẹ́ síta kí wọ́n lò láti fi gbà wá sílẹ̀ lọ́wọ́ ìka Fúlàní ara wọn náà fi ń pa Mọ́ọ̀mí Adétinú Nàjẹ́dù ṣé mo gbà á wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby tell Baba Tinubu to free Sunday Igboho sir Yorùbá nation no going back ẹ kú iṣẹ́ takuntakun tí ẹ ṣe o my God continue bless you and your family amen. Wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọn kó nǹkan pàrọ̀ sí Baba Tinubu sódìgbà tá a bá pariwo tá a bá fẹ̀ fún títí Yorùbá ò fa wàhálà o kò tiẹ̀ yẹ kánṣẹ́ mọ́ bẹ̀yìn nínú gbogbo òran ní Nàìjíríà tí ẹ bá wàhálà lọ́wọ́ Yorùbá rí ẹni tó wá ń dìfẹ́ǹdì ìran yín ẹ̀yin náà sì ti kọ orin áńtẹ́ẹ̀mù Yorùbá nation rí Baba Tinubu ẹ̀yin náà ti fi ọ̀rọ̀ Yorùbá nation ẹ ti fi halẹ̀ mọ́ Buhari rí Baba Tinubu Yorùbá nation náà ni ọmọ yín gbé dání o Yorùbá nation ìran rẹ̀ flag ẹ̀ ló gbé dání o tán fẹ́ torí ẹ̀ tán fẹ́ fi mú sí o ẹ má jẹ́ kéèyàn kan incite yín o gbogbo ọ̀rọ̀ tán ń sọ ẹ dànù bí omi ìsanwó kẹ́ ẹ tú Sunday Igboho lẹ̀ Kánú náà
ẹ ṣàánú gbogbo wọn ẹ ṣe gáfárà kẹ́ ẹ mójú kúrò kí new page wà kẹ́ ẹ restitute to everybody ń tó mú yín fi bádéjọ́ àbí kí ni ń jẹ́ olórí àwọn èyí tí àlàálẹ̀ nínú ìjọba yín lẹ ti fi ilẹ̀ o ẹ ṣe ti Igbo ẹ ṣe ti Yorùbá náà wèrè tó ń pariwo yẹn fi ilẹ̀ nàìjà tó àbí kí ni ń jẹ́ ó fẹ́ fàjà wọ́n sì máa fàjà fún torí kò dárúkọ ti agbésùmọ̀mí olórí mi àti àlàtàn fi ilẹ̀ o kò sọ sí yẹn o ìyẹn ń rìn fandafanda kiri o wọ́n fẹ̀sùn agbésùmọ̀mí kan o ẹ jẹ́ àdọ́dọ̀ bá mi Kẹ́hìndé ṣàlàyé mọ́ wọn ní and all the Fulanis in Nigeria go to your land. We are not one in Nigeria, okay? Nigeria is not a nation. We are not in one Nigeria. Oh, Yoruba nation no going back. You're the one by me Kẹ́hìndé Òsèní Salaiman. Mọ́mí Victoria Bàdéjọ wọ́n ní ibà ìfẹsọ̀wápọ̀ ikú iṣẹ́ takuntakun. Thanks so much to you and others on the platform for celebrating my birthday. I'm so grateful and blessed. Ọlọ́run yóò tún ilé àti ọ̀nà yín ṣe àmì o kí Ọlọ́run gba àwọn ọmọ Nàìjíríà lọ́wọ́ landlord without mercy. Yorùbá nation no going back. Wọ́n tẹ love sí àwọn pàtẹ́wọ́ sí Ọlọ́run. As Mrs. C. Power, I want to thank you, Ogbeni Bobby, for telling Yoruba to think. Oh, God bless you, Ogbeni Bobby. Amen. And you too, Mami. Yoruba Ronu, before it is too late for them. Love is the most important things. Yoruba, if you're tesi sile. Ẹ má fọ̀tẹ̀ bá ń tó dára jẹ́ o. Ẹ má fọ̀tẹ̀ bá ń tó dára jẹ́ àbọ̀rọ̀ lásán fọmọlúwàbí wá dénú rẹ̀. Yóò dodidi kì í sọ̀rọ̀ nìkan orin náà àbò orin ni. Bẹ́ẹ̀ náà ni Mọ́mí Táwà Kúnlé wọ́n ní ìbá ìfẹsọ̀wápọ̀ ìbàlẹ̀ jẹ́lẹ̀ àwọn alálẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́ o sí àwọn tí màálù tán kú rẹpẹtẹ. Yorùbá nation going back àkọ́tẹ̀ lọ́ọ̀síà wọ́n kó nǹkan panu sí i to you and Aya. Bẹ́ẹ̀ náà ni ẹjẹ́ wa sáré dé ọ̀dọ̀ Mọ́mí Fọlákẹ́ with Heart Angels wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ibà kéwì ní tòní adúpẹ́ kó ìpamọ́ o àrí flag èmi ló kàn rẹpẹtẹ o ó yẹ kí ìjọba rí sí ọ̀rọ̀ àwọn lárìnlọ́dù bí ó tilẹ̀ jẹ́ wípé ìjọba gan-an ló lẹ̀bi ó yẹ kí wọ́n kọ́lé fún àwọn mẹ̀kúnnù bẹ́ẹ̀ ni àwọn gan-an kọ́ nǹkan kan. Ó rẹ̀ ẹja kúrò lọ́dọ̀ Mọ́mí ẹja dọ́dọ̀ Mọ́mí kejì Dorcas Kazeem wọ́n ní ó Bobby ibà ìfẹsọ̀wápọ̀ ohun ìbànújẹ́ gbà ló jẹ́ fún wa láti rí i pé Ọ̀yọ́ ló tún máa fogun Fúlàní ja ìran ọmọ Yorùbá lẹ́ẹ̀kan sí ó ga torí ẹ̀ la ṣe ń pariwo àníjẹ́ kan bà wá nú jẹ́ ọba yìí CAC Church ni ó ti ń jọ́sìn ní Canada tó sì ṣèlérí láti gba Ọ̀yọ́ fún Jésù ó ṣèlérí ẹ jẹ́ àwọn òwò bí ó sì gbọ̀yọ̀ fún Jésù wọ́n tẹ lọ́ọ̀fù sí àwọ̀ wọ́n kó nǹkan panu sí àmórí gbogbo kìíní ìfragbólà tẹ́ fi ránṣẹ́ ẹ̀rín rẹ̀ pa mí ó dáa ká mọ̀ wò wọ́n ní ìyá mi Táwà Kálítù Àbíkẹ́ wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú ètò Ọlọ́run yóò máa bá wa ṣe o ọ̀rọ̀ Nàìjíríà ká fi sí ẹnu ká dákẹ́ ọ̀rọ̀ ajé ni àwọn olórí ń fi ọ̀rọ̀ ipò ṣe o ọ̀rọ̀ ajé ó dáa. At Samuel Olúwaṣẹ́gun bá mi ní Yorùbá nation no going back together we move. Mọ́mí Stella o wọ́n ní ìlà yìí lo Sunday Igboho ló máa pa gbogbo yín sọnù nítorí wàhálà ẹ̀gò ní ó pa láìsí wọ́tà. wọ́n wá ní ọdẹ tí ń sọ Elédùmarè orí ẹ̀gùn ní ó kù sí o wọ́n ní òwò aláǹtakùn kò sí bàbá ńlá ẹnìkan tó lè fi ránṣọ o. àmì Fikayo Victor wọ́n ní Ọ̀gbẹ́ni Bobby ẹ kú iṣẹ́ takuntakun ṣé ìlú ní Nàìjíríà báyìí ẹ jọ̀ọ́ orílẹ̀-èdè Yorùbá ilé yá wọn tẹ lọ́ọ̀fù sí a wọ́n kó nǹkan panu sí i. ó dá o ẹ káàbọ̀ padà o sáyà ṣe yín dáadáa ẹgbóhun ara yín ó dá o ẹ já wa mọ̀ wọnú àwọn àkójọpọ̀ ròyìn ibi tá a ti lábẹ́rẹ̀ náà láti bẹ̀rẹ̀ báyìí ẹ bá pín kó kálé kó kákó ẹ bá fi tọ̀tọ̀rẹ́ àwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà sí kókó káàyà lè rí ń lo alákọ̀ọ́kọ́ ń bẹ̀ jẹ́ àlọ́sọ̀rọ̀ bàbá Sunday Igboho. Àdúrà ni mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká mọ̀ gbà fún bàbá Sunday Igboho kọ́lọ́run jọ̀ kó mú wọn ní ọkàn le torí kò sí bí wọ́n ní díẹ̀ ọmọkùnrin ò tó kò sí bí èèyàn ṣe jẹ́ ọmọkùnrin tó lákíkanjú tó ń jà fún ìran rẹ̀ tó wá jẹ́ pé àwọn ìran yẹn náà àwọn kan wọ́n tún tẹnu àbùkù kan àwọn yẹn náà ní àwọn tó yẹ kó ràn lọ́wọ́ nígbà tí wọ́n fẹ́ ṣe security summit lọ́jọ́ sí wọ́n ń ké sí kiri o Sunday Igboho wá ṣàánú wálé mo rántí Ọọ̀ni of Ifẹ̀ nígbà náà wọ́n wà lára àwọn tí wọ́n ṣagbátẹrù security summit fúnlẹ̀ Yorùbá ó ti ẹ̀jẹ̀ pé àgbọ̀n kankan ń pa rẹ̀ mọ́ àgbọ̀n kankan mọ́.
ṣùgbọ́n bóyá ní ìsìn tó ti fẹ́ rú àwọn ọba alágbára tó ti fẹ́ fi wọ́n sínú agbára wọn sínú constitution kò kàn ní jẹ́ agbára ọba bá lórí ohun gbogbo tá a mọ̀ fẹ́nu sọ mọ́ náà wọ́n fẹ́ fi wọ́n sínú constitution àwọn ọmọ ẹni tí ó jọ̀gá wọn gbogbo ìjà supremacy tàn já ní ìsìn bóyá bẹ́ẹ̀ local government chairman náà pàpà kó wọn sí ìbò náà wà tẹ́lẹ̀ ṣùgbọ́n wọ́n náà fẹ́ fi wọ́n sí hierarchy of power nínú political setting báyìí so àwọn ọba yín náà ti di political stakeholder political major players pàápàá jùlọ lórí ọ̀rọ̀ security tí wọ́n bá fi lè kógojá lórí àbádòfin yẹn n tó wá sọ ní ìsìn ni wípé níbo ni wọ́n bá ọ̀rọ̀ security summit dé nígbà tẹ́ ń pe Sunday Igboho ṣé ìpè àbòsílẹ̀ ń pe ni àbẹ́yìn ò mọ kéèsì tó wà ńlẹ̀ mọ tán fojú ẹ̀ rí ẹ wá ní kó wá gbèjà ilẹ̀ rẹ̀ kó wá defend ilẹ̀ Yorùbá pọ̀n sí lẹ́yìn ṣùgbọ́n gbogbo ìrìn tẹ́ ń rìn sàsórọ̀kì láti jọ́ yìí gbogbo bẹ́ẹ̀ ṣe ń lọ bẹ́ẹ̀ ṣe ń bọ̀ gbèjà ọmọ yín wò báwọn ọmọ Ìgbò ṣe gbèjà Kánù àwọn ṣe gbèjà Kánù ṣe wá rí nǹkan kan ni mo tún pa mo ń bọ̀ lórí ti bàbá Sunday Igboho mo fẹ́ ṣe gbọ̀rọ̀ mi rò fún ọ ni nítorí mo fi ara mi sí ipò inú bàtà rẹ̀ pé àwọn aráalé rẹ̀ ó mọ̀ sọ fún un pé ṣe jẹ́jẹ́ a ní ìdí rẹ̀ bẹ́ẹ̀ làwọn tí ń jà fún náà wọ́n ń dà á ọ̀pọ̀lọpọ̀ ló ń dà á ọ̀pọ̀lọpọ̀ ló ń yín mú sí ọ̀pọ̀lọpọ̀ ló ń nímọ̀ jó lọ àwọn ẹ̀yìn rẹ̀ ọpẹ́lọpẹ́ Ọlọ́run tó wà lẹ́yìn rẹ̀ kò lè rí èèyàn àwọn tí ń kọrin mọ́ jó lọ kò ní rí èèyàn kankan bá wẹ̀yàn Ọlọ́run lórí ni mo ṣe wá ń wò wípé àgbọ̀n lẹ́yìn o bóyá bá dárúkọ ẹ wo àwọn ọmọ Ìgbò tá à ń sọ yìí ẹ wo bọ́n ṣe wọ́n wà lára àwọn tí ń pariwo Sunday Igboho ẹ filẹ̀ ẹ mú Kánú kí ló ẹ sọ àwọn ọmọ Ìgbò wà ń bẹ̀ ìsàn ọmọ Haúsá nìkan wọ́n kàn ń lo false narrative falsehood náà lò àwọn méjèèjì wọn ò nífẹ̀ẹ́ ara wọn ṣùgbọ́n ńgbà tí ọ̀tá méjì bá ti wá papọ̀ wọ́n fẹ́ máa ṣe sánà ní Sunday Igboho ní bàbá ṣe pariwo síta lánàá wípé ẹ wá o ṣé ẹ mọ̀ wípé orúkọ ọ̀hún wà nù àwọn tí DSS wà ní mí gan o mọ̀ mo lanu báyìí lánàá ni mo lanu báyìí pé nínú gbogbo eléyìí náà bàbá yìí sì tún rojú ráàyè ó tún lọ UK ó tún gbé lẹ́tà lọ nọ́mbà 10 Downing Street tó fi wá ń fẹ̀sùn kàn wípé ààrẹ Tinubu ní ṣàgbátẹrù ẹ̀ ṣebí ààrẹ Tinubu náà wà ní UK nígbà kan gbé lẹ́tà lọ ṣebí kinní kan nǹkan kan ni mo kọ́kọ́ fẹ́ pàkíyèsí wá sí kí n tó gbàgbé àgbọ̀nnú gbọ́n lẹ́yìn o ọgbọ́n olóṣèlú tán fi ń jẹ wá máyé ẹ jẹ́ káwa náà lọ ní o àwọn kan wà nù wa tán ní ọgbọ́n ẹ̀wẹ̀ a ní ìdí wọn o ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ ni a ní ìdí ẹ̀ ọlọ́gbọ́n ẹ̀wẹ̀ a ní ìdí wọn o ẹ wo ohun tí Ìgbò ń ṣe o wọ́n kó gbogbo ẹyin wọn sínú báskẹ̀tì kan o wọ́n fi sulé náà wọ́n ń wọ́bẹ̀ kiri ni o wọ́n fẹ́ kó nu Nàìjíríà bí gbogbo alámọ̀ tán bá kó gbogbo Ìgbò jọ ní ìsìn 80% wọ́n fẹ́ kó nu Nàìjíríà ṣùgbọ́n síbẹ̀ náà nínú àwọn tó fẹ́ kó náà ni obedient ti jáde o àwọn obedient ò láwọn ó kó nu Nàìjíríà wọn sọ́ńtà gbangba o gbogbo ọ̀nà náà fẹ́ fi gbàjọba pé n tó bá bọ́ sínú méjèèjì àwa làwa òògùn sáàgbọ̀n débẹ̀ ni wọ́n sọ pé Obi ìwọ ẹ jẹ́ ká ní major player ní politics àwa ò ní major player ní politics ojoojúmọ́ làwọn condemn politics politics ò dá àwọn wọn sunwọ̀n ṣùgbọ́n kò sí ṣùgbọ́n kò sí orílẹ̀-èdè kan tàbí ìran tó fẹ́ di orílẹ̀-èdè kankan tó lè gbòmìnira láì ní a stronghold of political power
political power ló ká ògo gbogbo power jà lórílẹ̀‐èdè. Political power ni traditional power ẹ̀rí bọ́n ṣe fi ń yẹ̀yẹ́ ara wọn. A lè gbọ́kànlé traditional power. A lè gbọ́kànlé. Ìjà agbára ò sì lè dójú ẹ̀ bí kò sí bó ṣe lè jà tó bá ní abẹnú gan ní political high hierarchy lọ́hùn at the top. N tó bí tán fi wọ́n position òbí ni kò ní jáde wá sọ ẹ̀ sì lè gbọ́ bí àfúrà lẹ́nu rẹ̀ láyéláyé kò ní kọ́ńdẹ́ẹ̀mù ẹ̀ kò sì ní lóun wà nù wọn. Ṣùgbọ́n wa torí ìbẹ̀rù bọ́n Yorùbá ṣe máa play politics trust ara wa láṣẹ kúkú wá kọ́ńdẹ́ẹ̀mù àwọn politician ọwọ́ wọn sì lágbára wa. We need political power. Èmi ń tẹnu mọ́ bó láṣẹ wá ṣe kàn ọmọ wa lọ mọ́ ṣe kínní ni ebi a sọ pé abẹ́pò mẹ́ni ṣe tún fẹ́ mọ́ lọ dìbò ń bẹ̀ ni ṣe èmi ò ní sọ nǹkan kan wọn ò ní sọ gbèsè tẹ ẹgbẹ́ ṣùgbọ́n ẹ sáàmù rántí pé Bobby máa sọ wípé we need political power. Ṣé Bobby wá ní káre mọ́ ṣe kínní mi ò ní ẹ̀rì mọ́ sí o. Imagine ẹja kan rò wípé irú olódò dẹ yẹn wọ́n fẹ̀sùn kàn ní ìsìn wọ́n ló ń ṣagbátẹrù Yorùbá nìsan kó wá jòótọ́ kádùrá wa gbà kó wá jẹ́ bẹ́ẹ̀ ni lóòótọ́ tá a sì ti fẹ́nu kò rú pé ìwọ kan lọ rúùlù wọn ìwọ kò jẹ́ last president Nàìjíríà wọ́n bá ti ṣe tán ká mọ̀ bá a ṣe kú òǹbẹ̀ ṣé ẹ mọ̀ pé yóò ti pé wa á fọkànbalẹ̀ gan-an wọ́n bá ń pariwo lé wa lórí àrìn náà lóhùn ṣùgbọ́n torí pàwọn agohun trust àwọn tá a ní ní political setting aláwọn alágbára ọmọ wa ló wà ní top hierarchy bá a ṣe ń sọ̀rọ̀ Kálóbì ló wà ń bẹ̀ ni. Wọ́n àwọn galegale àwọn Biafra ò ní tó yìí torí wọ́n ti mọ̀ wípé wọ́n bí dáa kó ṣèjọba tán kó padà dé kó wá ní kàn sí remain ní Nàìjíríà. Abẹ́rẹ́ gbogbo archive ààrẹ Tinubu tán tú jáde lánàá ní láwọn Fúlàní pé ṣé bó ti sọ pé òun ò believe ní Nàìjíríà rẹ̀ ó ti sọrí ṣùgbọ́n kí làwa sáwà náà ṣiṣẹ́ ìwádìí wa ṣiṣẹ́ àmúrelé wa débẹ̀ yàtọ̀ sí pé politics ìgbà tí ààrẹ Tinubu sọ̀rọ̀ yìí politics ò tí ì di pé kò tí ì wọlé tó yìí débi pé wọ́n fi ń tanra wọn tí ì mọ politics wọ́n sì ń sọ̀rọ̀ dáadáa bíi kí nígbà kan sọ lọ́dún náà lọ́hùn tó ti kúrò ní ọpọlọ wọn ni kí ni wọ́n ṣe fún wọn náà fi wá ń fi ṣe politics ìlú tán ti láwọn àwọn ò gbàgbọ́ pé wọ́n Nàìjíríà tẹ́lẹ̀ sípò sí mọ́ kúrò ní ọpọlọ èèyàn náà nù tó ṣe é ṣe kó kúrò ní ọpọlọ orú àwọn àwa tá à ń pariwo pé àwọn gómìnà ní ìsìn tó ṣe é ṣe kí ló mú un kúrò wọ́n ti lówó wọ́n ti lọ́lá wọ́n ti ní agbára wọ́n nípò tó yẹ kán wá emerge kán lo gbọ̀ntán nìyẹn láti fi mú ìlérí ọ̀rọ̀ wọn ṣẹ ọ̀rọ̀ ọjọ́ sí náà ló wá ń pariwo sẹ́ wípé wọ́n Nàìjíríà ní ìsìn unity ní ìsìn ẹ rí pé àwa náà gbọ́dọ̀ gbọ̀núgbọ́n lóde a gbọ́dọ̀ gbọ̀núgbọ́n lóde Bíbélì tiwa náà sọ bẹ́ẹ̀ ó ní níwà tútù bí àdàbà ṣùgbọ́n gbọ̀núgbọ́n lóde bí ejò bí serpent ìkíni wá serpent nígbà tó dárúkọ serpent ṣé ó dárúkọ pé ká níwà tútù bí serpent ṣé serpent a mọ̀ níwà tútù ìtumọ̀ ẹ̀ ni pé wọ́n bá lo agbọ́n àlùmọ̀kọ́rọ́ yìí wá fún ọ ìwọ náà lo àlùmọ̀kọ́ǹkọ́ kọ́bọ́ọ̀kọ́ àlùbọ́ọ̀kọ́ yóò bọ́kọ́ rẹ lò fún ọ. Wọ́n ní àjìdára fún òmìnira ilẹ̀ Yorùbá Sunday Igboho Adéyẹmọ ti sọ pé òun sì wà lára àwọn tí ìjọba Nàìjíríà ń wá o àwọn àmì wọ́n forúkọ síta lọ́jọ́ sí tí gbogbo wa ń yọ̀ pé kò tiẹ̀ sorúkọ bàbá ń bẹ ṣùgbọ́n wọ́n ní DSS ni o mo ní anyway ó yà lẹ́nu o. Igboho tún fi òkò ọ̀rọ̀ sọwọ́ sí adarí ìgbìmọ̀ ìpolongo ìbò ààrẹ Tinubu tẹ́lẹ̀ Najatu Muhammad sóò náà tiẹ̀ ti bá ààrẹ Tinubu ṣiṣẹ́ rí látàrí bó ṣe sọ wípé ọ̀daràn tí wọ́n ń wá ní òun àmọ́ òun yan fandafanda káàkiri gẹ́gẹ́ bí àwọn ìròyìn kan àjọ tẹlifíṣàn Nàìjíríà DSS sọ pé òun wá Ìgbòho lórí ẹ̀sùn pé ó kó ohun ìjà olóró pamọ́ ṣáájú ni Najatu Muhammad ti kọ́kọ́ sọ
pé ojúsàájú wà nínú ọwọ́ tí ìjọba Tinubu fi ń mú àwọn afurasí ní Nàìjíríà. Ó ní ìjọba kò sọ nǹkan kan mọ́ nípa ọ̀rọ̀ Sunday Igboho, àmọ́ ṣùgbọ́n kò sinmi láti máa bá Nnamdi Kanu ṣẹjọ́. Ṣẹ́ẹ̀sì gbogbo àwọn tí ń pariwo kì í ṣe pé wọ́n fẹ́ràn Nnamdi Kanu o, torí pé wọ́n kórìíra Yorùbá. Kí ààrẹ Tinubu wá fẹ́ ṣe dáa kan wá ní yes Sunday Igboho gan ṣe bí ilé ẹjọ́ ti sọ pé Sunday Igboho lẹ́jọ́, ilé ẹjọ́ kan ń bàdàn tán ní kí bàbá wa kíní náà sì sọ̀rọ̀, bàbá wa bàbá ìgbà yìí Wọlé Ṣóyínká àwọn náà sọ̀rọ̀ wípé gbogbo ohun tíjọba ń rawọ́ lé lórí ọ̀rọ̀ Sunday Igboho pé àwọn náà máa tẹ́ wọ́n máa yí ẹ rẹ̀ bọ́n ṣe sọ nìyẹn, pé wọ́n máa fi aṣọ funfun wọn yí ẹ rẹ̀. Ṣùgbọ́n èmi fẹ́ pàrọwà fún bàbá Sunday Igboho ni yóò dáa fún yín o, ń tẹ̀lé láàkọjá ẹ̀yin nìkan lẹ mọ̀ o, ẹ̀yin nìkan lẹ mọ̀ o, ń tó mú yín sọ̀rọ̀ síta báyìí. Wọ́n ní kí ni ẹ̀ṣẹ̀ àwọn gan, nítorí pé mo sọ̀rọ̀ sókè tako bí wọ́n ṣe ń pa àwọn àgbẹ̀ nípakúpa tí wọ́n sì ń fi ipá bá àwọn obìnrin wa lò pọ̀. Ṣé ẹlẹ́ṣẹ̀ tí mo dá? Ìgbòho ní ọjọ́ kìíní oṣù kẹjọ ọdún 2021 ní àjọ DSS yabo ilé àwọn pẹ̀lú onírúurú ohun ìjà ogun lọ́nà láti gbẹ̀mí àwọn, pé ọ̀pọ̀lọpọ̀ Elédùà ẹ̀wọ̀n ló pòórá ni ibi ló gbà. Àwọn tó jẹ́ ẹni mímọ̀, àwọn tán súnmọ́ Sunday Igboho ọmọ Yorùbá, tó ń gbà míì tẹ́ ẹ bá rọ ọmọ Yorùbá tó lóun ò bá yín ṣe. Ẹ wo ọ̀rọ̀ bàbá Gbẹ́ngà Adébóyè tá a sọ lánàá, ẹ láti pẹ́jù lórí ọ̀rọ̀ yìí, kódà kó jó nìkan láfi ṣèròyìn lónìí, ẹ gbà ń bẹ́ tí Sunday Igboho ń là kọjá kì í ṣe kékeré fúnra rẹ̀ lórí ìkíni. Ẹni tí ń ṣe bísínẹ́sì ara rẹ̀ jẹ́jẹ́, tí ògùn èèyàn kankan téèyàn kan ògùn, ó ń ṣe pọ́lítíìksì ara rẹ̀ jẹ́jẹ́, ó láwọn bàbá ń gbẹ̀jọ́, wọ́n jọ ń ṣe, kò sẹ́ni tó lówó lọ́wọ́, ó lẹ́sìn lẹ́ẹ̀kan, wá fẹ́ gbèjà ìran rẹ̀. Ẹ wá wo ibi tí àwọn ọba wa ti kùnà, ẹ wo báwọn ìran Nnamdi Kanu ṣe dìde fún. Ẹ sì mọ́ gbàgbé kì í ṣe Nnamdi Kanu, àwọn tó jẹ́ lẹ́sẹ̀ kan. Ẹ rí wípé gbogbo nígbà tí àwọn iléeṣẹ́ ológun tó ń gbé gbogbo àwọn tí wọ́n ń wá káàkiri, ẹ rí pé wọ́n ti ẹ̀ dárúkọ èèyàn kankan nílẹ̀ Yorùbá, torí ilẹ̀ Yorùbá wà peaceful. Ṣùgbọ́n àwọn tó wá ń dabẹ̀rú yìí náà ni Sunday Igboho ń dìfẹ́ǹdì ilẹ̀ rẹ̀ lòdì sí. Gan lè sọ wípé ilẹ̀ Yorùbá wà peaceful, ló fẹ́ wá dalẹ̀ Yorùbá rú ní Sunday Igboho ò fẹ́. Ẹ wá wo àwọn ọba, wọn lè ṣiṣẹ́ akin. Ẹ wo ti Miyetti Allah Bádéjò àbí kí ní ń jẹ́, àwọn olórí wọn ń bẹ̀, wọ́n dìde ṣàdédé nígbà rẹ̀ Tinubu náà ni o náà dáríjì náà láwọn ò bá ṣẹjọ́ mọ́ o. Ẹ wá wo àwọn ọmọ Igbo náà tó ń tanú àbùkù lu Sunday Igboho, wọ́n rìn fàǹdàfàǹdà, kì í sàn kí ní nìkan ló ń sọ o, àwọn Igbo náà ń sọ, wọ́n push narrative yẹn o, tí Sunday Igboho tó sì ń gbóhùn sókè tó ní kan fi Nnamdi Kanu lẹ̀. Ẹ jẹ́ àgbọn o, bàbá ní bàbá ń gbẹ̀jọ́, ẹ jẹ́ ká tọlọ́run lọ o, ká wojú Ọlọ́run o, torí àwọn ará àbáwọn bàbá yìí ọ̀pọ̀lọpọ̀ wọn yín mú ní kinní ni o, ìjà wọn, ikú wọn ni Sunday Igboho sì ń kú lọ wípé àní kí agbára padà sọ́wọ́ ẹ̀yin ọba. Ṣùgbọ́n ní ìsìn agbára tó fẹ́ padà sọ́wọ́ wọn, owó olóṣèlú náà ti fẹ́ gbà á. Àwọn náà ó tó wà ní constitution báyìí, kò ní jẹ́ tradition, wọ́n ní wà limited sí magistrate court mọ́. Àwọn náà máa lè prosecute, wọ́n á lè ṣe ètò ààbò, wọ́n á lè mọ bá ìjọba ṣe meeting tí ò ní sí wípé bóyá wọ́n kàn fún wọn sí bàbá àṣàlẹ̀ ńgbà àdìbò nìkan náà ní ìdí àwọn ọba, kò ní sí bẹ́ẹ̀ mọ́. Ara agbára ẹ̀ náà rèé o, àwọn ní tí Sunday Igboho ń jà fún wọn sí rèé o, àwọn náà ni wọ́n wà rí ti Sunday Igboho, wọ́n wá ń jà fún supremacy. Ẹ wo Sultan Sokoto bá ṣe ń sọ̀rọ̀ rẹ̀ tó, Sultan á dúró báyìí bọ́rọ̀ kíní bá dé sàríà bá dé, yóò dúró, yóò jẹ́ kán mọ̀ pé ìdí sàríà ló ń wá. Mélòó nú àwọn ọba yín ló dúró òru ẹ̀, àwọn ò tí ẹ̀ṣẹ̀ sí wọn àmẹ̀sì tán ń ṣe. Agbọ́ wọn ní Aláàfin tó ṣẹ̀ débẹ̀ náà mùsùlùmí la gbọ́ tórúkọ wọn jẹ́, wọn náà ti àsán ti di kírísítẹ́nì, wọ́n padà débẹ̀ ní ìsìn wọ́n tún ti ronú Ṣàngó, wọ́n ti di tìbílẹ̀. Ìbílẹ̀ lọ́ba, ṣùgbọ́n Sultan tiẹ̀ kò ṣe ìbílẹ̀, kò ṣe kírísítẹ́nì, ìdí ẹ̀sìn kíní rẹ̀ ló wà. Kí ló dé táwọn ọba wa náà lè fi ìdójú gbóyà
kán mọ̀ sọ wípé tìbílẹ̀ làwọn àwọn lè ti ṣe kìrìsìtẹ́nì rí àwọn lè ti ṣe mùsùlùmí rí ṣùgbọ́n ìbílẹ̀ oyè ìbílẹ̀ ló fáwọn jọba bó sì ṣe kìrìsìtẹ́nì ń bẹ̀ náà àyè gbà ọ́ bíi ti Ògbómọ̀ṣọ́. Bàbá Sunday gbàdúrà ni mo fẹ́ kẹ́ ẹ mọ́ fi bá ń gbà fún wọn kẹ́sì mọ́ fi ẹ mọ́ mú wọn ní ọkàn le nítorí ẹ̀ mo ṣe mọ́ wò pé ńgbà míì bàbá àwọn èèyàn ti ń pogun lójú kámẹ́rà orí ẹ mọ́ ẹlúùlù tí ń pòjò ẹ mọ́ pè sórí Sunday Igboho tẹ́ ẹ bá nífẹ̀ẹ́ rẹ̀. Kí ni ìjà ó ṣọ́ọ̀kì mi nígbà tí bàbá wa sọ pé orúkọ àwọn sì wà nù òkè. So iṣẹ́ wa tó kù ní ìsìn ni wọ́n sì tún pláànù rally kẹ́ ẹ bá mọ̀ wípé àkàndá kan ní Sunday Igboho ṣùgbọ́n ní ìdí àdúrà ó ní ìdí ìfọ̀kànbalẹ̀ wà wá tá a bá ń sọ̀rọ̀ ẹ máa jẹ́ arántí gbogbo ọ̀rọ̀ tá a bá ń sọ ká má fi kó bá o ẹ̀yin kọ́mẹ́ntà náà gbogbo nǹkan ẹ bá ń kọ ṣé ẹ ti rí àwọn mọ̀mọ́ mi wọ́n láìkí Sunday Igboho pẹ̀lú bọ́n ṣe máa ń fi ohun ránṣẹ́ sí mi báwa sọ fún o wọ́n ti ìdè ò lọ́ọ̀bì kankan o báwa sọ fún o gbogbo àwọn tí máa ń pogun lórí kínní àwọn ò láìkí ẹ o mọ́ dá wàhálà sórí Sunday Igboho mọ́ o nígbà tẹ́ dálẹ̀ lọ́jọ́ sí ààrẹ èèyàn kankan àwọn ìyá ìní yàgbẹ́ látàrí ẹrù torí ẹ bẹ́ẹ̀ bá lẹ́ nífẹ̀ẹ́ ìran yín ẹ nífẹ̀ẹ́ rẹ̀ látara ẹni tí Ọlọ́run yàn fún yín ẹ mọ́ fẹnu kó bá o àmọ̀rọ̀ sọ á sì báyìí ni gbogbo ọ̀rọ̀ kan náà ń sọ wájú kámẹ́rà bẹ́ẹ̀ bá tiẹ̀ wà á ro nǹkan mí ẹ mọ́ ro ti Sunday Igboho bàbá wa Sunday ọ̀dà fún yín o ẹ jẹ́ àkóńbẹ̀ ẹ jẹ́ àwa sáré dé inú ìròyìn tí ó mọ̀ tẹ̀lé ilé ìgbìmọ̀ asòfin ẹ jẹ́ àdé court lọ́dọ̀ Abdulrahman níbi tá a ti gbọ́ tán ni ó ti jẹ́wọ́ wípé òun mú ọwọ́ Hafsat pamọ́ láti rí wípé òun fi ṣe oògùn owó ní oògùn ọlà ó ní mo gé ọwọ́ ó lóun gé kì í ṣe ó lóun gé èèyàn gbọ́dọ̀ personalize irú nǹkan báyìí ó lóun gé ọwọ́ Hafsat láti fi ṣe àjò owó lánàá ní ìgbẹ́jọ́ Abdulrahman on the 21 Abdulrahman Bello àti àwọn mẹ́rin míì tí wọ́n jẹ́jọ́ lórí ikú tí wọ́n ń jẹ́jọ́ lọ́wọ́ lórí ikú Hafsat Yetunde Lawal tún tẹ̀síwájú nílé ẹjọ́ gíga nípínlẹ̀ Kwara o. Wọ́n ní nǹkan bí aago 9 òwúrọ̀ ní ìgbẹ́jọ́ náà èyí tí adájọ́ Christiana Ajayi darí rẹ̀ lẹ́yìn táwọn agbẹjọ́rò ṣe ìfarahàn tán ní ẹlẹ́rìí àkọ́kọ́ ìǹspẹ́tọ̀ ọlọ́pàá Ayọ̀délé Azeez láti ẹ̀ka ọ̀tẹlẹ̀múyẹ́ àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara sọ pé lọ́jọ́ 14 oṣù keje ọdún 2025 ni wọ́n gbé ẹjọ́ ìpànìyàn àti ìfipábánilòpọ̀ tí wọ́n fi kan Abdulrahman Bello wá sí ọ́fíìsì àwọn láti àgọ́ ọlọ́pàá ọjà ọba nílùú Ìlọrin. Ó ní lára àwọn ẹ̀rí tí wọ́n gbé síwájú àwọn ní ọwọ́ méjì, tábìlì, àdá, àáké, ẹ̀rọ ìbánisọ̀rọ̀ méjì, ike ọ̀dà àti rọ́bà tí wọ́n rọ ẹ̀jẹ̀ sí. Azeez wá sọ fún ilé ẹjọ́ pé CP Abdulidris, SP Danis Eniola àti ASP Dada Ṣẹ́gun ni wọ́n gbé iṣẹ́ ìwádìí náà fún. Ó ṣàlàyé pé lásìkò tí ìwádìí náà ń lọ ní òun mú Abdulrahman Bello wọ yàrá ìwádìí tí òun sì béèrè lọ́wọ́ rẹ̀ pé èdè wo ló gbọ́ dáadáa tó sì ní èdè òyìnbó ni. Wọ́n lẹ́yìn náà ni àwọn wá agbẹjọ́rò fún tó sì kọ gbogbo àwọn àkọsílẹ̀ rẹ̀ èyí tó buwọ́lù fúnra rẹ̀ lẹ́yìn tó bá agbẹjọ́rò rẹ̀ náà sọ̀rọ̀. Ẹlẹ́rìí náà sọ fún ilé ẹjọ́ pé gbogbo ohun tí Abdulrahman sọ lágọ̀ọ́ ọlọ́pàá ni àwọn kà sílẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí. Ó sọ pé lọ́jọ́ 14 oṣù keje ni ikọ̀ olùwádìí lọ sí ilé Abdulrahman Bello tí wọ́n sì bá yẹtí etí tó jẹ́ ti Hafsat Yetunde Lawal bàtà, ìwé oògùn pẹ̀lú ẹ̀rọ ìbánisọ̀rọ̀ Hafsat Yetunde Lawal. Ọ̀pọ̀lọpọ̀ àwọn àfáà yẹn ló níwèé oògùn wọn tán fi ń ṣe Quran ló yẹ ká mọ́ gbé kiri. Inspector Azeez àgbékalẹ̀ fọ́nrán ọ̀rọ̀ tí wọ́n gbà lẹ́nu Abdulrahman Bello lásìkò ìwádìí tí agbẹjọ́rò ìjọba tó tún jẹ́ kọmíṣánná fétò ìdájọ́ sínú Ibrahim rọ adájọ́ láti gba fọ́nrán náà lọ́wọ́ rẹ̀ gẹ́gẹ́ bí ẹ̀rí. Adájọ́ náà sì gbà wọlé. Lẹ́yìn náà ni adájọ́ ṣe àfihàn fọ́nrán náà ibi tó ti gba ohùn àti àwòrán Abdulrahman Bello kalẹ̀ fún ilé ẹjọ́. Nínú fọ́nrán náà tí wọ́n ṣàfihàn nílé ẹjọ́, Abdulrahman Bello sọ pé òun àti Hafsat Lawal pàdé lórí ẹ̀rọ ayélujára táwọn sì jọ ń sọ̀rọ̀ láti fẹ́ ara àwọn. Ó ti pẹ́ tí Hafsat ti máa ń ṣèlérí fún mi pé òun á wá kí mi nílé.
ó ní lọ́jọ́ tí ìṣẹ̀lẹ̀ náà wáyé ó ní Hafsat wá sílé òun tó sì sọ wípé ebi ń pa òun bóun ṣe dé tí òun sì lọ ra oúnjẹ fún un. Ó sọ pé lẹ́yìn tó jẹun tán ni àwọn lájọṣepọ̀ àmọ́ tó dákú lẹ́yìn ìbálòpọ̀ náà. Kò sọ pé òun lájọṣepọ̀ tẹ́lẹ̀ o, fọ́nrán ló ṣàfihàn rẹ̀ òun nítorí pé mi ò lè dá òkú rẹ̀ gbé jáde ni mo fi kùn òkun rẹ̀ wẹ̀lẹ́wẹ̀lẹ́ onírọ́ òsì. Àjọṣepọ̀ ló wá pa àbófin nǹkan bá lò pọ̀. Mo sì gé ọwọ́ rẹ̀ méjèèjì láti fi ṣe àjò owó. Ṣé ọwọ́ náà máa fi ṣe àjò owó? Mi ò mọ̀ ó. Nínú eré asámọ̀ pé nǹkan ojú ara ni wọ́n fi ṣe. Àṣìṣì tún sọ fún ilé ẹjọ́ pé ìdí tí àwọn ọlọ́pàá fi mú àwọn 4 tó kù tí wọ́n jọ ń jẹ́jọ́ ni pé ìwádìí fi hàn pé wọ́n ní ìbáṣepọ̀ pẹ̀lú Abdulrahman àti pé àwọn ló ń pè jùlọ lórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ wọn lè mọ̀mọ̀. Bákan náà ló ní àwọn kò bá ohun tó mú ìfura dání nígbà tí àwọn dé ilé olùjẹ́jọ́ kejì nígbà tí àwọn lọ sí ilé rẹ̀. Ẹlẹ́rìí kejì ni Ahmad Ọlátayọ̀ láti iléeṣẹ́ tó ń rí sọ́rọ̀ ìyànjú àwọ̀ ní ìpínlẹ̀ Kwara. Ọlátayọ̀ sọ fún ilé ẹjọ́ pé lọ́jọ́ 14 oṣù kejì ọdún 2025 ni àjọ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara pè òun sí olú iléeṣẹ́ wọn nílọrin láti wá jẹ́ agbẹjọ́rò fún Abdulrahman Bello. Ó ní òun buwọ́lu ọ̀rọ̀ tí Abdulrahman kọ sílẹ̀ fúnra rẹ̀ tí wọ́n sì ṣàgbékalẹ̀ fọ́nrán ibi tó ti buwọ́lu ọ̀rọ̀ náà tí adájọ́ sì gbà wọlé gẹ́gẹ́ bí ẹ̀rí. Ẹlẹ́rìí kẹta ni arábìnrin Aremu Sarah Kòsémánì tó jẹ́ olùkọ́ ní ilé ẹ̀kọ́ Memorial College nílùú Ìlọrin. Ó ní olùkọ́ èdè Yorùbá ni òun. Ó ní lọ́jọ́ 6 oṣù karùn-ún ní iléeṣẹ́ ọlọ́pàá pé òun láti wá tú ọ̀rọ̀ sí ẹ̀dà ọ̀rọ̀ ìyẹn translator tí Abdulrahman Bello sọ lédè Gẹ̀ẹ́sì sí Yorùbá. Ṣé kò gbọ́ Yorùbá ni àbí Fúlàní ni? Agbẹjọ́rò olùjẹ́jọ́ sọ fún ilé ẹjọ́ pé èdè Yorùbá ni arábìnrin Aremu gbọ́ dáadáa pé ó ṣeéṣe kó ṣe àṣìṣe lásìkò tó ń tú ọ̀rọ̀ náà sí Yorùbá o. Lẹ́yìn gbogbo atótónu náà ni adájọ́ sún ìgbẹ́jọ́ síwájú di ọjọ́ 4 oṣù kẹfà ọdún 2025 fún ìtẹ̀síwájú ìgbẹ́jọ́ náà. Ilé yìí ó lọ ó tiẹ̀ ti lọ ó dẹjá kó mẹ́já sáré dé inú ìròyìn tí ọmọ tẹ̀lé ilé-ìgbìmọ̀ asòfin là ń lọ àbí ká kọ́kọ́ ẹjá sáré dé Àbújá náà. Ilé ìgbìmọ̀ asòfin náà ni ṣùgbọ́n àwọn kọmití níbi tí wọ́n ti ganu sí máìkì Wike náà wà níwájú wọn. àǹtí Ìrètí Kíngibé náà wà ń bẹ́ẹ̀. Àwọn sẹ́nítọ̀ kọ̀ọ̀kan àwọn náà wà ń bẹ́ẹ̀. Wọ́n bí ìgbà tó ń ṣe dúnàdúrà ni nítorí wọ́n fẹ́ buwọ́lu bọ́jẹ́ẹ̀tì Àbújá 1.7 trillion. Mo ní Àbújá nìkan ẹ jẹ́ àwọn bó ṣe lọ àti tó wá ń ṣàwọn èèyàn káyèéfì jù. Ṣùgbọ́n tó ń ṣàwọn èèyàn káyèéfì jù ká tó wo fọ́nrán yẹn ó ní ọ̀rọ̀ tí àǹtí Ìrètí tóun àti Wike wọn gbéná ojú ara wọn. Ṣẹ́ẹ̀sì mọ̀ pé nígbà tí ọ̀rọ̀ ti Natasha ṣẹlẹ̀ a ti ń róye wípé àǹtí ti fẹ́ wọ́n ti ń wọ kákọ́ọ̀sì àwọn aráabí. Ó wá jọ bẹ́ẹ̀ pátápátá báyìí ẹ bá ń tẹ̀sí ilé agbára ẹja òbúṣe lọ àṣì àtótónu sí láàrin kó lè yá dáadáa. That with very serious capitals like Johannesburg and Cairo. My question, Mr. Minister, has to do with security. In 2011, there was this idea of bringing Abuja and its environs into a CCTV control with a control center at the National Police Headquarters. And there was an attempt, the contract was given to Chinese, and the infrastructure was actually being brought to Nigeria. And looking at this budget on page 6, I saw, in my estimation, a factory of 78 billion. How would you utilize that 78 billion in view of the very serious, challenging security situation of the FCT? Why are you laughing? Look, this is Senate. Don't be joking with us. Okay. No boxing gloves. No, he was my former friend, you know. Well, what you are doing is visible. It's not something hidden. So there is no need bothering to say that you are doing well. Everybody that knows where Abuja was 2 years ago and now know that we have done well. But my problem is, every time, even yesterday, my friend told me that Wike is doing fine. I said, no, it is the Senate that is doing fine, because without approving his budget, he cannot do anything. Now you have said it, and we'll continue to support you in that regard. But my main observation, as I said, and it's serious, what distinguished Senator Ningi said, is about security. And I'm suggesting that instead of the police coming out at 4 o'clock to be causing go slow, you should introduce picketing. They do that in Cairo.
What I mean by picketing is that from 6 o'clock or 9 or 10 o'clock in the evening, you deposit or post police at every like 200 meters. In every street, there will be after 200 meters, there should be one police sitting down there or standing there till in the morning. That way, the presence of the police alone secures the night, and they can leave in the morning. That is very, very important. Secondly, about the issue of health. Even today, a patient was taken to Asokoro Hospital. They don't have. That is what I don't know. You are not Minister of Federal Government, you are Minister of FCT. It's in the FCT. So, no, it doesn't matter. Anyway, it doesn't matter. All of them are under you. So, if it is just, or what of the Asokoro Hospital, is it under you or somebody else? Eh? Asokoro, I can see even your budget here. Asokoro District Hospital, please take note. District Hospital? Yes. They don't have, as it is now, they don't have MRI, they don't have CT scan. And I think this is something, I'm sure it's not, you are not aware. If you are aware, you would have done something about it, and you need to do something about it. Lastly, FCT, are you with me? It's about the indigent or the displaced persons roaming in Abuja. It is not enough as Nigerians, driving them, arresting them. What you need to do is to do what the Kano State government did as far back as in the 70s. That is picking the indigents, if you know, and you have a camp where you can feed and train them so that they will be off the street. If you have something like that already, that's fine. But it's very important because before somebody comes to the street to beg, it means he has nothing to eat. So if we can have a camp that will provide them such facilities, train them, and then take them off the streets through that transitional method, is better. It doesn't matter, but they are all Nigerians. Are you not coming from everywhere? That's my suggestion. Chairman, my brother said a little bit about indigents. Not into what happened in this is federal capital territory. It's not like a state per state. It's not like a state per state. You've got this federal capital territory. The way Kano, the way Rivers, the way Sokoto, the way Ondo will not be the same way that will happen in the FC. Those you are talking about, they are not indigenous. They are not indigenous. People come from everywhere to just talk about the whole of FCT. And you are saying that because of the issue that people, if they have work, it's not correct. There are those who believe that they will continue to beg. That is truth of the matter. And we'll tell ourselves the simple truth. As a city like this, with the federal capital territory, where you have all the international bodies where they reside, it will be difficult for you to follow that kind of pattern. And we don't want for us to say, let's keep them social areas and then train them for this job and that. The FCT cannot handle that. We cannot handle that and let the truth be told. As regards to health, MRI, in fact, as of yesterday, we had the FCT Executive Committee, which will approve that you go and buy a CT scan and because the budget of 2024 will be ending in June. June ending. So yesterday, they were approved that there must be immediate procurement of the MRI and the CT scan. So that has been taken care of. Now, you talk about security. Also, understand that this is where the president resides, where every corporate headquarters is here. The IG is here. The National Security Officer is here. The Chief of Army Staff, the Chief of Defense Staff is here. We don't have that autonomy as per autonomy to take the entire security architecture of FCT because the president is here. And so for you to take some of these security steps, you must work in synergy with the National Security Advisor. You cannot on your own. Mind you, we don't have an assembly to make law. It's a national assembly. This is the assembly now. No, what I'm trying to say is that it is not as easy as we are saying. If you go to House of Reps, if you go to the Senate, unlike where you have your own state assembly, where you can sit to them from time to time and say, look, we have this problem. So you don't put out like other states that you want to do this and it will be that way. Now, the CCTV you are talking about was never done by FCT.
We have not heard in it about the police something. Now we have sat down with the National Security Advisor, with the GGSSS, with the IG. Look, as where it is today, what do we do as per the total security of FCT? You cannot put CCTV on our own where the president stays, where the president works. It's not possible. And that requires the collaboration of the national budget and the statutory budget. And you know, we must tell ourselves the politics is too, it's not easy. It's not easy. You know, even the security agencies, you know. Not to talk about just FCT. Somebody said even for me. Who told you that? Who told you that things are not difficult for me? But the point is, like I agree with you. And that's why at this level, when at that level they come, you can say, listen, the Senate said, look, why can't we have a CCTV in FCT? Why can't we? If on myself alone, it won't work. Okay. That's all your commendations. Don't give me a waiver. I, as the senator representing the Federal Capital Territory, I want to also commend the minister. No. Let me speak. It's a well-presented budget. Capital budget in hand, but I would, and I asked my colleagues to pass the budget, but I also think that some issues should be discussed with the minister in camera. For one thing, IDPs need to be, there's so many, there are details that the people of FCT or the representative of FCT should discuss with, but I asked my colleagues that they should pass the budget as is. Ó dá káàbọ̀ padà ẹja sáré Àbújá náà la wà níbi tí wọ́n ní wọ́n ti gba ilé lọ́wọ́ Emefiele tí àjọ EFCC sì ti hand over fún Minister of Housing ààrí fọ́nrán ẹ̀mú wá fún yín lánàá ṣùgbọ́n fọ́nrán rẹ̀ ti wá rẹ́dì báyìí ẹnu la fi sọ lánàá ṣùgbọ́n mo fẹ́ ká fojú wa náà rí ẹ bá ń tẹ̀sí ilé agbẹ́rẹ́ ìjà ọ̀gbọ́n ṣe kọ́ wọ̀rin lọ síbẹ̀ pẹ̀lú integrity test tán ní ìjọba máa ṣe bóyá wọ́n wà ta ni o bóyá wọ́n lù ń gbàǹjo bóyá wọ́n sì pín fún ọmọ Nàìjíríà àmọ́ wò ẹ bá ń tẹ̀sí ilé agbára. Olórí àjọ EFCC wà ń bí bẹ́ẹ̀ náà ni mínísítà fún housing ní Nàìjíríà wọ́n jọ kọ́ wọ̀rin wa ni o pẹ̀lú àwọn ìgbìmọ̀ wọn ẹ wọlé bó ṣe lọ rẹ́gẹ́dẹ́ ìtàn tí parí wọ́n sànà ṣe integrity test kán lè mọ̀ wípé bóyá ó ti wíìkì sára àbí kò tí ì wíìkì sára ṣùgbọ́n tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ ẹgbọ́n kí lẹ́yìn lérò pé wọ́n lè fi ilé ìṣe ibi tí wọ́n ti ń hand over náà rèé o gbogbo dọ́kúmẹ́ǹtì ló pọ̀ tó yìí àsopọ̀ tó yìí bẹ́ẹ̀ náà ni ẹ rí gbogbo plan ló fẹ́ fẹ́rẹ́gẹ́dẹ́ odidi owó olùkéèyàn kan sì kó jẹ kó sì tún lórí láyà kó sì tún fi dá nǹkan lẹ̀ kó tún fi kọ́lé sínú ìlú tó ti kówó jẹ kó wá rò pé ẹgbẹ̀lẹ́gbẹ̀ orí àwọn mẹ̀kúnnù orí gbígbẹ orí tútù tó ń yàn jẹ wọ́n ní mòun àbí ilẹ̀ gan ilẹ̀ ọ̀gẹ̀rẹ̀ tó kọ́ ilé wọn sí torí orí ilẹ̀ ló tún kówó wọn sí ṣé ilẹ̀ ọ̀gẹ̀rẹ̀ ò wà ní mu wọ́n mu o. That has been recovered by the FCC and we thank them for that effort and we have taken over today, we have taken possession of this estate today and we will commence our own work, especially to the integrity test of the structure that has started here to confirm their own structural stability. And then from there we go on and assess how to complete them and then make them public for public disposal in order for government to recover some proceeds. People have complaints that sometimes these properties may not get to the ordinary Nigerians. What assurance are we getting that ordinary Nigerians will still be the ones to get these properties? Well, ordinary Nigerians will be very much involved because the disposal will be transparent, as I said earlier. And we already have a renewed portal that we are selling some of the renewed estates across the country. And we will key this project into that portal, especially when the construction towards the completion of the estate has commenced. By then, people will be able to know what type of houses they want to buy when the physical structure of each of the units are revealed.
because sometimes you can't even know what you are buying until the physical structure of the house is built. That's why we can actually ascertain what we finally get out of this. But the number we gave is just what we were able to get from the drawings, and of course, now to who owns it? Federal government owns it. Yeah, federal government owns the property now. So that's the question. Who owns it? So who owns it before now? And how did people came about this? And how did people came about it? And how long? We told Nigerians that we did it through civil forfeiture proceedings. And when you do something through civil forfeiture proceedings, the process is for you to do your investigation and go to court upon reasonable suspicion that this is a process of crime. We will approach the court and we ask the court to give us interim forfeiture order. The court obliged. And the court directed that it should be published for 2 weeks, and we did that in widely circulated newspapers, and nobody came forward to lay claim to the property. So we went back to the court. So, nobody came forward to lay claim to the property. There was no evidence before us to prove that you could own this through your legitimate means of livelihood. And so the court threw out the application that challenged the order, and here we are today. All right, thank you very much for talking to us. And how will you describe this effort of the federal government through the EFCC? It's a testimony to the renewed hope agenda of President Natasha that gave us the go-ahead to do our work and ensure that we use the instrumentality of the fight against corruption to stimulate the economy. And I believe this will add value to our economy by doing it. It's also, give opportunity to Nigeria hard work to own the property. By the time we are through with this, like the Honorable Minister said yesterday, ó rẹ káàbọ̀ padà o ẹjẹ́ lọ pápápá ẹjẹ́ dé ọ̀dọ̀ Òbí níbi tá a ti ń gbọ́ tán ní Peter Òbí ti jáde dìná ìròyìn tó ní òun rìnrìn àjò òun mọ̀ọ́mọ̀ gbéra àwọn lọ sí Rome níbi tí wọ́n ti ṣe inauguration fún Pope torí pé òun fẹ́ lọ pàdé ààrẹ Tinubu pé kì í ṣe torí Pope ló ń ṣe lọ pé torí ààrẹ Tinubu ni ló bá ní ó ní lákàyè àwọn èèyàn ó mọ níwọ̀n ó ló kéré bíi teku ẹ mọ́ wípé àwọn tó ń sọ̀rọ̀ yẹn pé torí 225 billion naira owó gbèsè tí Fidelity Bank san wípé wọ́n lòun ní Fidelity pé bó lòun ó ṣe ní Fidelity bóun lòun kọ́ lòun ní Fidelity pé torí ẹ̀ lòun rán ní òun ṣe ń sáré kiri tóun ṣe rè pàdé ààrẹ Tinubu bóun ó bá ààrẹ Tinubu sọ̀rọ̀ òun mọ bóun ó ṣe lọ sí Aso Rock pátápátá pẹ̀lú àwọn àníjẹ́ kó ń wọlé ṣùgbọ́n wọn gbìyànjú ó ní kì í ṣe torí ẹ̀ àti wípé bí Fidelity bó jẹ́ tòun gan náà ni sáàrẹ Tinubu ní ó wà gbà ńlẹ̀ nígbà tí Supreme Court ti dájọ́ láàrin Fidelity àti ilé iṣẹ́ wọn àwọn oníbàárà àwọn tó ń fowó wọn pamọ́ síbẹ̀ ni mo kàn àwọn làánú mi sí ó ní ó ti wá di bísínẹ́sì fún àwọn àtìláàwí yìí pé tán àbá tí ìbá òun lórúkọ jẹ́ ìyẹn Peter Pétérù Òbí ó ní wọn àti ìṣe bísínẹ́sì wọn àti ìrèrè jẹ́ ó ní even my solemn spiritual trip to Rome has been distorted into yet another blackmail òun ní ó ní wọ́n sì ń pa irọ́ mọ́ òun wọ́n fẹ́ bá òun lórúkọ jẹ́ ó ní I have not sought any audience nor met President Tinubu since he assumed office lágbà wọn ti gorí oyè olóhùn òun ò tí ì mójú kan ààrẹ Tinubu báyìí òun ò tí ì fojú òun kàn wọ́n ó ní except for a brief and respectful greeting during the inauguration ó ní nígbà tó ń sì rí wọn ní ọ̀dọ̀ Pope òun kí wọn dáadáa òun respect wọn at St. Peter's Basilica in Rome, where I was seated behind him alongside other dignitaries, Obi clarified. Obi wa ní misconception ni o with relationship òun àti Fidelity òun ò ní àjọṣepọ̀ pẹ̀lú Fidelity Bank òun kọ́ lòun ní Fidelity Bank o ó ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbégbèkúgbè ó ní ẹ lọ sọ ẹnu yín o ó ní ẹ má jẹ́ kí inú bí òun kàn ń ṣe ti leader fún yín ni o virtue of leadership ní káwọn ọmọ ní sùúrù àgbà máa gbà ní o ó ní rọ́ lẹ́ ń pín kiri o ó ní òun kọ́ lòun ní Fidelity òun ò sì jẹ́ gbèsè ọmọ ò sì lè bá gbèsè nílẹ̀ ó ní òun ò sì mọ lépa ààrẹ Tinubu kiri láti rè mọ́ bẹ̀bẹ̀ kankan níta gbangba ni tàbí ní ìdákọ́ńkọ́ ó ti yanjú bẹ̀rùn. ó dẹ̀ já kó ń bẹ́ẹ̀ já sáré dé ọ̀dọ̀ àwọn Germany kí làwọn Germany ń sọ fún tán fa Nàìjíríà létí wọ́n kìlọ̀ fún àwọn orílẹ̀-èdè kan ní West Africa wọ́n ní German Consul General sípínlẹ̀ Èkó Mr. Wirt Bona ti fa orílẹ̀-èdè Nàìjíríà àtàwọn ààrẹ orílẹ̀-èdè West Africa kan létí pé kí wọ́n ṣọ́ra wọn gidigidi bí wọ́n ṣe ń rọ́ tẹ̀lé Germany bí wọ́n ṣe ń rọ́ tẹ̀lé Russia orílẹ̀-èdè Russia pé wọ́n fi wọ́n ṣe jẹun pé
ẹni tó bá máa bẹ́sù jẹun wọ́n ní síbi rẹ̀ gbọ́dọ̀ gùn wọ́n ní ẹ̀ ní síbi tó gùn ẹ̀rẹ́ bá Russia ṣe Russia kì í ṣe orílẹ̀-èdè tí wọ́n lè bálẹ̀ dé àpò pọ̀ lórí àlàáfíà o ààbò àti ìmúgbòòrò lórílẹ̀-èdè wọn ó ní Russia ò lè stabilize nǹkan kan lórí economy yìí ó ní wọn sì lè bá yín pa owó Boko Haram ó náà lè ṣe òdi Germany consul sọ eléyìí nínú ọ̀rọ̀ rẹ̀ ní Nigeria Institute of International Affairs lẹ́kọ̀ọ́ lọ́jọ́ ìṣẹ́gun ó kàn lábẹ́ dáadáa fún àwọn Sahel countries bíi Burkina Faso, Mali àtàwọn bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ Niger náà wà nù wọn wípé kí wọ́n fi ìgbẹ́kẹ̀lé wọn sínú Russia fún ètò ààbò ó ní ìbáṣepọ̀ ọ̀hún kò wá látàrí èròǹgbà gidi àti bíbọ̀wọ̀ fara ẹni ó ní Russia ò ní bọ̀wọ̀ fún wọn ó nítorí wọ́n ń ṣe bí ọmọ ọ̀dọ̀ tẹ̀lé Russia wọ́n ló sì ń jọ bí ẹni wípé wọ́n ń fira wọn fún ìgbà àsìn ni pé lọ́jọ́ tí Russia bá tìka bọ̀ wọ́n lójú tó tìka wọnú ojú wọn ìka méjèèjì ó ní pátápínra rẹ̀ ó ní yóò lè fún ọ wọn ní lè pẹ̀yìn dàmọ́ ó ní òwe pátápátá là fọ́jú kùmọ̀kùmọ̀ là dẹ́tẹ̀ náà mọ̀ pa fún ojú àfọ̀ọ̀fọ̀ tán ìgànnì ìdálẹ̀ olólùwé náà mọ̀ pa fún ọ lọ́jọ́ náà ó ní òun rí orílẹ̀-èdè Russia tó fira rẹ̀ sípò alágbára lé wọn lórí tó ẹ̀ wọ́n gàba pé ẹ̀ máa sábọ̀ wà bóun òun gbà yín pé ẹni tí máa ń fún ni ní adìyẹ dodidi ẹran lọ́wọ́ ẹni ní Russia ò pé kọ̀lọ̀kọ̀lọ̀ Russia fẹ́ gbẹ́dìyẹ wọn ni o àtògbé orí ẹ̀ àti pé ohun àlùmọ́ọ́nì wọn ló ranjú mọ́ Russia ò mú ni bóun lẹ̀ sí mọ ogun intelligence bí ìbá sí pẹ́yìn náà ohun kankan náà ló ranjú mẹ́yìn náà àti pé òòsàbò ò lè gbèmí fi mí lẹ̀ bó ṣe bá mi òun ni àwọn Sahel country ń ṣe tó rán lé Germany kúrò lórílẹ̀‐èdè wọn Niger lé Germany wọ́n ní military base ń bẹ̀ wọ́n lé USA wọ́n lé France ní Burkina Faso náà ó ní do not regard Russia under President Putin kò ní kán mọ́ regard Russia ó ní ṣùgbọ́n under President Putin tó wà ń bẹ̀ ó ní don't regard them as a reliable partner on peace and stability in the region from Russia direct neighborhood to various parts of Africa ó ní Putin Russia is playing a power and resources game without respect for the true interests of the respective country or region. Only the former Wagner mercenaries are now acting in several African countries. Only àwọn ni Putin lò ní àwọn àjọ ẹlẹ́ṣọ́ ààbò tó jẹ́ private aládàáni tó ń pè ní Wagner. Only including parts of West Africa as so-called African corps. Ó náà ti pa orúkọ dà wọ́n pè wọ́n ní African corps. Pé directly guided by the Russian Ministry of Defense in Moscow. Only I do not know of any concrete Russia project in West Africa that can have a positive impact on the well-being of West African nations and people, Bono said. Ó ní kán rè wù pé project wo ni Russia ní fún wọn. Kíkan fi kẹ̀gbẹ́kẹ̀gbẹ́ tàwọn lẹ́nujọ́ mẹ́ta ìlànà buwọ́lu 50 million billion kọ́ ni wọn ò wáyá mílíọ̀nù ló mọ́ jẹ́ wọn ò sùọ́ ẹ mọ́ jẹ́ ń sọ̀yún. Tọ́nà buwọ́lu only the consul general noted that ECOWAS remained under high pressure following the exit of Burkina Faso, Mali and Niger, apart from the issue of terrorism, banditry and organized crime across the region. Ó ní yẹn náà wà ń bẹ̀ o ṣùgbọ́n mo ń gbọ́ lẹ́nujọ́ mẹ́ta tí ìkànnà àwọn tó ti jẹ olórí rí Nàìjíríà tán náà sọ wípé ó ṣeé ṣe kí Niger padà sínú àjọ ECOWAS. Mo ní ọkọ̀ tó ti lọ lẹ́ ń juwọ́ sí o ó ní Russia ò ní nǹkan kan tí wọ́n fẹ́ ọ́fà yín o. Mo ní Chief of Defence Staff wọ́n sì ṣe lọ sí Russia ní o lẹ́nu ọjọ́ mẹ́ta yìí ṣé ọ̀rọ̀ yóò wá wọ̀ wọ́n létí amú wọn wá fún yín lánàá níbi tán ti ń sọ̀rọ̀ ní ṣọ́ọ̀ṣì lánàá yẹn Chief of Defence Staff ó dá o àwọn wo bóyá Russia nífẹ̀ẹ́ wọn lóòótọ́ bóyá wọn nífẹ̀ẹ́ wọn ṣùgbọ́n èmi náà ti máa ń sọ tẹ́lẹ̀ wípé gbogbo bá ṣe ń sá tẹ̀lé Russia yìí Russia máa fi wọ́n pa at the end of the day ṣùgbọ́n àwọn tán sọ̀rọ̀ náà ṣé wọ́n ní láàárí àbí ìṣẹ́jú wọn kọ́ ní gbogbo nǹkan ṣe dẹnu kọlẹ̀ láfíríkà kí ni nǹkan ṣe Russia wá gba àyè wọn ní ìsìn ayẹ́rìí pé ẹ̀tanú náà fi ń sọ̀rọ̀ ilé ìdáhùn wọn fi káàdé gbogbo ìròyìn lẹ̀ lónìí ẹja lọ stúdíò padà níbi tá a ti gbọ́ tí ìkànnì àwọn alága fún kọmitì nílé ìgbìmọ̀ irọ́ ilé ìkọlá fi parí ẹ̀ ẹja àkọ́kọ́ dé ilé ìgbìmọ̀ asòfin níbi tán ti sọ pé kí ìjọba gbé military base sí Hong Monikong wọ́n ní Hong wọ́n ní kí ìjọba gbé military base wá sí Hong mo ní ṣe Hong Kong wọ́n ní rárá o wọ́n ní Nàìjíríà àyá ní Nàìjíríà ní Hong wà mo ní mi ò gbọ́ rí o
èmi ló rò pé Hong Kong náà fẹ́ sọ wọ́n ní Hong ni wọ́n ní torí Boko Haram náà ní ẹ bá ń tẹ̀sí ńlá agbára kágbọ́rọ̀ lẹ́nu àwọn ilé ìgbìmọ̀ asòfin bá padà dé ká wá tẹkọ̀ létí ká lọ sí ọ̀dọ̀ JAMB. February 25th 2025 in Kobre Anza were attacked. The whole towns were burned down, schools destroyed, and many people injured. There is a resurgence of the Boko Haram insurgency to the extent that they attack our military formations, dislodge them, and cut away military equipment. For example, last week, a military base in one of my local governments of Marte was attacked, and about 5 soldiers. The stop that if no proactive action taken, the Boko Haram insurgency is capable of spreading to wider communities in the north and beyond. Other senators disagreed. No matter the justification, this Senate sitting down and directing that a particular military facility be established, in my view, is overstepping the power. We are encroaching on the powers vested on the President of the Federal Republic. Without an act of National Assembly, even the President cannot, despite the fact that he has all the powers for effective administration and whatever, but he must be empowered by the National Assembly. So we have not crossed the line. There must be continuous vigilance. Continuous vigilance, because like you said, anytime they fight a bet and they think that the military has relaxed, then they will catch them unawares. Káyé jáde studio lọ́dọ̀ arákùnrin tó sọ wípé òótọ́ ọ̀rọ̀ ni gómìnà Borno ń sọ àti wípé ó ti ń pe ìpè wípé wọ́n ti fẹ́ gba gbogbo ilẹ̀ lọ́wọ́ òun tán gẹ́gẹ́ bí gómìnà pé kí ló dé tí àwọn ìjọba ò bá dá sí tán wò níran àti wípé ó sọ lánàá yìí ó ní politician àtàwọn army tán ń jàjà náà dojú ìjà kọ Boko Haram ó náà gangan ó láàrin wọn ni àwọn informanti wà àwọn tí ń tú àṣírí tí army ò fi tètè rọ́wọ́ yọ. His Excellency Professor made it clear this morning while he was granting an interview with Central News, and I watched it. He's the chief security of the state. He has more intel, and he's on ground. He's one person that I think in the last couple of days spent virtually 2 to 3 nights in all the military formations that were attacked. Prior to this, he spoke that attention is being needed at the northeast, and then some government agencies, try to criticize him. But you can see he has been vindicated for what he says. So being the chief security of the state, I think he knows something for him to come out and say it boldly. He says, being the chief security of the state, he has the intel available to him, and I am sure he will discuss at a certain level. And then it's up to the tax. Ó lọ láti báyẹn ó ní gẹ́gẹ́ bí chief security tó mòye ó ní òní number one citizen ní Borno state ó ní pẹ̀lú intelligence tó ní lọ́wọ́ gẹ́gẹ́ bí chief security ó ló mọ tó ń sọ náà wá ń bi léèrè wípé kí ló dé tí gbogbo wọn kọ̀ tí wọn kì í dárúkọ ná kí ló lè ń bẹ̀ ó jáde ó ní àwọn politician àtàwọn army ẹ̀sùn ńlá ni ó sì yẹ kó o lè dárúkọ ó sí ọmọlẹ̀ náà sọ̀kan lọ́jọ́ sí àwọn ọ̀gá àmì kó tiẹ̀ sọ ó ní àwọn tó ti fẹ̀yìntì nú àwọn ọmọọṣẹ́ ológun ṣùgbọ́n àwọn ọ̀gá àmì kan tó ti fẹ̀yìntì jáde wọ́n ní kó dárúkọ nítorí pé àwọn náà fẹ̀yìntì nílé iṣẹ́ ológun àwọn ò sì lọ́wọ́ nínú àwọn tán ń jíkù sàáwà kò sí ọmọlẹ̀ ńgbà náà nù àmọ̀dí tó náà ò sì dárúkọ ń tààràtààrà kí ló dé táwọn aráàbí kan mọ̀ ń dà àwọn èèyàn lágbónú táwọn ti àwọn ọmọ Nàìjíríà síwájú àwọn informanti àwọn ẹni tó fún ọ ní information intelligence kò ṣe sọ fún ọ orúkọ wọn ṣe post ẹ̀ síta kákúkú mọ̀ wípé pátápátá là fọ́jú wùrẹ́kúnná là dẹ́tẹ̀ ojú àfọ́ọ̀fọ́ tán ìjà ní ń dálẹ̀ ẹ̀yin gan lẹ̀ ń fa wàhálà tí Boko Haram ń dá sí yín lọ́rùn ẹ̀yin gan lẹ̀ ń fa gún o ẹ gbọ́ sáàyà wíire àbí kò wíire kí ló dé tí wọn kì í dárúkọ àti pé kí ló dé tí ààrẹ Tinubu gangan òun lọ́kùnkúndùn pé ó dà bó ṣe wá ní oní intelligence ó yá wá bá mi l'Ábùjá jẹ́ àjọ mójú ajé kò ní sọ jẹ́ àjọ forí lórí fikùn lukùn wá dárúkọ wọn fún mi bó bá tiẹ̀ lè dá lójú agbágbé wá sọ fèmí kán sì gbé ìgbésẹ̀ lórí ẹ̀ nígbà tẹ́ bá ti mọ ìṣòro problem yín kílẹ̀ ń dènà kílẹ̀ ń waste time fún ó tẹ́yìn lọ́rùn bá ṣe ń pa àwọn ọmọ iléeṣẹ́ ológun kò sì sáwọn tó fẹ́ jọyìn mọ́
àwọn òbí ti yarí wọn láwọn ọmọ àwọn ò ní gbà kọ́ ọmọ àwọn join mọ́ tí yín ò bá yín báyìí. báyìí ẹ jẹ́ á sáré dé Àbújá ká tó padà sọ́dọ̀ ọ̀gá mi Ọ̀gbẹ́ni Bobby níbi tí a ti gbọ́ tán sọ wípé láwọn ẹ́stéètì Àbújá ní ìsìn àwọn agbébọn ń wọlé tì wọ́n tán sì ń gba owó gba dúkìá gba nǹkan àlùmọ́nì lọ́wọ́ wọn l'Àbújá o. ẹ jẹ́ á wò bó ṣe lọ ká gbọ́ lẹ́nu àwọn tí ìṣẹ̀lẹ̀ yìí tó sojú wọn tó sì ṣẹlẹ̀ sí. We think say na security o. They say we bring our phone. Me upload my phone for you. One person just come. arábìnrin àlè fi àyà rẹ̀ hàn yín tó sọ ń bẹ̀ náà léèbò ni wípé ìkànnì wọn wá ó sì gún lọ́bẹ̀ láyà. They say we dey use them dey play. We think say they dey play for you. And they shoot gun for bow. About 8 total there. So you're asking questions. What else? What do you have in your house? What's your PIN? So we're telling them the PIN. Another one was asking where's the money? Where's the money? So while we're trying to answer the other one, the one asking for the money was agitated and was trying to come close, but the other one told him to stop. So after stopping, I showed him where the money. I said I had some cash left, about 100,000 there about. So he went there, he took those, and then the other guy that was asking for PIN, we were giving him PIN too. So he came and he now asked and said, "You have money in your account? Transfer money to me." I said, "No problem." I think there were over 40 people speaking Hausa, young men in black. They were all in black, and they started banging on my gate until the gate gave way, and they all trooped into my compound. Chairman. ó náà lẹ ti gbọ́ yẹn o ẹ sì gbọ́ lẹ́nu ṣàmánú wọn ń bẹ̀ o ṣùgbọ́n táwọn èèyàn ń sọ ni pé eléyìí tó transfer owó yẹn ọ̀rọ̀ ti dùn pé wọ́n lè mú nǹkan trace àkáǹtì ibi tó transfer owó sí. I've lived in this environment for 14 years. We've never had this kind of situation, but little thefts here and there, yes. But having armed men with guns to this number, I mean, this is the first time it's happening. So what has exposed this estate and part of this place to this form of insecurity is that slum there. There's a slum there they call Zango village. It is like a valley. It is the harbinger of criminal activities. We have written to the Minister of FCT for them to demolish that Zango. ǹjẹ́ ń tí sẹ́nitọ̀ Nwabuyi ń sọ lọ́jọ́ sí tó sọ wípé kán lọ destroy slum gbogbo ibi tí àwọn ará bíi tí wọ́n máa ń fara pamọ́ sí tí wọ́n máa ń fara sin sí ibẹ̀ náà làwọn èèyàn wọn pọ̀ lẹ́kọ̀ọ́ slum pọ̀ lẹ́kọ̀ọ́ ẹ̀wọ́n bínú ẹ̀yà rẹ̀ kó ṣé ò pọ̀ lẹ́kọ̀ọ́ ni àárín jà gan wọ́n fi ṣe slum náà mọ̀ mú gbóbi wọ́n ròyìn Lẹ́kì lẹ́nu ọjọ́ mẹ́ta yìí mo rò pé olówó nìkan ló wà ní Lẹ́kì tẹ́lẹ̀ wọ́n láwọn bọ́ìsì gan ló ní Lẹ́kì báyìí o wọ́n lẹ́rù ń ba àwọn olówó tó wà ńbẹ̀ ní o wọ́n lẹ́rù ń ba àwọn gidi ni wọ́n lójú oorun o mo ní olówó fowó ra kú ṣùgbọ́n bóyá eléwà jíńjà àwọn agbófinró àti àwọn aláṣẹ ní Àbújá torí wọ́n ti ní kán mọ́ destroy tẹ́lẹ̀ bóyá wọ́n wà lọ́ọ́ destroy báyìí kò tí ì yẹ ilé àwọn ọmọ líle lábẹ́tẹ̀ wọn. ó lè káàbọ̀ padà o ilé táwọn fi káde ètò ńlẹ̀ lónìí ẹjẹ́ àtàrà ṣàṣàkà dé iléeṣẹ́ àjọ JAMB mọ́lá àyà sáré wọlé lẹ́ẹ̀kan tó ní wọ́n ti fẹ́ lé Olóyèdé kúrò ní mo ní owó kò sí tó kàn mí o ẹjẹ́ àgbọ̀rọ̀ lẹ́nu Olóyèdé hùn torí wọ́n fẹ̀sùn kàn wípé ó ń figbá kan bọ̀ kan nínú ó kọ̀yìn sí agbègbè kan ó ń favour agbègbè kan a gbọ́ ìdáhùn rẹ̀ bóyá òótọ́ ni àbírọ́ bẹ́ẹ̀ náà ni a mú ẹjẹ́ àkọ́kọ́ mú ẹni tó fẹ̀sùn kàn tó sì sọ wípé kan scrap UTME yóò yé wa bóyá JAMB ló ní kan scrap àjọ JAMB as a whole bóyá exam tán ṣe tó mẹ́hẹ ló ní kan scrap àgbọ̀ ká tó wá mú èsì tí Olóyèdé tó jẹ́ ọ̀gá wọn ní JAMB tó fi dáhùn ká tó mú wá. The ensuing results of this technical glitch, I call for the following urgent actions. Number 1, comprehensive review of all reports. JAMB must immediately review all available technical and independent reports, including those from third-party educational technology companies that have gathered candidate-level data to fully understand the scope and implication of the crisis. Only by triangulating internal findings with external audits can we ensure that no affected candidate is left behind. People have said it was like Professor Shak said that it was a technical glitch. The chairman of the committee that oversights him said it was human error. Whatever caused what led to nearly 400 students to resit their exams is not the issue. The issue, as far as the Southeast Caucus is concerned, is what was the institutional response from JAMB? That was what concerned us.
when he told Nigerians about what happened and was so emotional about it. Yes, mistakes can happen, but we waited to know what is JAMB going to do to remedy the situation. And what JAMB did was what prompted us to take a stand on the matter. JAMB came out 2 days after that same day or the next day to announce that students will have to go back to classrooms 2 days after, 48 hours after, to sit those same examinations. Now, those examinations were conducted on the 16th, and reports started coming out from most parts of the Southeast, especially because we are representatives of the Southeast. And if you listen to our press statement, we basically limited ourselves to what happened in the Southeast. We all got reports from our various constituencies. A lot of students could not make it to the examination halls. So a lot of people could not sit for those exams, those receipt exams. And that was our major concern. So JAMB cannot, just after 2 days, set another set of exams. You haven't even told Nigerians that you have corrected whatever led to the initial problem. People are calling for investigation. People are calling for examination of what happened. And then you have set those exams right immediately again. And students are unable to have access. So it's either they will go and they will hear it's not. Yẹ́rí tí mo láìkí àwọn agbègbè ilẹ̀ Ìgbò sí rè wọ́n máa ń sọ̀rọ̀ sókè àárí ìran Yorùbá kankan kó sọ̀rọ̀ yìí àti ẹ̀gbọ́ gba àwọn èèyàn sọ̀rọ̀ wípé ní tí JAMB ṣe ó mẹ́ẹ̀ ṣùgbọ́n lẹ́yìn ìgbà tán tún pe ìpè wípé káwọn ọmọ wa tún ẹ̀záàmù ṣe ẹ jẹ́ mọ̀ wípé ọjọ́ tán pe ìpè àkọ́kọ́ ó tún jáàmù pẹ̀lú ọjọ́ táwọn ọmọ ṣe WAEC ebó ọmọ kan náà pa tó fẹ́ lọ ṣe WAEC ó sì jẹ́ táìmù kan náà lẹ́tún sẹ́ẹ̀tì ẹ̀gzáàmù sí ẹ kọ́kọ́ ṣe ti yín ó mẹ́hẹ ẹ sì mọ̀ pé ẹ̀gzáàmù WAEC ó tẹ̀lé ẹ sì tún dá ọjọ́ míì torí pé ẹ fẹ́ ṣàtúnṣe séèyàn mọ́ torí àtúnṣe kó tún lọ tún ṣe mistake míì ni àtúnṣe yín mẹ́hẹ àwọn èèyàn tún wá ń sọ wípé ṣe àní ó ń gbè sí àwọn Haúsá lẹ́yìn ẹ ráwọn ilẹ̀ Ìgbò tán ti jáde báyìí àgbọ̀n kankan ṣé Yorùbá ṣe wá kò ságbà ńlẹ̀ Yorùbá ni kò ságbà ẹ̀yin àgbà kó ẹ̀ gbà mọ́ ẹ ti rọ ọmọdé padà àwọn ti ní dàgbà bá dàgbà débi kan náà yóò dọ ọmọdé padà ní bóyá torí ẹ̀nà sí ń claim ọmọdé ní gbogbo àwọn àgbà ilẹ̀ Yorùbá o. ṣùgbọ́n gbogbo ẹ̀sùn tó fi ń kan Asòkunrojọ́ Olóyèdé ẹ jẹ́ á gbọ́ èsì tó tún fọ̀ ẹ jẹ́ á gbọ́. I want to say this clearly, particularly because I accepted responsibility, not because I do not know how to do blame game. People that work with me can testify to the fact that I do not care where you come from. Until this incident happened, I didn't know that I was surrounded by many Igbos, because I didn't look at them as Igbos. I look at them as my friend. But when things started happening and people are saying, hey, this one is Igbo, which was unfortunate. Because we need not look at where people come from. People that are mentioned, I asked one yesterday and he was embarrassed that, are you not a Lagos person? He said, no, I'm not Lagos, so I'm an Igbo from Delta. So, but I never knew because I knew him as a human being who was performing his role. So please, let us not descend to the level of those people who are parochial. I say it for the often time that there with no conspiracy theory is relevant in this case. There is nothing to say North, South, Yoruba, Igbo, Hausa. Something happened, but people have been doing something well for years, and something just went wrong. I would not throw them under the bus. No. No. And I say it clearly that those who want to take advantage of that, they are just deceiving themselves. Ó dáa tó bá jẹ́ yùn ni àwa náà gbé gbòòsà fún yín torí táwa náà tá a mọ́ advocate fún un wípé bó o bá ṣe mistake own up kó sòótọ́ kó ṣe mistake ní ìkórìtà tó ti ṣe náà ní ìbá sójú kámẹ́rà padà sójú kámẹ́rà kó ló ṣe mistake àwọn kan ní sunkún rojọ́ ni ṣùgbọ́n wọ́n sọ wọ́n ní ẹkún tán sùn wọ́n ní kì í ṣe wípé lékeleke àwọn ò lè jà wọ́n orúkọ làwọn ń sá fún o. The emotional breakdown that occurred during the last press conference was not a sign of weakness. It was just unexpectedly, it just being natural, but that being human. And it does not mean that we have abdicated our responsibility to serve this nation. It is some people are taking advantage of that, thinking that we are at our weak points, making all sorts of claims. People that ordinarily, you know your standard compared with theirs,
People cannot run a successful establishment anywhere who had handed national institutions. They will now sit down and be pontificating. But it's not their business, because if it had not happened, you wouldn't have people grandstanding on what they least know about. ó náà lẹ ti gbọ́ yẹn o àní pẹ́ńbẹ̀ rárá nù ròyìn tòní báyẹ̀ bá pín kókálé kókákó ẹ̀ mọ́ bá fi ránṣẹ́ sí àwọn olólùfẹ́ yín ìmọ̀ràn yín náà ṣe kókó ọ̀nà abala kọ́mẹ́sẹ̀sì abẹ́lẹ̀ yín olólùfẹ́ wa àárò orin bára wa ṣe ẹja fìpàdé sọ́la ọlọ́run ó mú àjọlá lọ. I love you. See you tomorrow. Bye for now.